ṣé àlàáfíà ni mo bá gbogbo ilé o ìdílé aláyọ̀ yìí mo ti mí ìsìn yín látànà ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ nǹkan kì í ẹsẹ̀ ràgó mo kí yín káàbọ̀ sínú ìdílé aláyọ̀ yìí lónìí o lábala lérèfé tá a mọ́ gbà yọjú náà ní ibo la gbà yọjú o ibi tán ti kó àwọn èèyàn lọ ìmíì ti ṣẹlẹ̀ oṣù mẹ́jà kọ́kọ́ bẹ̀rẹ̀ láti Kẹ́bì níbi tán ti kó àwọn ọmọ sùkúù lọ láìpẹ́ yìí ẹ wo gómìnà wọn ti tú àṣírí ó ní ìkànnà àwọn ọmọ iléeṣẹ́ ológun ó lóun ló pàṣẹ tó líìdí wọn wá ó lóun ló torí àwọn ọmọ iléeṣẹ́ ológun wà níbẹ̀ wọ́n náà ti gbọ́ intelligence tẹ́lẹ̀ ṣe mọ̀ pa ààrẹ sọ iléeṣẹ́ presidency jàre wọ́n sọ wípé ọ̀pọ̀ ń pé fún wọn ní intelligence bó ló ṣe ṣẹlẹ̀ wọ́n ní kan náà àwọn ọmọ iléeṣẹ́ ológun ló pàṣẹ pé kán withdraw troops kúrò ní agbègbè school yẹn tán fi ráyè ṣiṣẹ́ wọ́n withdraw ẹ̀ tán báyìí náà làwọn yẹn gbé yọ wọ́n kọrin Sànní Adédébẹ̀ ni gbé yọ mo ti àgbéyọ ẹjẹ́ àgbọ́ lẹ́nu gómìnà yìí. It is a very unfortunate situation because as government, when we had an intel, we decided to call a security meeting. And we did so. We seek the security advice. And they said that all is well. What they should do is they are going to mobilize to the school. And they did so. By 3 o'clock, the military withdrew. And by 3:45, the abduction took place. That is why we are worried. And we have been asking questions. Who authorized the withdrawal of the military? ẹ jọ̀ọ́ ẹ má bínú pé mo stop abruptly mo rí èèyàn kan tí ń jẹun níbẹ̀ hàn láàrin wọn ẹ mọ̀ wẹnu ń jẹun ni ẹ bá ń tún play wọn ń jẹun ni níbi tó ti ń sọ̀rọ̀ tó serious. Because we know when orders were being given, particularly on the military, until when an order is being given. And how does the security withdraw from that school at that particular time? That is our worry. And we also ask the military authority to also investigate and find out who gave that order. ó tán bí ó tán àbí ó tán báyìí àṣírí ò wá tú èèyàn kan ṣé USA ló wá ọ̀dà military yìí pé kán kó ń bẹ̀ ṣé USA ló pàṣẹ torí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ ní ìsìn ẹ wo nínú abala ẹ̀ ń bára ààyè lónìí à ń gbé mínísítà bọ̀ mínísítà ti jẹ́wọ́ minister of information ó ti jẹ́wọ́ wípé àwọn ò sọ pé wọ́n pa kìrìsìtẹ́nì ó tiẹ̀ lo language kan tó jẹ́ àmọ́ wípé àsàn mọ́ọ̀tọ́ pé àwọn ò sọ pé wọ́n target kìrìsìtẹ́nì pé ṣùgbọ́n kán mọ́ bí kìrìsìtẹ́nì lu mùsùlùmí wọ́n fẹ́ wá gbèjẹ kìrìsìtẹ́nì ṣùgbọ́n wọ́n fẹ́ wá kọlu mùsùlùmí mú ní ṣe ń tá Amẹ́ríkà sọ nìyẹn ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ náà láti gbọ́ ṣeun drill ẹ̀ débi wípé ẹjá padà sórí ọ̀rọ̀ Kẹ́bì ó tó ká pẹ́ díẹ̀ ń bẹ̀ ṣùgbọ́n àní pé jù ẹ wá wo ohun tá à ń sọ o non-kinetic mo mọ̀ pé mo fi ṣàbòsí ni tó ń pariwo non-kinetic ó ń jọ bí ẹni wípé wọ́n ti wọ ẹgbẹ́ ìmùlẹ̀ lórí ọ̀rọ̀ gbogbo àwọn tó bá ti yàn sí olórí yẹn wọ́n ti wọ ẹgbẹ́ ìmùlẹ̀ àbí ọjọ́ òun náà sì ṣéǹjì wọn tán rí gígì wọn tán ṣe pàṣípààrọ̀ wọ́n yà wọn kan kó ń bẹ́ẹ̀ wọ́n fáwọn kan sí ó sì wà ń peléke sí wọ́n tún wá fẹ́ mọ́ yí mọ́ Amẹ́ríkà lẹ́sẹ̀ pé lẹ́yìn ìgbà tí Amẹ́ríkà sọ̀rọ̀ ní gbogbo wàhálà ṣé Amẹ́ríkà ló tún ní kán withdraw troop níbi wọ́n withdraw troop láago 3:45 just 45 minutes àwọn ará bíi ìdè wọ́n sì kó lógúnlọ́gbọ̀n wọ́n sì kàn án lọ ìmíì tún ti ṣẹlẹ̀ ní Niger o ìmíì wọ́n nìkan ṣẹlẹ̀ ní Nasarawa ṣùgbọ́n àwọn ọlọ́pàá àti àwọn skul bẹ̀ wọ́n ti deny wọ́n debunk yẹn ṣùgbọ́n ti Niger ṣẹlẹ̀ èèyàn mélòó náà jí lọ́nbẹ̀ wọ́n ní 52. ẹ bá yún pàdé inú àkójọpọ̀ ròyìn bí tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ la tún ti rí bàbá Wọlé Ṣóyínká mo ní bàbá rèé mo ní ṣé bàbá ti fẹ́ lọ ẹ́mbáṣì Amẹ́ríkà rèé bẹ̀bẹ̀ ni àbí wọ́n fẹ́ bọ́n ṣe meeting àbí wọ́n ti fẹ́ lọ gba visa míì wọ́n ní kì í sọ̀rọ̀ visa o ọ̀rọ̀ Amẹ́ríkà ni mo gbọ́ tó ń sọ yìí wọ́n ní wọ́n ń láàlì
Trump lọ́wọ́ ni mo ní bàbá àwọn èèyàn gbogbo ẹ̀ bá mọ̀ ti sọ̀rọ̀ láàkó yìí àwọn èèyàn rò pé bóyá torí wọ́n dá yín lóró wọ́n gba visa lọ́wọ́ yín wọ́n rò pé torí ẹ̀ lẹ́sẹ̀ ń fìbínú sọ̀rọ̀ ẹ̀jẹ̀ agbọ̀n tí bàbá sọ lórí invasion bóyá kò yé àwọn bàbá yìí ni bóyá ẹ̀rù ń bà wọ́n ni Trump sọ pé òun bọ̀ wá bá Nàìjíríà àwọn ọ̀tá yín tẹ́ ẹ̀ tọwọ́ yín ò ràn ló fẹ́ wá bá yín ó fẹ́ gbèjà yín ni. You don't just open your mouth and say, I'm coming to help you, whether you like it or not. And I'm coming with violence from outside, with poor, almost non-existent analysis of the complexities of where the problem is. And you say, I'm coming to help you, and I'm coming with guns a-blazing. And when we come in, it's going to be fast, vicious, and sweet. Now, is that the language of somebody whose head is correct? So, what else do you want me to say? Any government has an obligation to protect, to ensure the welfare of his or her citizens. There's no question about it. But at least have some respect for victims and those who are trying to find solution for the unacceptable situation. Ọ̀nà lẹ́tún gbọ́ lẹ́nu bàbá oríṣiríṣi là ń gbọ́ báyìí lóríṣiríṣi tá àti expect from every corner. Àwọn èèyàn sọ̀rọ̀ sí bàbá o pẹ̀lú orun funfun wọn náà fi sọ̀rọ̀ sí wọn. Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu aláàsì náà ibẹ̀ láti mọ̀ wípé àsán lọ mákọ́dínì ní Jos. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn náà sọ̀rọ̀ àṣírí rẹ̀ tú o àṣírí rẹ̀ ti tú níbi tó ti kọ́kọ́ sọ wípé genocide wà ní Benue. Gómìnà wọn nù alias ti ń pín wíbarò kiri. Ẹ jẹ́ á gbọ́ ìsọkúsọ tó fẹ́ sọ náà ká tó lọ náà àkójọpọ̀ ìròyìn ẹ bá yòókù ń bẹ̀. I still remain very firm that we have bandits, we have terrorists who come fully organized and destroy people, maim, kill. And the last time we had checked, as I've been consistently again, as I've been religiously stating and emphasizing, that their aim is to land grab. We do a lot of farms in here. So then it all started, with farmer-herder conflict, and then before it graduated into this banditry. The fact is, when the bandits and the terrorists came, it never began with anything religion. And so that wasn't the content at all they brought into beer here. Mo rí time fọwọ́ bojú ojú ń gbà yín tì fún wọn àníwèrè ní ọ̀pọ̀lọpọ̀ wọn ó kàn dùn mí bàbá Wọlé Ṣóyínká at this age tán drag sínú politics wọn ó dùn mí bóyá bàbá náà sì ti máa play politics ti pẹ́ kò yé a Ọgbẹ́ni mo rò kó ti rí fọ́nrán ibi táti rí rẹ̀ ti tú ẹ rí pọ́ dárúkọ religious nísìn ẹ̀wẹ̀ já fi ìròyìn sínú àkójọpọ̀ ìròyìn àṣírí ẹ̀ tú gidi ni àwa gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ibi tó ti kọ́kọ́ parọ́ àti ibi tó ti sòótọ́ ọwọ́ wọn mọ̀ wọ̀wọ́ òun náà ló wá dífá gbàgbó tán fún bàbá Wọlé Ṣóyínká pé ilé ìṣó wípé wọ́n pè yín wá ọ̀nì kọ́tì wípé kẹ́ wá dífẹ́ǹdì ní táwọn sọ ni nǹkan burúkú sì ni ẹ jẹ́ á kó ń bẹ̀ ẹ jẹ́ á wá lọ sí ọ̀dọ̀ àwọn àjọ NDLEA níbi tí àṣírí àwọn kan ti tú o àwọn ọ̀daràn tọ́wọ́ bà lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ dàpọ́n dájọ́ wọn ní kan sanwó tanràn wọ́n máa gbé ṣíìpù wọlé ni wọ́n máa kẹ́rù wá wọ́n ní wọ́n kó nǹkan míì mẹ́rù kokéènì nǹkan funfun mọ́láàsì sọ́ngbà náà wípé ó yẹ kán fi wọ́n sẹ́wọ̀n ni bó bá jẹ́ lu wọn lèèyàn ti ṣerú ẹ̀ tán bá bọ́ ọmọ Nàìjíríà wọ́n máa pa wọn ni wọ́n ní barely 6 months after 10 Thai sailors àwọn sailors tí wọ́n wá ṣíìpù and their ship were convicted and fined $4.3 million for bringing 32.9 kg cocaine into Nigeria wọ́n dáríjì wọn gbà náà pé bóyá wọn mọ̀ sí bóyá wọ́n dì mẹ́rù wọn ni wọ́n ní àjọ NDLEA have again intercepted another commodity laden vessel MV North dárúkọ ship ọ̀hún ní Lagos port with no less than 20 kilograms of class A wọ́n ní class A lélẹ́yìí wà ní ṣọ́ọ̀kì funfun yìí wà wọ́n ní oògùn olóró tán gbé wọlé yìí wọ́n ní wọ́n discover on board the vessel Sunday 16 November wọ́n sẹ̀ mú wọn ni o. mo ní tó bá lọ já lágbára kan ló wà ń di rẹ̀ nǹkan ọkàn fẹ́ ọ̀dà ẹ̀ mọ́ ti ìjà sọ nǹkan kan torí iṣó pọ̀ ní Nàìjíríà ó ríran a máa ríran wò bí iṣó ṣùgbọ́n a wo àtúbọ̀tán rẹ̀ a wò bí tí ó jà sí bóyá wọ́n tún gbowó lọ́wọ́ wọn wọ́n fi méèkì owó ni àbí wọ́n kúkú sí wọ́n fi wọ́n sẹ́wọ̀n ẹjẹ́ àtẹ̀wájú ẹjẹ́ wá dé Benin lẹ́dọ̀ níbi tá a ti gbọ́ tán ni wọ́n pàréèdì àwọn kan mọ́ láwọn wo rí sánṣẹ́ kún wọn dé láti Libya ni wọ́n ní rárá o wọ́n ní àwọn aláṣẹ́wó wọ́n ní wọ́n náà rè mú wọn níbi tán tó sí mú níwọ̀n tí illegalize wọn ni ṣé bí àwọn tó fẹ́ bẹ̀rẹ̀ sí gbowó orí tí ààrẹ Tinubu ránṣẹ́ 2026
wọ́n láwọn ò mọ̀ gbowó lọ́wọ́ wọn tí ì gbọ́ ẹ mọ̀ múnú bí ààrẹ yín o sọ́sọ̀ fi ń kọ múnú fún ọ o oríṣiríṣi ọ̀bẹ làárí lọ́jọ́ kó erin. náà wọ́n sì wà lára àwọn tó bà Yúróòpù jẹ́ náà àwọn pékélépékélé arúgbó jẹ gbèsè látẹ̀dó yìí ó ti rọ̀ lára wọn díẹ̀ kì í ṣe gbogbo wọn òun ò sọ gbogbo ọmọ Ẹdó àwọn ọmọ Ẹdó tó ní láárí wà o ṣùgbọ́n ọ̀nà jẹ́ kí òwò nàbì pọ̀ ó fọ́ kúlà mo rántí ayé ìgbà tán mọ́ jẹ̀gbẹ́ ajá tájá náà wọ́n bọ́n sùn ó gbọ́ ẹ̀ la mọ́ gbọ́nú ìròyìn gbà náà o n ò fojú mi rí o kẹ́ mọ́ níbo mo ti kàn inú ìròyìn lèmi náà ti gbọ́ ṣùgbọ́n a máa ń rí wọn lẹ́bẹ̀ẹ́gbẹ́ títí ń bí even di ìsìn ọwọ́ alẹ́ báyìí olójú títì àwọn tí máa ń wa tírélà kọ́sítọ́mà wọn ẹ jẹ́ àkó ń bẹ́ẹ̀ wọ ẹ jẹ́ wá dé ibì kan ní ilẹ̀ Haúsá àkọlé ni mo rí tí mo fi rí èdè tí mo tún gbọ́ lẹ́nu wọn mò ń gbọ́ broken gidi mò ń gbọ́ ó ń jọ pé páwọn kan ń sọ èdè tí ìṣètà Haúsá wọn náà ń sá kúrò nílùú mo ní sáwọn Haúsá ti ń lé àwọn Yorùbá àti Ìgbò ni. ودينا ما تراني حنبه فوق لنا ما في وانت نوايتك قاعدين جوا احنا جايينكم جوا مقامكم هناك والله وان شاء الله تلقونا قريبا على البدايات ان شاء الله. ẹ wo nǹkan yan ní Nàìjíríà kó má jẹ́ wípé ẹ̀rù ti ń bà wá pé bí Nàìjíríà ó ṣe dà kó má jẹ́ pé ó ti dé tán báyìí o torí n tó mú àwọn aráabí mọ́ ní field day wọ́n ṣe wù wọ́n náà ṣe ń rìn wọ́n yan fandafanda wọ́n ń ṣe bó ṣe wù wọ́n sì tún gbójú ara wọn sójú kámẹ́rà bẹ́ẹ̀ náà ni bàbá tún gbowó tán lọ́wọ́ àwọn ẹbí àwọn tán ti pa àbáwọn tán ní lọ́ọ̀kì tán filẹ̀ wọ́n á tún kó yẹn sójú síwájú kámẹ́rà wọ́n á tún display fún yín wọ́n bí ìgbà tán wọ́n fi Nàìjíríà ṣẹlẹ́yà rè ṣé èèyàn lè rí ilé ìkan sọ pé ẹni tó ń ṣe ìjọba ń bẹ àwọn olórí wọ́n ń gbìyànjú eléyìí tẹ àwọn tán tẹ rí tán gbé jáde inú ṣọ́ọ̀ṣì náà ti ń gbé wọn jáde ara àwọn òkú tó kú sínú ṣọ́ọ̀ṣì ní kinní rèé o ara wọn rèé o gbogbo ẹ̀ náà bá àbálọ àbábọ̀ rẹ̀ intelligence ẹ̀rí ìmíràn tún lélẹ̀. ṣùgbọ́n ẹnìkẹrin tán ní ọta àmọ́ bá àwọn ní ó ti ń atẹ́gùn àlàáfíà ti ń fẹ́ sí wọ́n ti ń rí ọta àmọ́ yọ lára rẹ̀ ẹ jẹ́ agbó díẹ̀ ń bẹ́. àwọn tí wọ́n pa lára àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kú so àwọn méjì lẹ́ ń wò yìí ìkan wà lọ́sítà so ìkẹrin wọn tí ìbọn bà òun sì wà lálàáfíà àǹtí àwọn náà ti rí ọta. òun náà lẹ ti gbọ́ yẹn o làyà bá tún sẹ́ndì fídíò ìsinmi mo láyà àti lo fídíò ìrìnà ó ní bẹ́ẹ̀ ni ó nígbà tá a lò ń gbà náà ìkìlọ̀ la fi ṣe ó ní ṣùgbọ́n pàpà ṣẹlẹ̀ tí tírélà kan kó àwọn aráabí ìdé tán ní Kwara ló já wọn sí tá a fi ké gbàjarè lọ́jọ́ náà lọ́hùn yóò ti tó bí ọ̀sẹ̀ mẹ́ta ní ìsìn àbí mẹ́rin nínú oṣù tó kọjá ní ìbẹ̀rẹ̀ oṣù tó kọjá tá a sọ wípé ẹ mójútọ́rọ̀ ara yín àwọn tán náà dá a lẹ̀ fún yín kò dìgbà téèyàn bá tó gbọ́ intelligence lọ́wọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ gan ò lè ṣe sí ọ̀tẹlẹ̀múyẹ́ láìsí àwọn local authority àwọn èèyàn tó wà ní root ẹ mọ̀ dáṣe iṣẹ́ yẹ ojúlá alákàn fi ń sọrí ẹ mọ̀ fura pánsá ò fura pánsá jájà ò fura àjájín wọ́n wá jẹ́ kẹ́ ẹ fara lélẹ̀ tán wọ́n ti láàárín ìgbà yẹn tán fi já wọn lẹ̀ báyìí Ọlọ́run ló mọ irú tactics tán ti put in place pé ẹ̀yin ẹ lọ báyìí ẹ̀yin bí 20 ibi ìníkẹ́yìn lọ ẹ̀yin bí 30 ẹ̀yin lẹ́sẹ̀ ti bí ìlú sí pọ̀ ń Kwara ẹ jẹ́ mójútó ra yín ẹ̀yin aráàlú ẹ mọ̀ wòrà yín ràn ẹ bá rí èèyàn kan Haúsá kan ẹ mọ̀ tẹjúmọ́ wọn tẹjúmọ́lá onírin tẹ́ẹ̀rí ládùúgbò yín rí bá a sì ṣe náà ẹ̀yin náà ń gbọ̀n láàyè àbí ọjọ́ àná láti fi bàbá kan àti Fúlàní tó ń gba núnù lọ́wọ́ Fúlàní tó bá fi nǹkan sí núnù nǹkan fúra núnù ẹ̀ tún gbà lọ́wọ́ Fúlàní mu ẹ̀ ń bá ọ̀tá yín dọ̀rẹ̀ àwa Yorùbá Ọlọ́run wọn ṣàánú wa o. bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ tí Nnamdi Kanu lẹ́ni wọ́n ní Yorùbá náà ń pariwo pé Yorùbá sí àwọn pa o mo ní àwa kọ́ la sẹ́yìn ẹ gbà fọlọ́run Yorùbá náà ni ó tù yín lẹ̀ yẹn ní sùúrù ẹ fẹ́ ní sùúrù ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀ ẹnu fẹ́ bó ká tó wá lọ ọbẹ̀ gangan náà àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ àfilé ìkáfídàmí tútù wájú káfítẹ́lẹ̀ tútù torí àtàná lóríṣiríṣi àwọn èèyàn ti ń gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò side by side ìkànnù àwọn ọ̀gá ISWAP tọwọ́ bà tán rán lẹ́wọ̀n 20 years tó sì gbébọn èrì sí wàpò pààyàn wọ́n sì ń wá àwọn yòókù ṣùgbọ́n Nnamdi Kanu tí yóò gbébọn bó ti ẹ̀jẹ̀ pọ́rọ̀ ẹnu rẹ̀ náà wọ́n ní ó ran àwọn agbébọn lọ́wọ́. ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìkìlọ̀ táà náà ṣe lánàá wípé àní fojú rẹ̀ wòyàn kankan tó bá dárúkọ Sunday Igboho sí wọ́n ti bẹ̀rẹ̀ o wọ́n ti bẹ̀rẹ̀ sí sáà dákọ̀ Sunday Igboho gba àwọn tẹ́ rí ń bì ẹgbẹ́ Ìgbò nìyẹn
ẹ gbọ́ ọ̀rọ̀ àlùfàǹsá mi fẹ́ lò tẹ́lẹ̀ tó ró múnú bí mi ó ti pẹ́ tí mo ti bínú báyìí nígbà tí mo gbọ́rọ̀ lẹ́nu wèrè yìí ṣùgbọ́n mo fẹ́ lò nítorí àwọn tí ń gbè sí wọn lẹ́yìn látìgbà tí wọ́n ti mú Kanu ní ìsìn àwọn kan sì ń gbè sí wọn lẹ́yìn nínú Yorùbá nìsín náà tán ní kinní kan àwa kò kàn wá kò kàn Yorùbá nìsín oníkálukú ló ń fèsì trọ́bù ẹ̀ ṣùgbọ́n wọ́n mẹ́nu bá Sunday Igboho wọn náà nígbà kan wọn àtàwọn àwọn bọ́ìsì ẹ̀ wọn náà pa àwọn x-men wọ́n pa àwọn kinní kan ṣé ẹ mọ̀ wípé kẹ́ bá mọ̀ wípé kàkà kíkú wọ́n sì jẹ́ ṣèṣe àfìsàwàdànù gbogbo ayé ló ń pariwo pé àwọn x-men tán pààyàn kí làwọn x-men wá ṣe ń bẹ̀ ṣé Sunday Igboho ní kí wọ́n mọ̀ declare sit at home ṣé Sunday ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà Kanu kó fẹnu wa rọ́ọ̀fù gidi bó lẹ ṣe wá fẹ́ mọ̀ fi kú wo oorun ó jìnnà síra àlà ẹ̀ ń fa ààyè tí ẹni kì í bí ẹ̀ tó wà láàyè ní sùn ẹ̀ ń bá ti kú ẹ̀ wá fẹ́ mọ̀ fi wéra wọn mọ̀ fojú wọn hàn o wọ́n ti ń dìtẹ̀ wọ́n fẹ́ mọ̀ change narration wọ́n rò pé tàn bá mú ọ̀rọ̀ Sunday Igboho mẹ́nu pé àwọn ò get at olódòdẹ kò jọra wọn. Do you think that the justice system is failing? That's my question to you, Mr. Henry. I also like your response as well, Chukuma. But let's start with Henry first. Yeah, thank you very much. Very quickly, I agree with Chukuma, and that's been my position too, that there appears to be very standards in handling these issues by the Nigerian state. Very quickly referencing Sunday Igboho. It is the same thing. He issued information, disseminated information, and actually acted. Sometimes, somewhere in your state, towards the Barakwa area and all that. There were attacks of probably headsmen and then his own group of persons. Persons died. But the end is what you have just stated. He traveled, however, the system was manipulated, and then he came back, issues of pardon, probably a streamer. So ẹ̀yin abiyamọ ṣe ti wá rí báyìí ẹ̀yin abiyamọ náà ẹ̀yin bàbá mi ẹ̀yin mọ̀mọ́ mi ṣe ti rí ní tí mò ń pariwo lé lórí pé ká mọ̀ tí ọwọ́ ara wa bọ̀ sọ̀lọ̀ àwọn tẹ́ ẹ̀ lọ́ ń bá ṣe ọ̀tá yín nìyẹn Fúlàní ọ̀tá yín nìyẹn ẹ wo bọ́n ṣe ń pariwo Sunday Igboho wọ́n pardon ẹ̀ jamboree ni wọ́n ní ó travel wọ́n tún package ẹ̀ wọlé wọ́n ní ó travel kò ní yẹyin wọn ò ní sọ jù bá ń lọ Sunday Igboho sì wà lára àwọn tí ń pariwo nígbà tó ẹ fi Nnamdi Kanu lẹ̀ ó fohùn sí àgbọ̀kẹ́ fohùn sí tiẹ̀ rí nígbà tán mú ṣé nígbà tó ń jẹ kíní tiẹ̀ ní Benin ṣé ẹ bá lọ bẹ̀ Kanu bá lọ bẹ̀ abẹ́ bẹ̀bẹ̀ bá bẹ̀bẹ̀ mélòó nù yín ló ṣàdúrà fún ebi pè làwọn ọmọ yín máa ń ṣẹ́ lórí ẹ̀rọ ayélujára pàápàá jùlọ lórí TikTok tọmọ ní òkàwé ọ̀dẹ̀ ní kíní kan kò sí èbúté ẹ̀bútán àti ẹni Ọlọ́run bá ń fẹ́ kì í lárùn lára àsẹ́yìn gangan la lárùn ọpọlọ kò ní í yẹyìn lẹ́ẹ̀kan sí mo ti mọ̀ náà pé níbi tán máa fẹ́ lò soft target tán máa fẹ́ lò nìyẹn mo sọ lánàá soft target tán máa fẹ́ lò nìyẹn mo rò pé ó yẹ ká ríran kedere báyìí ká ríran kedere torí mi ò mọ láríjà àjọṣepọ̀ ọ̀rọ̀ àjọṣepọ̀ sọnù àbí mo ti lo bánà Biafra ni kí ni ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi irọ́ o ní gbọ́mọ ọba fọ́sùn ó yàtọ̀ síra wọn ìlànà wọn yàtọ̀ gbàtàn ń ṣe mítìn wọn bọ́n ṣe fẹ́ gba orílẹ̀-èdè sábà wà ń bẹ̀ wọ́n sì ti ní ọ̀tá Yorùbá sínú tẹ́lẹ̀ wípé Awólọ́wọ̀ ló kó bọ́n ẹ̀hán náà sì kó bára wọn àsìkò ìwọ̀n ló kó bọ́n òun kálukú ló kó bára rẹ̀ àwa náà ní tíá Ọlọ́run á jẹ́ ká máa lo fọ́sáìtì wa torí gbà míì ojú ẹ̀yìn wà ojú àárín wà ojú iwájú wà ẹ̀yìn gan àìlò mọ́ àìrántí tó ṣẹlẹ̀ sẹ́yìn ìtẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ presently ojú àárín nìkan lọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń lò okùn méjì tẹ̀yìn ńkọ́ àti tiwájú ẹni tí ò bá ti ní àfojúsùn nú ìrìn àjò kò lè débì kankan. No ẹsìn no wọ no use to gidi wey ire o. àwọn àwòrán ìlú ká wọn fún àwọn. eléyìí ṣe fún èkì àwọn. ọmọ aṣíwájú rẹ bẹ́ẹ̀ o. ọmọ aṣíwájú ẹ̀kọ́ ṣe yìí. aṣíwájú ẹni kò padà wá. irú mi ló tún kàn àbẹ̀jì ò bá fẹ́ lówó tani ò tọrọ ibú owó. ẹ yóò ní kò ṣẹlẹ̀ sí Nàìjíríà sí. ẹ wá iye mi bó ṣe ṣe. kó bá Nàìjíríà sí Ọlọ́run bá lu ara bàbá wọn bẹ̀ sí ní ìjọba. ó kó ara kìnìún kan pórí tí bàbá ti mú ní káwọn sójà wọnú igbó. aṣíwájú ẹni kò padà. àyà ní ọ̀gá mi mo mọ ẹni eléré orí ìtàgé ni mo lóò mọ̀ jù ọlọ́mọdé ò mọ̀ mọ́ torí àwọn ọmọ Nàìjíríà ni mo lè sọ wípé ẹ̀hán ní nànàmú Ọlọ́run ọba mọ̀ ìwọ Ọlọ́run ṣé ìṣe bàbá tí ń ṣépè lọ́jọ́ sí rè
ọ̀gá mi ẹ play ń tàpọ̀ ní n ò ní play ẹ̀ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ wọn n ò ní play ẹ̀ ṣùgbọ́n àkọọ́lẹ̀ ó wà àrọ́mọdọ́mọ wọn ò rí n tó ń pè ní Judas Iscariot òjò báyìí náà lọ òjò báyìí náà lọ owó àpò wọn náà mọ̀ kó sí tó kàn wọ́n tàjẹ́ ẹlẹ̀ wọ́n tàjẹ́ ẹlẹ̀ bí tẹnìkan bàjẹ́ kò kàn wọ́n. bàbá tó wá sunkún lọ́jọ́ sí ó fẹ́ mọ́ ké ẹ wá wo ibi tí Ọlọ́run wá gbé àwọn yòókù rẹ̀ tí wọ́n jọ ṣe kinní gbà náà ọ̀pọ̀lọpọ̀ wọn ti realize mistake wọn àwọn míì wà lábúròdù bá ṣe ń sọ̀rọ̀ yìí òun ò tẹ̀ta púùlì yìí ó sì tẹ̀ta àríbí pa àríbí jẹ́ àwọn tí a kú ń bẹ iṣẹ́ bí ẹ. We are under pressure to fight government that has helicopters, is bombarding us. So you remove the pressure, the need for the money is there. When you go there, you don't see any luxurious life. You don't see any luxurious life at all. They are living in huts. They have nothing. They drink from sometimes from the stream. So I don't think we can say that they are used to a luxurious life that they won't live it. Actually, they don't even know it with all the money they get. Sheikh, like you said, they are under pressure. Government is bombarding them, and according to what you say, they are saying that it looks like they're under attack. So maybe they're acquiring weapons to protect themselves. But then again, if the pressure is that much, why don't they renounce banditry? And are they also considering the lives of those that they are also taking, and the lives of people that they are also making, unlivable? Okay, you see, if they leave banditry, they won't have source of financing their war machine. The question you ask, why are they fighting them? You see, the herdsmen has gone through a lot of hardship. No government has really actually sat down to see into their plight, to modernize them, to even spend anything. Not one kobo of our Nigerian budget goes to them. And now they feel the... Morita ń ṣépè fún tinútinú. Ẹ wo yàrá lọ. Ẹ ń bá lè bọ ọ̀hó kò bọ́ ọ̀hó jẹ́mi náà dìde. Wọ́n ṣépè fún lélẹ̀ tó ṣe yìí. Ẹ mọ̀ ṣẹ́ lórí agbágbé o. Ẹ jẹ́ àṣẹ nínú yàrá wa. Ẹ̀gbọ́n tó sọ ni. Nigeria is not ready. Nigeria government is not even ready to spend one kobo of any of their budget on bandits. Mo ti ń gbọ́rọ̀ Gumi ti pẹ́ wọn ò gbélé rí o. Àmọ́ mọ́ ń lò ní o kó lè wà lákọọ́lẹ̀. Èmi ò mọ̀dí tí àwọn gọ́ọ̀mẹ̀ntì sì ń wo Gumi níran o. Ìwọ Ọlọ́run ẹ wo ẹyẹ rè iṣẹ́ tèmi lé lórí. A pàdé inú àkójọpọ̀ ìròyìn. Ìwọ Ọlọ́run. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ fún àwọn ìjọba tó wà ń bẹ̀ lónìí? Tẹ́ campaign fún wọn, tẹ́ dìbò fún wọn, ní súre fún yín, àwọn ẹ̀ ní sinmi. Gbogbo ibikíbi tẹ́ wà, obìnrin ni yín ni, ọkùnrin ni yín ni, ọmọdé ni yín ni, àgbà ni, èyí tó wà ní Nàìjíríà àti èyí tó ti sá lọ sókè òkun, gbogbo yín gbogbo àyè tó wù kẹ́ wà ẹ̀ ní sinmi mbẹ̀. Ọlọ́run àwọlá gbogbo ẹ̀mí tó ń bọ́ nílùú Nàìjíríà lónìí, gbogbo ẹ̀mí tó ń jábọ́ lára ọmọ Nàìjíríà, èyí tó ń jábọ́ lọ́wọ́lọ́wọ́ nílùú Kwara, gbogbo àwọn ẹ̀mí tó ń jábọ́ nílùú Plateau, ní Kebbi, Maiduguri, ọlọ́wọ́lá gbogbo ẹ̀mí táwọn tẹ́rọ́rìsì ń gbà, gbogbo ẹ̀yin tẹ́ dìbò tẹ́ ṣiṣẹ́ fáwọn ìjọba tó wà mẹ́ lónìí, tẹ́ ṣiṣẹ́ fún wọn tán fi wà mẹ́ lónìí, gbogbo yín rẹ̀ nísìnyí ẹ wà nù kọ̀rọ̀ ni, ìta gbangba lẹ́wà ni, inú ilé lẹ́wà ni, ẹ wà nù mọ́tò ni, ìsinmi ò ní jẹ́ tiyín. This agreement was reached at Konarugu on the fringes of the Rugu forest along the Dusuma-Saskia road. Among those present were notorious bandit leaders Monori, an indigene of Damusa local government, Adam Aleru from Safi in Zamfara state, and Mokodingi from Safana local government, all operating within Damusa, Safana, Dusuma, and the Kurfi areas. According to reports, the repentant bandit leaders control over 500 fighters and they possess hundreds of sophisticated weapons. They arrived at the meeting with more than 100 armed men to present the terms and conditions of the peace deal. This peace deal should be genuine for lasting peace to prevail. Release our members, and we are already in the process of releasing all captives in our possession. 2. We want peace. We were not like this before. We once lived and worked together peacefully until political manipulation caused. Ẹ ṣe rere yóò ẹ ṣe rere kó bá lè yẹ gbogbo wa. Orlando ẹ ṣe rere yóò ẹ ṣe rere kó bá lè yẹ wá o. Lágbájá kò lè mú mi, tàmẹ̀dùn kí ló máa fi mí ṣe. Ẹnìkan ń bẹ lókè tó ju gbogbo wa lọ. Ojú Olúwa ń wò wá ṣe rere, ire ló pé ẹ ṣe rere yé o, ẹ ṣe rere kó wá lè yẹ wá o.
mo fẹ́ sọ̀tàn kékeré kan ìtàn orogún méjì ní gbogbo aláti mọ̀tàn yẹn kò ní ìdí ká kọ́ débẹ̀ mọ̀ ká mọ̀ gbà táìmù ṣùgbọ́n ẹ ṣe rere yé o ẹ ṣe rere kó ba lè yẹ wá o àní lágbájá kò lè mú mi tàmẹ̀dùn kí ló máa fi mí ṣe ẹnìkan ń bẹ lókè tó ju gbogbo wa lọ ojú olúwa ń wò ẹ́ ó ṣe rere mọ́ sọ pé òkùnkùn ni mọ́ sọ pé ìdàkọ́ńkọ́ ni mọ́ ní kò sẹ́ńtì ń wò ọ́ ìwọ sá ti ṣe rere ní gbogbo tó bá ń gbé ṣe nílé ayé make sure pé òun ṣe rere torí gbogbo bó ṣe ń ṣe náà àti bí àtìkà tó ń ṣe ó ń gbìn kankan ni o irúgbìn ló ń gbìn lẹ́ o fún àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn wọ́n sì jẹ́ ń bẹ̀ wọ́n kànú irúgbìn tí bàbá wọn bá gbìn lẹ̀ torí ẹ̀jẹ̀ àṣẹ rere o ẹ̀mọ́jẹ̀ àṣekà kásì rere ìkà òsùn bàbá Orlando ló fi orin ìgbé wa wọlé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àfẹ́pẹ́ ní òjìjà torí orin yẹn gùn jù bá ń lọ ó sì bá sítórì dé tó sì ní ọgbọ́n púpọ̀ tá a lè kàn bẹ́ẹ̀ tí ìyáálé fẹ́ pa ọmọ ìyàwó wọ́n ní tó fa ìbínú rẹ̀ náà ni pé ọmọ ìyàwó ó mọ̀wé ju ọmọ òun lọ ṣé wọ́n wà mọ̀wé bákan náà ni ó dá ọmọ kí káàbọ̀ ìka òdọ́gba bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá rẹ̀ gbogbo ntọ́lọ́ ń bá fún ọ gbogbo ilé tọ́lọ́ ń bá fún ọ ní kó tọrọ àlùbáríkà sí mọ́ wo tẹni ẹlẹ́ni àìwọ̀ àgọ́ aláàgọ́ sáré o ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀ ibà yànnàná ibi náà ní ibà Sanawole ibà kanjú abẹ́ǹkó ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajẹnimú ni pẹ̀kọ̀rọ̀ ó ní kọ̀ǹdíṣàn ò mọ́rin sàn níwájú ẹni tí ò bá rìn sàn pẹ̀lú rẹ o bá ti kófìrí pé èèyàn kan rìn sàn pẹ̀lú rẹ tí ó ti ní ìmọ̀lára wípé ó ń tàn ni ó ń lo àyíníke fún ìwọ náà lo àyíní padà fún o no matter who the person may be n tó mú lo àyíníke fún ọ kó ṣe ìyàwó rẹ kó sọkọ rẹ kó sọmọ tó bí tí bá ti ń lo àyíníke fún ọ n tó lè fi kọ wípé àyíníke ò dáa ni pé àyíní padà n tó gbé wá ló dá padà fún ìtumọ̀ àyíní padà nìyẹn kì í ṣe pé ìwọ ní àyíníke torí àwọn èèyàn máa ń mèsì ẹ pé pọ́bí ìsóhùn kọ́ wa ní àríkèrèkè ní wọn ò kọ́ ẹ́ láríkèrèkè o àyíníke ọgbọ́n àríkèrèkè nìyẹn ṣùgbọ́n àyíní padà ni pé àríkèrèkè tó gbé wá ìwọ dá padà fún kò sọ pé kó o ṣe àríkèrèkè fún ìwọ kọ́ ló ní àyíníke ìwọ mọ́ lo àyíníke pẹ̀lú yàn ṣùgbọ́n tó bá ti kófìrí pé èèyàn kan lo àyíníke pẹ̀lú rẹ ìwọ náà lo àyíní padà ó ní padà nù wọ́n dá padà fún owó bàbá àjẹ̀bù bíbélì gan sọ bẹ́ẹ̀ fún wa bíbélì sọ ó ní níwà tútù bí àdàbà ṣùgbọ́n gbọ́n nínú gbọ́ǹta bí ejò bó bá ti rí ẹni tí ń ṣe kọ́lọ́kọ́lọ́ béjò bó ṣe máa ń múùfù rẹ̀ tó bá ti rí ẹni tí ń ṣe kọ́lọ́kọ́lọ́ ní kí ìwọ náà gbọ́n bí rẹ̀ ìwọ náà ṣe kọ́lọ́kọ́lọ́ pẹ̀lú rẹ̀ bíbélì lówe mọ̀ ní bíbélì wọn sọ̀rọ̀ tiẹ̀ ọ̀hún wà túmọ̀ rẹ̀ ò tí ì rí àwọn pásítọ̀ yìí wọn tí ì sọ̀túnmọ̀ ẹ̀ fún ọ látijọ́ yìí tún lè bí wọn àbí kí ìwọ náà jókòó tì fúnra rẹ̀ kó o ní kẹ́mì mímọ́ kọ́ ọ ní tí bíbélì ń sọ fún ọ nù tí wọ́n bá gbé àyíníke wá fún ọ lo àyíní padà ejò ó ní kó kọ́kọ́ ní ìwà tútù bí àdàbà ṣùgbọ́n gbọ́n tàbí ejò àìjẹ́ ejò oníwà rékèrèkè òun náà lò fún éfà ní ápù bá a ṣe gbọ́ bí ṣe máa ń rìn rèé gbogbo alámọ̀ wo dọkumẹ́ntìrì rẹ̀ náà Animal Kingdom yọmọ rìn báyìí túmọ̀ ẹni pé kò rìn sàn án ó ní kíwọ náà kò gbọ́n bí ìtejò àti ń pẹ́jù lórí ìkíní ṣùgbọ́n ní ìsúnmọ́ ojoojúmọ́ lọ́lọ́mọ fún wa ní ìtumọ̀ míì sí ọ̀rọ̀ àyíníke àtàyíní padà ìlọ́gbà lẹ́sìmọ́ náà tán ni mò ń gbìyànjú àti sọ sọ́márì ẹnu gbogbo grammatical kìíní tí mò ń sọ látàárọ̀ sọ́márì ẹ̀ náà ni wípé wọ́n á ní a summarize ẹ̀ a máa ṣe test of English mo tún wá summarize ẹ̀ báyìí rèé gbalẹ́sìmọ́ náà tán number 1 mọ̀wùlẹ̀ rè Ìbàdàn kò sí àdúgbò tí mọ́nà tán ò wà mọ̀wùlẹ̀ rè Ìbàdàn kọ́ mọ́ wá àdúgbò mọ́nà tán kiri kò síbi tó wà tó ti ní rí àdúgbò mọ́nà tán mọ́nà tán nọ́mbà 1 ni kò rí ìgbàlẹ̀ sí ó dá o èmi náà ní bá rìn gẹ́gẹ́ ní èmi náà ní bá ọ̀pàpà parada àyà parada ọ̀dọ̀ ọ̀gá rẹ̀ parada ọ̀dọ̀ àyànú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa ẹ lè pè mí ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndẹ̀ mọ́ bá sẹ́ndì ìròyìn fógànà o yọ ìyá kò ní yẹ́ ẹ̀lẹ́ o mọ́ bá gbérọ́ tí mo gbìyànjú àti sọnù bẹ́ẹ̀ náà ni bó bá ṣe mistake padà wá kò wá mójútó àṣìṣe èèyàn máa kọ́ èèyàn sì máa parẹ́ àlè máa rìn kò rí mọ́mì mọ́ tijú àṣìṣe padà wá kó wá ìrèsì ẹ̀ tó bá ti kófìrí
nísàn kan náà tó ti COVID post àṣìṣe ẹ lè pè mí ní ibà allegedly ibà reportedly gbogbo tẹ bá gbọ́ lórí ìkànnì kí ni o reportedly and allegedly ni àwọn tàbùkù èèyàn kankan ibà gbọ́n níbẹ̀ yìí náà ní sọ̀rọ̀ ibà kéde fún Yorùbá nation káwọn fata ẹja máa mú lẹ́yọ̀rọ̀ gbogbo ilé ìtẹ́wọ́ bá pàdé inú Abala Lerefe ayọjú lójú fèrèsé ni o ẹja máa gbẹnu ọ̀nà wọlé ní ìsìn Adam tútù wájú kálẹ̀ tẹ̀lẹ̀ tútù alákọ̀ọ́kọ́ nínú ìròyìn tòní ìròyìn méjì ní ó gbòde kan nínú ìròyìn tòní tá a fẹ̀ lójú gan alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ń ní ọ̀rọ̀ ti kọmití lórí Congress lórí genocide Nàìjíríà ọ̀nà Nàìjíríà onígbà méjì ní látànà tí wọ́n ti jókòó ní US Congress tí wọ́n ti jíròrò lórí ọ̀rọ̀ yìí àwọn ti Nàìjíríà tó gbèsè Nàìjíríà lẹ́yìn oníkálukú wọn ti ń jáde àwọn post tẹ́ ẹ bá rí lọ́dọ̀ wọn ní àwọn post tí àwọn Democrat Congress ṣe àtobìnrin àtọkùnrin wọn ó jẹ́ kó yé ọ̀rọ̀ yé wa dáadáa wípé onígbà méjì lọ̀rọ̀ yìí oníkálukú ló mọ̀ bí tó fi sí bẹ́ẹ̀ náà ni àwọn tó jẹ́ ti Trump àti àwọn tó jẹ́ ti àwa tá à ń béèrè pé kí Trump wá sí ìrànlọ́wọ́ fún Nàìjíríà tó ti jẹ́ pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ náà ìrànlọ́wọ́ náà ni wọ́n fẹnu kò sí Nàìjíríà náà tọrọ ìrànlọ́wọ́ ó kàn jẹ́ wípé n tó dùn wọn náà ni wípé kì í sí ogun Kristẹni nìkan pé ṣe báwọn ti nàtàn fún yín ẹ̀yin ní ọ̀rọ̀ àwọn òye ogun Kristẹni nìkan kọ́ tẹ́ ẹ bá fi sí ogun Kristẹni nìkan yóò dá wàhálà alẹ́ ṣùgbọ́n Kristẹni ló ké gbàjarì gbèsè ṣe kàn ń wo àwọn èèyàn ràn ní bí ìgbà tó jẹ́ pé òórùn ẹ̀jẹ̀ bó ṣe ń pa àwọn ọmọ Nàìjíríà bí ìgbà tó jẹ́ pé òórùn rẹ̀ ó ń dùn mọ́ yín ẹ̀ ń rí fragrance kan bẹ̀ pàfúùmù ẹ̀ ó ń jẹ́ kó rí yín tásì inú yín ń dùn bẹ́ẹ̀ ṣe ṣẹnu tí Kristẹni ò bá wá ké gbàjarì síta ṣé mọ́yá ẹ̀wọ̀n èèyàn tó ti pa ní ìsìn síbẹ̀ náà wọ́n ń pa àwọn èèyàn lọ ṣùgbọ́n bọ́rọ̀ ṣe wá rí ó ti níyànjú bọ̀ kí náà fẹnu kò lè lórí ọ̀rọ̀ tax force tá à ń gbọ́ yìí ṣé yóò ṣe é ṣe torí wọ́n ní wọ́n fẹ́ establish tax force kan bẹ́ẹ̀ náà ni ó yé wa báyìí wípé àwọn Democrat ẹ bá ń gbọ́ pé àwọn kan ń sọ pé ìjọba Amẹ́ríkà wá ń di kínní ìjọba Amẹ́ríkà gan wọ́n mọ̀ sí ìjọba Amẹ́ríkà gan complicity ṣé ẹ rí ó ti wá yé wa báyìí pé ṣé ẹ rí àwọn ti Democrat wọn gangan ni wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba Nàìjíríà bá a ṣe rí o àyà náà ló ń kọ́ pẹ̀lú mi àbáyá ṣé ẹ rí nígbà tí ìjọba Trump wá dé àwọn ò gbà fún ìjọba Nàìjíríà ẹ sì mọ̀ pé ọ̀tá ni àwọn àti Democrat wọn àgbà fúnra wọn náà àwọn náà sì jọ kojú ara wọn nínú ìdìbò ààrẹ tó kọjá ní Amẹ́ríkà ẹ sì rántí pé arákùnrin kan máa Haúsá já wá sí wípé ààrẹ kówó túnú lẹ̀ tó fi gbèsè Kamala lẹ́yìn Kamala àti Trump nájọ fèsì ara wọn ṣùgbọ́n àti ìgbọ̀kílẹ̀ sí ààrẹ jáde kan dìbọ́ǹkì ẹ̀ àgbọ̀ká ààrẹ gangan jáde fúnra wọn kan dìbọ́ǹkì ẹ̀ lọ́rọ̀ kan àmú gbogbo ẹ̀wà fún yín bẹ́ẹ̀ náà ni ọmọbìnrin kan náà tí ọmọ rẹ̀ 5 kú ní Yewata ní Benue ìṣẹ́wọ̀n pé lánàá ni gómìnà wọn jáde tó ní kò sí ti ń jẹ́ genocide àmúbọ̀ wọ́n ti fún jẹ gan-an àwọn ti Catholic wọ́n ti jáde fún wọn dínà ẹ̀ wọ́n ní òìsara àwọn èèyàn ìṣe báyìí sọ̀rọ̀ nígbà tí àwọn wọ́ ojútùú sọ̀rọ̀ tí wọ́n wá jáde tó wá ń play politics pẹ̀lú ẹ̀mí àwọn Kristẹni ò sì pera rẹ̀ reverend pé ìwọ ìṣe reverend bro wòlíì Báálì ni ọ́ à ń bọ̀ ń bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ yẹn sí àwọ̀ àtúndọ́dọ̀ ọmọbìnrin tí mo mẹ́nu léyìí ọmọ rẹ̀ 5 àtọkọ wọn pàǹsì ju rẹ̀ wọ́n dáná sun wọn jó wọn kí láti wá pé àwọn tẹ́ ń pa yìí tẹ́ sì ń gba ilẹ̀ wọn tẹ́ ń gbalé wọn kò sí IDP camp fún mójútó wọn bí ìgbà tẹ́ ti gbàgbé wọn ẹ kàn bọ́n kẹ́dùn bẹ́ẹ̀ sì ṣe máa ń wá lóòrèkóòrè nìyẹn láti bọ́n kẹ́dùn bẹ́ẹ̀ náà látún wá mú ti ṣáìdì àwọn congressman tó gbèsè Trump lẹ́yìn wọ́n béèrè àwọn ìbéèrè kan àfẹ́ lójú pọ̀ lánàá torí inú abala ń bára yìí láti lò àfẹ́ lójú àgbà táìmù torí ó ń kọ àwọn èèyàn lóminú pé ṣé Trump ó sì wà báyìí nínú fífẹ́ lójú rẹ̀ náà láti mọ̀ èmi kọ́ ni mo sọ fún yín bóyá yóò wà bí ò ní wá ṣùgbọ́n nínú fífẹ́ lójú rẹ̀ torí àwọn èèyàn ti ní oúnjẹ bẹ́ẹ̀ ni pé kò ní wá mọ́ ṣùgbọ́n èmi ń sọ fáwọn èèyàn wípé ó necessary kò gbé àwọn ìgbésẹ̀ yìí tó bá kàn déédé gbé ìgbésẹ̀ ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ sí tó lóhùn kó bọ̀ bọ̀ kó owó ẹ̀ bọ̀ láti wá fi dojúkọ àwọn Boko Haram táwọn kan ń yí sí pé ó fẹ́ wá kojú Nàìjíríà àwọn kan ló ń yí propaganda ni ṣùgbọ́n ó ti wá clear sí gbogbo wa báyìí wípé Trump náà kì í ṣe ẹ̀ńtà lè pè ní aninilára ó fààyè rẹ̀ lẹ́pẹ́ dìbéètì ẹ̀ ní tí ó ṣe wà lọ́kàn rẹ̀ o wọ́n ń padà mú rìpọ́ọ̀tì lọ bá o bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀rù tí ń bà wá lórí ọ̀rọ̀ yìí torí tán bá fi lè wá tán bá fi lè dá sí yóò lé o àti pé ìgbésẹ̀ tán fẹ́ gbé yìí náà tax force or no tax force
ṣé ó lè jẹ́ àwọn ará bí nǹkan mọ́ só lè fún wọn bàbá wọ́n ní pé kán mọ́ ṣe iṣẹ́ ibi mọ́ sẹ́yìn náà wá dí wa lọ́wọ́ pé ká mọ́ gbèjà ara wa bí Trump bá tiẹ̀ wà wá mọ́ bó láti gbèjà ara wa pẹ̀lú àwọn olórí Kristẹni tán wòran yìí èyí tí ò jáde sọ̀rọ̀ wà ń bẹ̀ èyí tó sọ̀rọ̀ tó tún sọ̀rọ̀ lòdì sí àwọn Kristẹni wà ń bẹ̀ gbogbo ẹ̀ láàjọ mójútó lónìí ìròyìn tó ní ó concentrate gan gidi lórí ọ̀rọ̀ yìí bàbá tí wá kó ń bẹ́ à ń lọ sórí ọ̀rọ̀ ti Kanu látàná láriwo ti gbòde gan Yorùbá ní o Yorùbá ló ń ṣe àwọn o ṣe mọ́ sọ fún yín Yorùbá ní o Tinubu Yorùbá àwọn tí ẹni tó dájọ́ náà Yorùbá bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ prosecutor ìyẹn agbẹjọ́rò ìjọba àti DSS Yorùbá wọ́n ju Kanu àtàwọn Ìgbò wọ́n sá ń pariwo àwọn ò lè nífẹ̀ẹ́ yín mọ́ o àwọn rò wípé káwọn parí ìjà yìí ni gbogbo wàhálà t'Awólọ́wọ̀ dá sán lọ́rùn gbogbo wàhálà tí Awólọ́wọ̀ dá sí àwọn lọ́rùn lọ́jọ́ sí òun náà ni Sàtánì ló tó fi dáwọn dúró táwọn ò fi ráyè lọ in the first season of Biafra the second republic of Biafra lélẹ́yìí o Yorùbá náà tún ní o Yorùbá náà tún ní o igbe pọ̀ lórí ẹ̀rọ ayélujára látànà bẹ́ẹ̀ náà ni prosecutor ìjọba àwọn náà ganu sí mike mo tiẹ̀ láìkì ìlà àwọn mo kọ́kọ́ rò pàdé dìbú ní sọ̀rọ̀ ni mo ní àdúmọ̀lá bàbá yẹn náà sọ̀rọ̀ ó lóun gbọ́ tán ń pariwo máwọn tán ní Yorùbá ní o Yorùbá ní o wọ́n lọ́rọ̀ tán fẹ́ sọ bẹ́ẹ̀ náà láwọn àdídé ọ̀dọ̀ àwọn agbẹjọ́rò Kanu fásán tiwọn náà wọ́n ní ọ̀rọ̀ EndSARS tí Kanu sọ ni wọ́n fi ṣàkóbá náà fi dá ẹjọ́ rẹ̀ wípé ṣé EndSARS wá wà nínú ẹjọ́ terrorism tẹ́ fi dá lẹ́jọ́ terrorism pé àwọn ò ní gbà ó fẹ́ lójú gan kọjá àtànà ó ráàyè sọ̀rọ̀ báyìí torí wọ́n mọ̀ invite ẹ̀ sí iléeṣẹ́ Arise TV ní àmú owó ẹ̀ bọ̀ bẹ́ẹ̀ náà látún gbé professor kan bọ̀ professor Doyin torí gbogbo ọmọ Yorùbá tán ganu sí máìkì láti ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ tán ti sẹ́ńtẹ̀ǹsì Ọ̀gbẹ́ni Kanu torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo ọmọ Yorùbá tán sọ̀rọ̀ láti ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ pàápàá jùlọ tán ti sẹ́ńtẹ̀ǹsì Kanu gbogbo wọn náà ń fi ibi tí Kanu ti mẹ́hẹ̀ẹ́ hàn ṣùgbọ́n àwọn ti Ìgbò wọ́n fẹ́ yí sórí ọ̀rọ̀ tribalism ṣùgbọ́n àwọn analyst kan ló tún wá pàkíyèsí wá sí wípé ẹ má búyàn kankan bọ́rọ̀ bá ṣe rí lára everybody ló ṣe ń sọ wípé bóun náà sí ní yí sí ọ̀rọ̀ tribalism pé ó kọjá pé Yorùbá ni pé ẹ wo ohun tí àwọn ilẹ̀ Haúsá ń ṣe lẹ́yìn tó ń pààyàn gan-an gidi ṣé bọ́rọ̀ ẹnu náà fi mú Kanu nísìn àwa tá a jẹ́ sọ̀rọ̀ à ń kẹ́kọ̀ọ́ ń bẹ̀ bọ́rọ̀ ẹnu náà fi mú àti pé ń tá a fẹ́ sun tẹ́lẹ̀ ni tó náà wá fipò para ó tún wá fipò para tán ó tún wá ní agídí òròmọdìyẹ tán ní mọ́rẹ̀ẹ́jẹ́ ní orí àkìtàn tó ń lọ yìí o àṣà ó gbé o tó ní rárá o àṣà ò lè gbé wọn ẹ̀ẹ́sẹ̀ ní kò mọ́rẹ̀ẹ́jẹ́ ń bẹ̀ ó lágídí wọn ló tún ní gbéraga mo ní ìṣó nìkan ló ní ó ń rọ̀nù nú ẹ̀jẹ̀ wọn ni gbọ́ wọn Ìgbò gbọ́ wọn náà ní gbéraga gbogbo wọn ni gba àwọn tẹ́mi ti pàdé o gbogbo wọn pátá náà ní ìgbéraga wọ́n sì ní ìgbéraga ní síwájú parun ṣùgbọ́n ṣé tí ò bá ní ìgbéraga náà ṣé tí ò bá lé àwọn lọ́ọ̀yà rẹ̀ náà ṣé tó bá ní faradà tí ò sọ̀rọ̀ ṣàkàṣàkà nílé ẹjọ́ ṣó lè borí yọ nínú kínní náà wọ́n ní tán fi lè ní àwọn fún Mercy torí ẹjọ́ ọkùnrin náà fẹ́ dá fún tẹ́lẹ̀ tán fi lè náà fún Mercy wípé kàn fún ní life imprisonment pé a jẹ́ pé táká ní gbogbo kìíní yẹn náà play out tó sì jẹ́ káwọn lọ́ọ̀yà rẹ̀ kó sí agbẹnusọ rẹ̀ wọ́n ní bóyá àwọn bá wọ́n ti ẹ̀wọ̀n tán bá fún un bá wọ́n ti pọ̀ tó bẹ́ẹ̀ ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ju gbogbo ẹ̀ lọ àǹdúró kíjọba gbé ìgbésẹ̀ lórí àwọn sponsor Boko Haram ń tó mú yín kàràn mọ́ Kanu báyìí kí ló mú yín tẹ̀lé kàràn mọ́rú Gumi kí ló mú yín tẹ̀lé kàràn mọ́rú àwọn tí ń sọ̀sọ̀kúsọ séwọn nìkan ní ó kọ̀ọ̀kan sọ̀sọ̀kúsọ ní ẹ̀rẹ̀ ìgbó ajá Olúwo nílẹ̀ Yorùbá àbí torí pọ́n fi Yorùbá sọ tiẹ̀ àwọn náà sọ̀sọ̀kúsọ àwọn náà ń pè fógun wọ́n yẹ pé ti Kanu yẹn náà ní agbára tó ní kán máa bá wọn wá orí èèyàn mélòó ló ti ẹ̀dá akọ náà kán máa sin wọn pẹ̀lú àwọn ọ̀tá wọn bẹ́ẹ̀ náà tó sì nìkan bá wọn lé ààrẹ olódòdẹ mú gbà náà ṣùgbọ́n mi ò rò pa ààrẹ olódòdẹ ní sínú torí àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ gbogbo sọ́márì ọ̀rọ̀ yìí náà ọ̀dọ̀ ààrẹ náà ní orí tébù ààrẹ ni gbogbo wọn wá máa padà sí báyìí àti gbogbo àwọn ọmọ Ìgbò àtàwọn olórí wọn náà tán fẹ́ ìràhùn òfẹ́ pòpòrò Kanu dénú wọn fẹ́ ó padà ẹ̀mọ́jà àtàrà wa wọ́n kàn yí mọ́ tribalism ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn gan olórí wọn gómìnà wọn míì wọ́n ń tán Kanu ni àwọn ti bá president sọ̀rọ̀ àwọn ti bá kinní kan sọ̀rọ̀ ibi tá a ti ń sọ yún lọ́wọ́ pé ó dáa tá a bá dénú àkójọpọ̀ ròyìn àsọ náà ní ti Obi Cubana priest
chief priest ló ti ní ká mú tó náà mọ́ o ló ní òun bá ààrẹ sọ̀rọ̀ sẹ́wọ̀n pé lẹ́nu ọjọ́ mẹ́ta òun náà àti Davido wọn rí ìkí ààrẹ òun bá ààrẹ sọ̀rọ̀ o pé káàrẹ jọ̀ ọ́ pé Nnamdi Kanu lórí àwọn gbogbo àwọn gómìnà àwọn yẹn irọ́ ni wọ́n ní vóòtì fún ààrẹ olódò dẹ̀ mú níwò tún fẹ́ bọ̀rọ̀ jẹ́ olóòótọ́ lòun sọ ó ṣe sọ bẹ́ẹ̀ fún ààrẹ lọ́jọ́ tó rè kí wọ́n ní Aso Rock asáàríyọ pẹ̀lú wọn àti under my boot ibẹ̀ ni wèrè olórin ti gbà máa lọ́wọ́ ẹ̀ pé ìròyìn tó ní ó wọnú ara wọn ni wèrè olórin kan tẹ́ẹ̀mọ̀ náà ni Portable ló bá gbà mọ́ wa lọ́wọ́ ó lábòsí ní í ṣe mú ní kí lórí ó ní nígbà tó lọ sọ́dọ̀ ààrẹ lọ́jọ́ sí fídíò rẹ̀ ló ṣe ó ní nígbà tó lọ sọ́dọ̀ ààrẹ lọ́jọ́ sí ó ní kí ló dé tí ò ṣe sọ̀rọ̀ Nnamdi Kanu fáàrí olódò rẹ̀ Portable wèrè a máa fojú wèrè olórin wọ̀ ó ń gbà ọ̀rọ̀ tó sì sọ ìkòjọ̀rọ̀ wèrè o ìwọ náà ló pera rẹ̀ ń wèrè olórin ó ní pákéjì ni òun fẹ́ fi ta ní tóun ó jẹ lòun wá ọ̀rọ̀ ọlọ́gbọ́n máa ń wà ní ọ̀rọ̀ òun gbà mí gbogbo ẹ̀ láàkó sójú kan wo àwọn tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Kanu à ń bọ̀ ń bẹ̀ á mọ̀ bọ́ sínú yàrá kan sí yàrá kan ni tá a fi ríyanjú sọ̀rọ̀ yìí ẹ̀jọ́ ṣé wọ́n mọ̀ wo Kanu ràn ni gbogbo alamọ̀ script ṣùgbọ́n kí Kanu mọ̀ tún wá fi wàdùwàdù bàjẹ́ gbogbo alamọ̀ kan fi lẹ̀ ó dá ẹjá kò lórí ọ̀rọ̀ rẹ̀ à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là àwọn ìròyìn méjì tó ṣe kókó jùlọ náà láti mẹ́nu bà wọn àwọn àfẹ́ lójú ní rẹpẹtẹ ó dá ní rí jù báyìí lọ mo ti sọ fún yín ìròyìn tó ní oníga méjì péré ló pín sí ṣùgbọ́n ó fẹ́ lójú gan-an nídìí láti jíròrò lórí ọ̀rọ̀ èyí omi ló ń kan wá lórí ọ̀rọ̀ bóyá USA àwa àbí kò ní wá ṣé Trump ò ní já wa jù lẹ́bàá ṣé Trump ò ní disappoint wa yóò le o ṣùgbọ́n ẹ má bẹ̀rù ẹ jẹ́ àdénú àkójọpọ̀ ròyìn àáfẹ́ lójú àájọ fojúsùnùkùn wò ó dá àní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn tòní ní pápápá ẹ jẹ́ àyà lọ sínú abala tí ó mọ̀ tẹ̀lé Abala Sanawole níbi tá a ti kọ́kọ́ mọ̀ ya picture wa pápápá láṣẹ Abala Sanawole gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ o àwọn kan tún complain wọn láti ń pẹ́jù nù Abala Sanawole mo ní ẹ mọ̀ wulẹ̀ complain sí tí mi mọ́ ẹ mọ̀ sọ létí mi tí àyà náà ti sọ mo ní gbogbo abala ló ti ní ìyanjú báyìí ẹ lè lọ́ọ́ bẹ̀ directly chapter by chapter dandan kọ́ ni kẹ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́ láti bẹ̀rẹ̀ in tó bá wù yín ni kẹ́ gbọ́ bí ò bá wù yín kò ní ìdí skip mọ́ ní ìsìn ẹ kàn lọ chapter bí ìgbà téèyàn ń kàwé ni ẹlòmíì ló bẹ̀rẹ̀ chapter 1 kò ní ìdí kó ka chapter 2 chapter 3 yóò ti mọ tó wà bẹ́ẹ̀ chapter 1 ti summarize gbogbo ẹ̀ yóò sì lọ chapter 14 bí wèé ń bá ṣe pọ̀ tó náà ni ẹjọ́ bí bíbélì ni ẹ lè ka John lónìí kẹ́ẹ̀ka ìwé Lúùkù lọ́la kẹ́ẹ̀ka Ìsáyà lọ́tùnla bó ṣe rí nù wò. ó yẹ jẹ́ fọ́tò ayọ̀ wa ọdún lọ sópin ẹ̀mí wa ò ní bá lọ àwa ń súnmọ́ ọdún náà ń súnmọ́ wa bàbá rere mọ́jẹ́ àfọ̀sọdún o mo ti fẹ́yàwó lẹ́yìn o ẹ̀yin ìyàwó mi ẹlẹ́hà formate air braiding ìyàwó tí mo fẹ́ lẹ́yìn nù fúnra wọn náà kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ síra wọn lọ́wọ́ ẹ̀ wọ́n wá mú ọwọ́ ara wọn wá bá mi pé ẹ fẹ́ mi o èmi ní kẹ́ fi ṣẹlẹ̀ ha o mo ti fẹ́ ha wọn báyìí o ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ mọ̀ yàn ha dáadáa ẹ jọ ẹ wá bá ń dá sọ̀rọ̀ ìtorí kó mọ̀ jẹ́ pé aṣọ nìjà àlámọ̀ lọ dàbọ̀ lójú ẹ bá ń wá aṣọ kẹrìnrán dáadáa torí wọn ò fẹ́ kán mú ọkùnrin wá fún kí wọ́n á sí ojú ẹ̀ kí wọ́n á dípọ̀ ọkùnrin mo bá lábẹ́ aṣọ ẹlẹ́à n ò fẹ́ bẹ́ẹ̀ ẹ bá rán ìjáàbù gidi ẹ jẹ́ àyà fọ́tò wa ẹ sọ pé Paul ayọ̀lùbádé ẹ ṣe cheese ẹ ṣe musin ẹsẹ olóòṣàṣínú ẹsẹ yóò yẹ wá kò ní yẹ ẹlẹ ẹsẹ wẹẹdẹ kan lè wẹdẹ àfi pákà àwọn olórí yín la fi pa wẹẹdẹ àti wẹdẹwẹdẹ Ọlọ́run ó sì jò rí bẹ́ẹ̀ gbogbo ọ̀nà tán gbà yìí tán fẹ́ mọ yí gbogbo ẹ̀ kó má bàa wáyé opportunity rèé fún Nàìjíríà láti rọ́nà lọ káwọn olórí yín náà lajú dáadáa kan rí àti dúpẹ́ àwọn tán rán lọ náà bó tẹ̀ yẹ pé wọ́n gbọ̀n láì kan sọ̀rọ̀ lọ rẹpẹtẹ torí mi ò gbọ́rọ̀ lẹ́nu kínní nóòrì bàdú àtàwọn ọ̀gá ológun àtọ̀gá ọlọ́pàá ṣùgbọ́n wọ́n ní wọ́n kó ẹ̀rí dání kanú àwọn congressman sì sọ ó ní ilé tí ààrẹ Tinubu jókòó rẹ̀gẹ̀dẹ̀ lẹ̀ tí wọ́n wá ń rán àwọn asọ̀mọ̀gbè wá pé kán wá mọ̀ confuse àwọn wọ́n ní lè confuse àwọn tó dó àwọn rí wọ́n sọ̀rọ̀ nípa ti Kwara náà half mil update wọ́n tún ti jí àwọn èèyàn kan gbé o inú Abala Sanawole gan láàfin bẹ̀rẹ̀ ẹ jẹ́ à lọ sí ilé ìwé kan tó ń pè ní State Catholic School ní ìpínlẹ̀ Niger ibẹ̀ láti gbọ́ tán ní wọ́n tún ti jí ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ti ẹ̀ ní ojú
100 lọ dozens of students náà tún jí gbé lẹ́yìn tí ti Kẹ́bí ṣẹlẹ̀ tí ti Kwara ṣẹlẹ̀ àgbọ̀pọ̀ pààyàn bí ṣùgbọ́n wọn náà kó àwọn ọmọ lọ school kìíní sí ni school kátólíìkì sí ni làwọn èèyàn bá ní eléyìí ní agbára o bẹ́ẹ̀ bá ní gbogbo àwọn tí wọ́n ń ga ohùn sókè náà kátólíìkì pọ̀ nù wọn gbogbo àwọn bíṣọ́ọ̀bù tó sọ̀rọ̀ àti wọ́n mú kan bọ̀ lónìí kátólíìkì lọ́pọ̀lọpọ̀ wọn ṣé àwọn ará bíi náà ṣé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe kìíní láti wá ìbínú Trump ni kí ló dé tí ìjọba náà ṣe wọ́n tún àṣírí ìjọba Nàìjíríà gan lórí ọ̀rọ̀ ètò ààbò wọ́n tún àṣírí wọn gan torí ó mìíràn pé wọ́n ń fọwọ́ ra wọn lórí tẹ́lẹ̀ ní nígbà tí Trump ti sọ̀rọ̀ ló jẹ́ kí wọ́n ti wọn ra mọ́ ṣe ìwọ̀nba tẹ́ ẹ̀rí tán ṣe yẹn táwa ń sọ kó ti pọ̀ jù nígbà tán wá rí tí Trump sọ̀rọ̀ wọ́n wá jáde tán fẹ́ fi kọ́lọ́ àwọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ rí tí SGF náà sọ̀rọ̀ lánàá pé lẹ́yìn ìgbà tí Trump sọ̀rọ̀ ní wàhálà tún ló tún le sí ṣùgbọ́n bí tá a ti ń sọ yẹn ni ọ̀gá ológun Chief of Army Staff náà ti wá jáde wípé àwọn ti ṣetán báyìí o àwọn invite 24,000 nínú àwọn ọmọ yín o kan wá join iléeṣẹ́ ológun mo ní ń bó ń bí táwọn kan ti ń sá kó ń bẹ tẹ́ẹ̀ fún wọn ní letter of release lẹ́tún ti ń pe àwọn kíbólẹ́ ti fẹ́ràn àwọn 24,000 sẹ́rù pé àwọn youth Nàìjíríà nígbàgbọ́ nù yín mọ́ ni wọ́n láwọn kan wà lọ mo ní ó dáa wọ́n ní ti fẹnu kò báyìí o 24,000 recruitment ní iléeṣẹ́ ológun fẹ́ recruit iléeṣẹ́ ológun lẹ̀ ni o àwọn tójú òfurufú ti sọ̀rọ̀ o àwọn torí omi àti ẹ̀gbúrò wọn ta ló wá fọ̀rọ̀ ìlédè Chief of Army Staff COAS Lieutenant General Wahidi Shaibu wọn ló ń lo ànánsì ọ̀rọ̀ èyí ẹ máa fi ojú lọ́nà ẹ má jẹ́ kán gbá yín o àwọn olè àwọn scammer kan náà àti máa bóyá sáìtì náà máa lọ build ní ìsìn tá ní àwọn làwọn ń ta fọ́ọ̀mù ẹ má jẹ́ kán gbá yín o ẹ wá mi ò mọ ibi tó ti fẹ́ sí o ṣùgbọ́n gbogbo ẹni tó bá fẹ́ join sáàárẹ̀ ẹni tó fẹ́ join yẹ bú ẹ̀yin tẹ́ wà ń bí ẹ̀fẹ́ káwọn ọmọ yín join mọ́ mi wọ́n ti fojú burúkú lé mi lọ bọ́n bá dárúkọ mi mẹ́rùn àwọn mi wo ní ọjọ́ military tó ga bí tí Nàìjíríà bára rẹ̀ dénú ẹjá tẹ̀ iwájú kà á síwájú nínú ìròyìn mi ẹjá dọ́dọ̀ arákùnrin kan tó sọ̀rọ̀ sí lára ọ̀rọ̀ tí Ìbà Gani sọ tó sọ wípé ó fún wa ní intelligence tó rárí intelligence nínú ọ̀rọ̀ tí Ìbà Gani náà pé wọ́n ń bọ̀ wá dojúkọ South West arákùnrin kan tí wọ́n fi gbogbo àtàkù Gumi ọmọ Ìgbò báyìí wọ́n lòun náà ti wá dá padà báyìí owó bàbá Ìjẹ̀bú fún Ìbà Gani wípé èwo ni atótónu èwo lẹ́jọ́ wẹ́wẹ́ kí lòun wò látijọ́ yìí ṣé tán fi wọlé sí yín lára tán fi ń ṣe gbogbo ẹ̀ kí ni wọ́n ń wò ebó lọ́mọ ogun mo ní ọmọ Ìgbò ní sọ̀rọ̀ sí Ìbà Gani báyìí o ẹ já gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Ìbà Gani sọ tó fi wá di rántó táwọn ọmọ Ìgbò fi wá ń kó fún wípé ó ti ṣe gbégbèsè tipẹ́tipẹ́. wọ́n ká máa wá yí nǹkan ẹ̀yìn ò sọ pé àwọn ọ̀gá máa president wa pé kò wà capable president wa ti sọ kò dẹ̀ deny woman kan sọ ní Arise TV ó lóun lọ bá pé kí ló fẹ́ ṣe lórí security náà tó ní tóun bá dá sí ọ̀nà máa pa òun president mọ ewu tó wà ń bẹ̀ wípé tóun bá ní kó òun step on toes àwọn alágbára tó ń cause insecurity it may cost him a lot because ọ̀rọ̀ insecurity Nigeria ó kọjá ọ̀rọ̀ terrorist ó wà mọ́ economical unconfirmed report sọ pé even àwọn former head of state unconfirmed report àwọn retired generals unconfirmed report pé àwọn náà hate àwọn people wọ̀nyí láti pay now sí gbogbo ibi tí gold diamond solid minerals wá wà ìlú tó bá ti ní wọn apogun jà wọn lé àwọn aráàlú yẹn kó níbi tí kìíní yẹn wà torí gbogbo ibi tí àwọn substance wà tí gbogbo solid mineral wà map yẹn wà lọ́wọ́ wọn ẹ̀rí gbogbo ibi tí solid mineral wà òní security threat wà. ní ká pe òrìṣà káwọn ọba pe òrìṣà àwọn náà ti máa pè lábẹ́lẹ̀ o èyí tó rí ló pọ̀ jù àwa tá à ń sọ̀rọ̀ yìí nǹkan tá à ń ṣe lábẹ́lẹ̀ kí ààbò wọ ilẹ̀ Yorùbá ní ò lè sọ síta o torí mo mọ̀ pé tó bá dágbáwó wọn ní lọ fèsì àwọn gómìnà náà o ìgbà yẹn náà mọ̀ pé ààrẹ ló lórí ogun nígbà tó ń pín owó ní state house nísìnyí wọn mọ̀ pé ààrẹ ni lórí ogun ìgbà tó ń wọ agbádá lọ villa tó ń gba national award wọn mọ̀ pé ààrẹ ló lórí ogun ṣùgbọ́n tó bá dá páó ààrẹ náà wá kọ́ pé ààrẹ kí ló máa ṣe o mo ń ṣe ìwọ̀nba tó yẹ kí n lè ṣe mo dẹ̀ pé àwọn ọba kan náà ń ṣe ṣùgbọ́n nìkan làdúrà tó máa gbà bíbélì sọ pé Ọlọ́run sọ pé èrò ẹ kọ́ ni èrò mi ọ̀nà tí wọ́n fẹ́ gbà kọ́ ni ọ̀nà mi ta ló mọ̀ bóyá ibi tí gbígbàdúrà tá ń gbà lábẹ́lẹ̀
lọ́lọ́run fi gbé Amẹ́ríkà dìde pé kán wá gbèjà wa gbogbo ìgbà kọ́lẹ̀ yẹn máa ń gbèjà rẹ̀ o Ọlọ́run máa ń rán olùgbèjà wa láti ọ̀nà tó jì kó wá gbèjà wa kí ló wà ní ọ̀rọ̀ yìí ṣe bá wa lọ ń gbèjà Sierra Leone nígbà tí wọ́n ní wàhálà nítorí pé alágbára jù wọ́n lọ ṣe bá wa lọ gbèjà Liberia ṣe bá wa lọ ṣe peacekeeping ní Somalia kí ló lé ní ọ̀rọ̀ yìí ṣe bá àwọn American soldiers máa wá ń train àwọn soldiers wa amóye ìgbà kan wá train àwọn soldiers wa ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí bẹ́ẹ̀ mi ṣe rí bá Amẹ́ríkà ṣe operate kò lè gbà wọ́n ju 3-4 days lọ wọn ò dẹ̀ ní ṣe on floor attack air strike ni o the base of these criminals wọn kàn bá wa ṣẹ́ẹ̀lì bíi 15 ọ̀nà àlà ṣùgbọ́n ká máa wá yí nǹkan ẹ̀yẹ́ o sọ pé àwọn ọ̀dà máa president wa pé kò wà capable. ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tí bàbá Ibagani sọ èmi ò rò pé ó mẹ́hẹ̀ lórí ọ̀rọ̀ yìí o in fact ibi tó tiẹ̀ tún ronú dé ó kọjá ibi tí mò ń rò pé lẹ́nujọ́ mẹ́ta yìí ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu Ibagani ó lágbára o ṣùgbọ́n wọ́n ní ibi tí ó ti dárúkọ ọ̀rọ̀ olówó dé náà ni àwọn ọmọ Ìgbò náà ti ń pariwo lé lórí mo ní káwọn ọmọ Ìgbò náà fi tiwọn ṣe tiwọn oníkálukú ló ní problem ẹ̀ tó bá jẹ́ wípé oníkálukú ti rìn lọ́tọ̀ọ̀tọ̀ ni kí ló kàn wọ́n pẹ̀lú bá a ṣe ń ṣèjọba nílẹ̀ Yorùbá ṣé lóòótọ́ wà ní Ibagani sọ àbí irọ́ lórí ọ̀rọ̀ olówó dé mi ò fẹ́ dá sí yun wọ́n náà ń pín owó l'Àbújá Ibagani gbóríkò lára owó ìwọ̀n ẹ bá lè ṣe ẹ̀yin náà sí ṣùgbọ́n security náà ní ìdí owó ṣùgbọ́n ẹ̀yin náà kọ́kọ́ jáde náà kẹ́yìn náà kọ́kọ́ jáde gbogbo àwọn tí ń lọ sí kinní ẹ fi wọ́n lẹ̀ àwọn tó ń rè pínwó ẹ fi wọ́n lẹ̀ ẹ ti ní tó bá dágbá ẹ̀yin náà ń bọ̀ wá bá kó tó wá dágbá ẹ̀yin náà ẹ ṣe kinní ẹ múra ẹ̀yin náà ẹ ta gírí kẹ́ ẹ ṣẹ̀tọ́ ṣùgbọ́n ibi tẹ́mi ti ní mo gbà pẹ̀lú ọ̀rọ̀ tí Ibagani sọ náà ni kí USA wáṣẹ́ ebọn Nàìjíríà náà ń lọ sí ECOMOG ebọn ń lọ sí Sierra Leone sebọn náà ń kó àwọn ọmọ ogun lọ bẹ̀ lẹ́nu gbogbo tọ́ílọ̀ ìgan tí gbogbo nǹkan rí bákan mo tún gbọ́ tán sọ pé wọ́n tún ti approve pa àwọn ọmọ ogun Nàìjíríà kan tún lọ sí ṣèṣe Sierra Leone àbí Sudan tán náà sì ń fèsì tiwọn lọ́wọ́ o so nídìí èyí kò sí tó lé ohun tó mẹ́yìn lọ sí Sierra Leone kò sí tó ní kí Amẹ́ríkà náà mọ́ wá gbèjà ẹ̀yin náà rí ń gbèjà ẹlòmíì. tó rẹ̀ káàbọ̀ padà ẹja wa lọ sínú ìrìn ilé àákàn fún yín jẹni níbi tá a ti gbọ́ wọ́n sọ wípé ààrẹ Tinubu ti pa á láṣẹ fún ìkànnì àwọn Minister of Defence for State ìyẹn Mẹ́tawálé wọ́n ní kó gba Kẹ́bì lọ níbi tán ti jẹ́ àwọn ọmọ kó kí ló ń dúró sí l'Àbújá gba Kẹ́bì lọ mo ní àbí bẹ́ẹ̀ ni ń lọ tó fi ya Zamfara nílùú rẹ̀ táwọn ológun ṣe tẹ̀lé tó yẹn mo ní ààrẹ olódùdẹ fi ṣe ọmọ náà láàrán sí náà ni ṣùgbọ́n àyà lòun ò gbà pé òun kọ́ náà bá rán lọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bí náà ti fẹ̀sùn kàn páwọn náà wà nídìí ọ̀rọ̀ yìí pé ẹlòmíì neutral náà bá rán lọ mo ní kàn fi ṣe ọmọ náà láàrán sí náà kàn sì fún ní time kó gbé ìgbésẹ̀ kàn fi rí àwọn ọmọ yẹn. àyà ni ṣebí kan nu wọn náà tó jẹ́ ṣé senator ni àbí house of rep ló ní lẹ́kàn fáwọn bí ọjọ́ 2 sí 3 àwọn ọmọ yẹn àwọn ó dá wọn padà onísàn náà jiyàn kó ni àbí kó sọ pé àwọn ò rescue wọn ó láwọn ó dá wọn padà wọ́n máa release wọn wọ́n ń fi ọwọ́ sọ̀yà sọ ni ó ga ó dẹ̀ já lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé bẹ̀ láti gbọ́ nínú ìdílé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọ́n ní grandson wọn kan Olúṣẹ́gun wọ́n ní odolóògbé ó jọlọ́hun nípè ọmọ 60 something years mo ló ga ó jọ bàbá rẹ̀ bí ìmú báyìí ni yóò ti pàdé Awólọ́wọ̀ báyìí kọ́lọ̀ ń dẹ̀lẹ̀ fún ẹni èrè tó lọ. ẹ jẹ́ àkó mbẹ́ àwọn onìkan jùmọ̀ lọ ẹ jẹ́ wá lọ sí South Africa níbi tá a ti ń gbọ́ wọn ní àwọn anti-migrant group ní South Africa wọ́n ní wọ́n ń blọ́ọ̀kì àwọn foreigner láti mọ́ lọ sí láti ní access sí health care mo ní a ti sọ̀rọ̀ ìtẹ́lẹ̀ ẹ̀sán sì ń ṣe ni wọ́n náà sì ń ṣe o wọ́n náà sì ń ṣe gan-an ni wọ́n jáwọ́ ń bẹ́ o mo ní South Africa náà ń fọwọ́ lálẹ̀ fún Nàìjíríà èmi rò pé wọ́n ti yanjú ọ̀rọ̀ ìtìpẹ́ ni wọ́n ní wọ́n gbàrà rárá kí wá ní bóun náà ṣe mọ́ ṣètọ́jú ara wọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀ bóun náà ṣe fẹ́ ṣáàgbó náà mọ́ ọmọ wọ́n fẹ́ fi ọgbọ́n lé wọn kó ń bẹ̀ níbẹ̀ náà látún ti wá dé UK tá a ti gbọ́ wọ́n ní UK náà tún ti gbàràdà wọ́n ti gbọ́ náà mí yọ ILR wọn àwọn migrant wọ́n náà ti tún òfin rẹ̀ ṣe wọ́n ní gbogbo ẹni tí ó bá ń tọrọ láti wá di ọmọ onílùú nísìn tó fẹ́ gba permanent residence wọ́n ní yóò lò tó 30 years mo ní kí ló dé wọ́n náà change òfin náà ni o
Wọ́n ní the UK government has announced the largest immigration reform in 50 years, replacing the traditional 5 years ILR route with a new 10-year end settlement model. Settlement will be based on 4 pillars: character, integration, contribution, and residency. Wọ́n ní low paid roles below RQF level 6 face a possible 15 years path to settlement, while high earners, global talent, migrants, and key workers may qualify in 3 to 5 years. Wọ́n ní migrants relying on public funds may face 20 years wait, and illegal entrants on overstays may wait up to 30 years. Ẹ̀rí pé category by category ni ìtumọ̀ tán sọ náà ni pé bọ́ọ̀ bá ti wà ń lo àwọn fẹ́ẹ́rí bó ṣe ń contribute sí economy àwọn, torí àwọn ní 3 to 5 years yìí, àwọn tó bá ní global talent, àwọn tó jẹ́ global talent migrants àtàwọn key workers wọ́n lè qualify fún ìwé ìgbélú àwọn from 3 years to 5 years. Ṣùgbọ́n àwọn ní 30 years yìí ó ní agbára o. Ó dá ẹ jẹ́ á tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ti Gumi tó wá sí ilẹ̀ Yorùbá. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti Kwara ṣẹlẹ̀ ni wọ́n ṣèpàdé ọ̀ràn tán wá sí. Ṣé ẹ mọ̀ wípé kankan nu wọn ò sọ nǹkankan nípa ti Kwara bí wọ́n pààyàn bẹ́ẹ̀? Kankan nu wọn, mo ní kí lẹ expect lẹ́nu wọn tẹ́lẹ̀. Wọ́n ní barely 48 hours after Fulani bandits terrorists attack Yorùbá Christians in Kwara, Mufti Iwo Shitu nìbàdàn tán tó náà ló ń fẹ́ ṣe gómìnà lọ́yọ̀. Wọn àti Gumi báyìí mo rí wọn tán jọ ya picture. Mo ní welcome your new governor ní Ọ̀yọ́. Gbà táwọn ọba náà ti ń gbàbọ̀dé. Wọ́n ní wọ́n jọ rí wọn tán jọ ń frolic, laughing and shaking hands with Gumi, Boko Haram negotiator in Ibadan, Ọ̀yọ́ State, Yoruba Muslim. It's better not to allow these Yoruba extremists bring terrorism into Yoruba land. If they succeed, God forbid, terrorists will not only pa Kristẹni o, wọ́n á pa Mùsùlùmí náà o. Gbogbo ẹ̀yin Mùsùlùmí alálàáfíà, àwọn ará bíi wo. And you know religion is interwoven in Yoruba land. Kò dàbí àwọn tilẹ̀ Haúsá, àwọn ò ní ẹ̀sìn míì. Wọ́n sì fẹ́ gbà kẹ́sìn míì kó wá sílùú àwọn náà ṣe ń jà fìtàfìtà. Àwa tá a ti jọ lẹ́sìn míì tó sì jẹ́ wípé kì í ṣe Mùsùlùmí àti Kristẹni la fi bẹ̀rẹ̀ ẹ̀sìn ìṣẹ̀ṣe ni. Kò sẹ́ni tí ò ní Mùsùlùmí nínú ẹbí rẹ̀, kò sì sẹ́ni tí ò ní Kristẹni, kò sẹ́ni tí ò lẹ́sìn ìṣẹ̀ṣe. So nídìí èyí yóò le koko bẹ́ẹ̀ bá fi lè gbà á láàyè àwọn mùdìrì irú àbí kílẹ̀ máa ń pè wọ́n yìí, àwọn oníjìhádìsì wọ́n sì ti ń pọ̀ wọ́n lékè kàásí, wọ́n sì ti ń pọ̀ wọ́n lékè kàásí ní ẹ̀mọ́ wòrà yín hàn. Ó dáa ní rí jù báyìí lọ nínú gbogbo Abala Sanawole ká mọ́ fagùn. Ẹja wa lọ sọ́dọ̀ àyà nínú abala tí ó mọ̀ tẹ̀lé abala comment section káàyà wa gbé wa débẹ̀ pápápá àyà àròjọ mùsùlùkùn. Mo mà tún kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àti Rachel Elúwọlé wọ́n ní ẹ̀ka alẹ́ o gbogbo ilé aláyọ̀. Ọ̀gbẹ́ni Bobby sí ẹ rí wípé àwọn ènìyàn wọ̀nyí kò bẹ̀rù Ọlọ́run rárá. Ṣé gbogbo àwọn tí ó kú láti ọjọ́ yìí USA ló ní kí wọ́n pa wọ́n ni? Tí ó bá rí bẹ́ẹ̀ á jẹ́ pé ìṣẹ̀lẹ̀ church is already planned, torí gbogbo wa ló yà lẹ́nu bí wọ́n ṣe fídíò ìṣẹ̀lẹ̀ yẹn perfectly. Automatically that camera is being planted in there to support their claims to the world. Yorùbá nation no going back. Wọ́n náà ń ṣèsìn lọ́wọ́ ni o. Wọ́n sì sọ wọ́n ní ẹni tó ń ṣe live program yẹn gan, wọ́n ní wọ́n ló wà lára àwọn tán jí gbé pé wọ́n sì ń dáná ya ìwọ ló wọ́n tóra àwọn yẹn ò mọ̀, tóra àti ṣèwádìí àti rí oríṣiríṣi narration. Wọ́n ní ṣọ́ọ̀ṣì ń ṣe program tiẹ̀, wọ́n sì ń stream ẹ̀ live. Tóra arákùnrin kan jáde ó lóun wo program yẹn lọ́wọ́ live ni. So ti yẹn báwọn ó lóun wò nú àwọn ọmọ CAC, ó lóun wo program yẹn lọ́wọ́ live. So kì í ṣe pé a ti rí ẹ̀rí àrídájú pé wọ́n plant kámẹ́rà yẹn síbẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni at Bámi Martin Adébọ̀wálé wọ́n ní reverend tó ti jẹ́ dodo tí ò lè sọ òdodo mọ́, ìyẹn gómìnà wọn ní Benue ní tó jẹ́ ju dodo lọ. Àtàbíọ́dún sí náà wọ́n ní ó bí ẹ̀kú ètò Ọlọ́run ní tòun, ó sì tún kí gbogbo ilé o, wọ́n kí gbogbo wa o. Wọ́n ní ẹ bá mi sọ fún àwọn ìyàwó yín kí wọ́n tètè wá gba turkey Thanksgiving. Àwọn ìyálé yín ni kí wọ́n ṣe é o. Níbo leléyìí flag ibo rèé, ṣé ti turkey rèé? Àti turkey náà ni o. Turkey ẹni tí ọbẹ̀ rẹ̀ bá dùn ló gbọ́dọ̀ tẹ̀lé yín lọ sí movie ire o. Wọ́n tẹ love that gbogbo yín ṣàrànjú mọ́ ìyàwó mi, ojú yín lẹ fi rí. Mọ́ mi lùjẹ̀sà, mọ́ mi Elizabeth oyè níyàwó ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà ibà ọkọ ẹlẹ́à ẹ tún ti mú yẹn náà lẹ́nu tí mo kàn sọ lánàá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. The situation of Nigeria get me sick when I saw Gumi this morning when he was talking in Ibadan.
náà lọ̀rọ̀ wọn ló já sí lọ́dọ̀ gbogbo wa wọ́n tẹ love say from Dallas, Texas. Oòduà nation no going back. Báàmí Mori Adéyẹmọ wọ́n ní Obi, today's news is comprehensively and fantastically loaded. Thank you sir. ẹ̀yọ́ yóò mú dúpẹ́ lọ́wọ́ yín báàmí ọlọ́run lóyìn fún agan ni ẹ̀yin lẹ́ ń gbogbo ẹ̀ rọrùn wọ́n tẹ love say àti nǹkan ọ̀pànù tí ń bá sọ gbogbo alájọ́ ń jẹ́ àwàdé ń bì èèyàn kan ìjáwàdé ẹ rí wípé mi ò parọ́ báàmí lọ́lọ́run lò fún wa lórí ọ̀rọ̀ pé àwọn tó ń lo dátà Nàìjíríà wọ́n sì bá ọlọ́run sì fún wa lọ́gbọ́n yẹn bẹ́ẹ̀ náà ni at abk wọ́n ní ẹkú ètò Ọ̀gbẹ́ni Bobby wọ́n tẹ love sí a gbogbo love tẹ wá tẹ̀ sí a nítorí pé ẹ ní akú ètò àwa mú love ètò ẹni tí ń tò gangan a dá ọpẹ́ padà fún ọlọ́run ní tò yọ̀ọ̀yẹ́ yín bá mi kò ní yẹ ẹ lẹ̀ bẹ́ẹ̀ náà ni at funmate airbreeding ó pẹ́ mo ti rí mọ́ mi náà bá ní ń dàbẹ̀ ni pé àwọn náà ti mísì mi o náà bá sọwọ́ kú dúró sáàyà mo rí stíkà tẹ́ fowó rà fún àyà o bí tẹ́ ti mówó yẹn kò ní gbẹ láṣẹ Ọlọ́run Èdùmàrè àyà ń kà sí mi lọ́rùn ni pé gbogbo owó tán fóun ọjọ́ tó ń wọ́n bá gbà á wow thank you so much ẹ ṣeun wo mo dúpẹ́ o n ò ní wáyé tí o àpò ṣàṣà àmúraná ní kì í gbẹ àpò tí ń hàn ò ní gbẹ. At Toinori, one Israel did not pray. Oh, one be correct. Iron jáde to combat their enemies. They should stop fooling people with prayer where action is needed. Àwọn olórí ẹ̀sìn Nàìjíríà náà address. At Ganiyu Badmus, one the boy is standing on the Israel flag. Ẹ̀yin náà rí lára àwọn tán mú flag Iran dání àwọn ọmọ Hausa lánàá. Wọ́n wá tẹ́ ti Israel lẹ̀. Wọ́n gbẹ́sẹ̀ lé lórí. Kẹ́ ẹ bá mọ̀ pé wọ́n ti declare ìjà gan lẹ́ Haúsá already tipẹ́tipẹ́. At Iyekan Trump bọ̀dá mi rẹ́mírẹ́mí wọ́n ní Kanu using the same tactics since using Ireland to free Ireland from Britain. One more Kanu go cause revolution and end Nigeria and government don't want that. Tinubu go pardon Kanu, they just want to put it on check. God bless America, I stand with President Trump. Ó dáa ẹ ṣe ò tí ìròyìn náà látọjọ́ ìtẹ́ ti stand with Trump. Àti Yétúndé Àrẹ̀mú wọ́n ní Obi ọba wẹ̀ẹ́dẹ́ ìmìlẹ̀ ń ké sí o mo dádé wẹ̀ẹ́dẹ́ mo wọ èèyàn lẹ̀kẹ́ wẹ̀ẹ́dẹ́ gan àti bàtà wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ tá a fi àwọn olórí yín pa Nàìjíríà wọ́n ní kí ló dé náà tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n ní oorun ni President Tinubu máa ń sùn ó fi hàn pé ara àgbàlagbà ń fẹ́ sinmi ara ń fájò fún bàbá olóko tí wọ́n fún ní nùnù yìí tí wọ́n bá fi májèlé sí ń kọ́ kí Olúwa ṣàánú wa ní ìlú yẹn o. Àtibá mi Adésínà Ọládẹ́yìndé bá mi tí wọ́n gbàdúrà fún mi rè ẹ̀wọ̀n ní Bobby òkú làákàyè kò ní kó àṣẹ Èdùmàrè ìyá Fáyọ̀ṣe kan wà láti dojú ti ìdílé wọn níta gbangba ni àwọn ọmọ tó gbé fílàgì Iran dání tún dúró lórí fílàgì Israeli ṣé Fúlàní fẹ́ sọ Nàìjíríà di orílẹ̀-èdè Iran ni ibi tán ti ní source of power wọn nìyẹn ṣé bá a fi fọ́tò kan hàn yín lẹ́yìn ìgbà tán pa kinní tán pa General Uba ara àwọn méjì kan onírùngbọ̀n bíi tàwọn Iran náà ni. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ bá mi Kẹ́hìndé Hussein Saliman ọmọ owó olódò ọ̀bọ̀ original wọ́n ní irọ́ ni Gumi ń pa òrà dáradá Gumi olórí àwọn agbésùnmọ̀mí tí ó yẹ kí wọ́n ti yẹ igi fún tipẹ́tipẹ́. Àti màámi wọ́n ní ibà táwà Kálítù mo bọ́ lọ́n dúró táwà Kálítù mo bọ́ lọ́n ẹ ti ń jó mọ́ mi rí ìlú ẹ̀ ń jó inú yín ó sì mọ dùn náà ni wọ́n ní àlíyà gómìnà Benue nítorí ipò owó àti afẹ́ ayé ó gbàgbé ìjọba Ọlọ́run ká ní wọn fipò yẹn tẹ́sítì ẹ̀ níbẹ̀ yẹn a máa dánu lórí púpìtì ni so àwọn ọmọ Nàìjíríà ni ò sọjí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wọn yẹn àlíyà you are not a reverend father of our Lord Jesus Christ but a reverend father of politics tiẹ̀ ní and deceit àyà kùndùs yo mọ́ mi táwà Kálítù Àbíkẹ́ in fact wọ́n bá péré akọni àfidà lálẹ́ gàràgà orin yín la kọ fún mọ́ mi nísìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run yóò máa bá wa ṣe o sí ẹ̀rí ọ̀rọ̀ Nàìjíríà ìṣònú ẹ̀kú ni bí a ti ń ṣe ń pàkan ni òmíràn ń rú àdúrà wa ní pé kò ní kàn wá kò ní kan ẹbí wa o àmì o láti California àwọn tó wá ń kú iná ẹbí wa ni wọ́n bá indirectly or directly ẹbí wa náà ni ọmọ Nàìjíríà ni bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ bá mi Kẹ́hìndé Hussein náà ni wọ́n ní kí bàbá Tinubu tètè gbé ìgbésẹ̀ ní kíákíá o kí sójà ilẹ̀ Haúsá dúró sí ilẹ̀ Haúsá kí sójà ilẹ̀ Ìgbò dúró sí ilẹ̀ Ìgbò kí sójà ilẹ̀ Yorùbá dúró sí ilẹ̀ Yorùbá bá mi restructuring lẹ̀ ń dọ́gbọ́n pé òun tí wọ́n bá ń ṣe lálàyé wípé bí ọ̀rọ̀ ṣe jẹ́nu àwọn tí ń béèrè fún restructure tó bá jò ná kọ́kọ́ gbọ́
pé àwa tá à ń béèrè fún òmìnira náà yóò fi dẹ̀ wá lọ́rùn àti tètè ọ̀rọ̀ náà lọ ni ẹ rí pé the same thing náà láti wá jọ ń sọ báyìí bọ́n kálukú bá ti dúró sáàyè rẹ̀ the structure ti bẹ̀rẹ̀ nu from there àròjúra àyè ara wa mọ́ mi Michael Junior èmi ni Tóyìnbá Michael also known as Hallelujah láti Surulere ibà gbọ́mábí wọn mò ń jẹyìn sí ẹ̀rí àwọn ọmọ Ìgbò ni wọ́n fi ẹnu pa Kanu àwọn ni wọ́n kọ lẹ́tà sí ìjọba wípé kí wọ́n pa Kanu torí tó bá padà wá sílé ó máa ránró ìyẹn àwọn kan náà àwọn olórí wọn èmi náà gbọ́ ṣùgbọ́n mo mọ̀ bóyá kọ lẹ́tà ṣùgbọ́n mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ kí wọ́n fi Kanu lẹ̀. ìdí tí àwọn agbésùmọ̀mí ṣe tún pààyàn ni wípé kí àwọn Nàìjíríà lè máa bẹ̀rù irọ́ lẹ́pa Trump ń bọ̀ kọ́lọ́njì òde o pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń ṣe rádaràda yìí. Art Jẹ́mílà Àgbájé wọ́n ní gbogbo yín sì bí ọmọ ò ẹ dákun ẹ bẹ̀rù Ọlọ́run láti bí ọdún mẹ́ta ẹ jẹ́ kí ọmọ yìí lọ sinmi kódà nǹkan ìbànújẹ́ ni ṣé ìsí ọ̀rọ̀ Mohbad ni mọ́ mi ń san ẹ̀kọ́ bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ amọ̀ ẹni tẹ́ ń san pa rẹ̀. mọ́ mi mẹ́rin òdùnú ìtèmi nìkan wọn ní ó bí ìtèmi nìkan àtàyà ibà oníròyìn gbáǹkọ́gbì agboolé aláyọ̀ yìí gómìnà Benue is a disgrace to Catholic Church ó dá mi lójú wípé ìyá ẹ̀ ń dúró de kò lè mú jẹ á bẹ̀bẹ̀ fún Trump kó má já wa sí kólóbó kó tètè dé báyìí ẹ̀rù tí ń bà wá Oòduà nation going back wọ́n tẹ́ lọ́ọ̀ sí àyà ẹ̀kú iṣẹ́ o. At Akínbóyèwá Robert wọ́n ní ominú ń kọ mí lórí ọ̀rọ̀ bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu mo lérò wípé bàbá ń bẹ̀rù kí àwọn cabal àríwá orílẹ̀-èdè Nàìjíríà àwọn bíi El-Rufai Gumi Sultan àti Sokoto Ali Modu Sheriff pẹ̀lú àwọn ènìyàn mìíràn bẹ́ẹ̀ lọ àti ilẹ̀ China tí wọ́n máa ń rọ́ góòlù àbí tí wọ́n máa ń ra góòlù lọ́wọ́ wọn má bàa pa òun ni kò jẹ́ kó gbé ìgbésẹ̀ tààrà láti dẹ́kun ìpànìyàn ajínigbé àti bíba dúkìá jẹ́ lórílẹ̀‐èdè yìí a gbọ́ wípé àwọn Fúlàní ń ta góòlù fún China tí wọ́n kò sì kó owó rẹ̀ fún ìjọba Nàìjíríà mo láìkì bẹ́ẹ̀ ṣe kọ́ kí ni ó clear mú rí kà dáadáa ẹ ṣeun ọ̀rọ̀ ń sì nítumọ̀ àtiwá tí mi olórí ọ̀dọ́ wọn ní ó dàbí ammunition àwọn agbésùnmọ̀mí lágbára ju ti àwọn ọmọ ogun Nàìjíríà ọ̀rọ̀ àwọn ènìyàn mi ní Kwara lọ́wọ́ àwọn Fúlàní herdsmen dẹ́rù bà mí ọmọ Kwara lẹ́yìn náà mọ́ọ̀mí Stella Ogunbàjò wọn ni wọ́n ṣílẹ̀kùn fún Sátánì of Sokoto ni tí ògiri kò bá lanu aláǹgbá kò lè ráyè wọbẹ̀ àwọn àgbà ilẹ̀ Yorùbá ti ta ara wọn lọ́pọ̀ fún àwọn Fúlàní. Bàmí Emmanuel Adéoyè sọ ti wá wọn ní Ọ̀gbẹ́ni Bobby oyè tó kan ará Ìwó ó ti kan ará Ọ̀yọ́ báyìí o àwọn Fúlàní ń gbé bílíọ̀nù bọ̀ tí wọ́n máa fi kọ́ ààfin Ọ̀yọ́ nítorí rẹ̀ ni Aláàfin ṣe ń sọ ọ̀rọ̀ yẹn kí wọ́n lè kọ́ ààfin fún Aláàfin. Ọ̀gbẹ́ni Bobby ṣé ojú yín ti rí àjẹ́ndà àwọn báyìí tipẹ́tipẹ́ òye mi ti la búrẹ́dì tẹ̀ ń fún wa ti tó ẹ fún wa ní nǹkan míì tá a fi jẹ fún tíì gbígbóná fún Àyà àti Bobby àti gbogbo ilé aláyọ̀ búrẹ́dì tẹ̀ ń fún wa ti tó bá búrẹ́dì kún inú wọ́ ó kúnnú stọ̀ báyìí ẹ bá wá nǹkan míì ẹ ṣeun yọ yẹ ń kò ní yẹ ẹ lẹ̀ mo jẹ́rìí wọn jẹ́ àmọ́ retí ń tán fún wa next comment. bẹ́ẹ̀ náà ni mọ́àmí Olúfúnkẹ́ Fájímọ́ ló wọn ní Bobby kí Abdulrahman lọ sanwó ìtúsílẹ̀ àwọn tí wọ́n jí gbé ní ṣọ́ọ̀ṣì CAC yẹn ní Kwara gómìnà wọn nọ́mbà wí ó ti lọ ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọmọ rẹ̀ ní UK ọmọkùnrin tí ó ya fọ́tò ṣọ́ọ̀ṣì ti di ẹni àwátì abẹ́ẹ̀rí ṣe ti gbọ́ mọ́àmí tá à ń sọ̀rọ̀ kámẹ́rà ọmọkùnrin tó ya kámẹ́rà wọn ló ti ọ̀rọ̀ kan náà ni àjọjá síbì kan náà ni wọ́n ní fóònù rẹ̀ kò lọ mọ́ àbẹ́ẹ̀rí wọ́n sì mú fóònù yẹn ń ṣe ju wa o. Yèyé Dára ti sọ pé Yorùbá wọ́n máa rọ ọ̀rọ̀ Kanu mọ́ lẹ́sẹ̀ wọ́n tanra wọn àwọn ò ní gbẹ́sẹ̀ wálẹ̀. mọ́ọ̀mí Comfort Adélẹ́yẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ o àwa la ní káwọn ọmọ wọn má kàwé ni. It's a pity that our leaders in Yoruba land are still welcoming these satanic leaders to their abode. ẹran kú sílùú àìlọ́bẹ̀ o. ẹran waste nu. bẹ́ẹ̀ náà ni bá mi Fọlọ́runṣọ́ta nímọ̀lá wọ́n ní Bobby gbogbo àwọn tó ń purọ́ pé kò sí ìpànìyàn ní Nàìjíríà Ọlọ́run yóò fi ẹ̀mí wọn àti gbogbo ẹbí wọn rúbọ ìjẹkújẹ ti ba ayé àwọn ènìyàn àwọn ẹni ègbé táyé wọn ti bàjẹ́ ó mọ̀ káyàn lára bá mi mú rí bọ́rọ̀ ìṣe káyàn lára bẹ́ẹ̀ ni ó mọ̀ káyàn kò sí lọ bẹ́ẹ̀ ṣe sọ yìí kò lọ lásán o ó ń padà bọ̀ wá bá wọn wọ́n jèrè iṣẹ́ ọwọ́ wọn láìpẹ́ mo rí nǹkan panu tẹ̀ránṣẹ́ sí a mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n bú sẹ́rìn wọ́n ní ó dojú ẹ o àríkú yẹ̀rí. at formate hair braiding ẹ ṣeun ẹ̀kan tẹ́ fún wa lówó wọ́n ní ẹ wá fẹ́ mi o èmi ni ẹlẹ́à fún mi ó tiẹ̀ ti da ẹ̀yin lẹ fúnra yín arrest ara yín fún mi ó yá ẹ bá mú ọ wọlé yàrá tuntun ní kẹ́ ẹ bá mú ọ wọ̀ ẹ bá ń há wọn
èèyàn kan ò gbọ́dọ̀ rojú wọn mọ́ mo ti há yín nu ìyàwó tuntun ti dé ẹlẹ́ àfúnmi mo sì ń jí ọkọ̀ wọn bẹ́ẹ̀ náà ni at RGB tó ptm media production wọ́n ní bọ̀bọ̀ sójà turns himself ó fẹ́ discharge ẹ̀ to family problem ẹni tó ti gbọ́n ìgbà kan nàìjíríà gbogbo aláfẹ́ ṣiṣẹ́ sójà nígbà táwọn kékeré ìmọ̀ mórí wa yá ńgbà náà ni ṣùgbọ́n ní ìsìn ó ń bo mọ́ mi fún mi lọ́lá belò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby yìí bá kéde fún Yorùbá Nation káfàtà mo ti fẹ́yàwó lẹ́yìn o mọ́ mi fún mi fún mi lẹ́yìn náà fún mi mọ̀ níyàwó tí mo tún fẹ́ lẹ́ àbẹ́yìn náà ṣe ń há ẹ̀yìn náà wọ́n ní Olúwa tètè gba Yorùbá Nation fún wa àmì o Yorùbá Nation going back orílẹ̀-èdè Nàìjíríà ti di rádaràdà rédèrèdè jàtìjàtì o ó bí ọkọ wa kò ní bá olórí burúkú dòwò àmì o àyà wọn ní sọ fún wọn pé kó o jí kó o má sùn kó bá a lọ ṣèpàdé pẹ̀lú pírẹsidẹ́ǹtì wa ní orílẹ̀-èdè Nàìjíríà bí gbogbo nǹkan ṣe máa gún régé o ẹ̀kẹ́ àyà love you àyà lòun lọ ó lọ́dọ̀ president Trump ló fẹ́ lọ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn fúnṣẹ́rìn ayọ̀ mọ́ mi yóò dáa fún yín wọn ò ní wá yín tì o. mọ́ mi Fausa Garba wọn ní ibà ìfẹsowápọ̀ mo ń jẹ́ yín ṣé kí wọ́n máa lọ bá wọn kẹ́dùn yìí ni ó kàn pẹ̀lú ìpakúpa tí àwọn agbésùmọ̀mí ń pa àwọn ènìyàn yìí ní àbí kí wọ́n gbà kí ẹni tí apá rẹ̀ lè ká àwọn apànìyàn yìí ràn wọ́n lọ́wọ́ abẹ́ẹ̀rí ìwé ló yẹ kán mú nú méjèèjì ṣé bí ìrànlọ́wọ́ ló yẹ kán mú Ọlọ́run kò ní kán mọ̀ bá kẹ́dùn mọ́ Ọlọ́run kò ní jẹ́ kí Nàìjíríà ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú àwa tí a wà ní ìdílé aláyọ̀ yìí àti ìran wa mí ó mà ṣe o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Oòduà Nation no going back mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájímọ́lú wọn ní ó bí Ọlọ́run yóò wà pẹ̀lú màmá Olúfáyọ̀ṣe wọn yóò rí àánú Ọlọ́run gbà ní orúkọ Jésù àmín oríṣiríṣi ọmọ ló wà irú wọn ní ìmísí gómìnà ìjẹta ní Oǹdó ló máa ń gbé màmá rẹ̀ kiri lórí wheelchair rẹ̀ is a good son ṣùgbọ́n mi ò fọwọ́ sí bí màmá ṣe wá sórí ẹ̀rọ ayélujára láíláí mo fọwọ́ sí bẹ́ẹ̀ náà ní ọjọ́ tó ti ń dùn nǹkan sáàárín wọn lórí ẹ̀rọ ayélujára mọ́ọ̀mí Mọ̀dínà Solomon wọ́n ní ṣé Congo tea lẹ́fẹ́ mu lé ní àyà at Bridget Ògúntọ́nà wọ́n ní Congo coffee ló wá o ẹ jẹ́ á lọ bá àwọn mọ̀mọ́ méjèèjì kárí èmu tó bá wà ń bẹ̀. mọ́ọ̀mí Títílayọ̀ Bánjí ìyáálé wọn ní ojú ló ń kán wa Nàìjíríà ti gbó bí aṣọ ó máa pín sí wẹ́lẹ́wẹ́lẹ́ ní lágbára Olúwa pé ká mọ́ bá wọn ṣèyọnu àwọn ò ṣèyọnu lórí Nàìjíríà ń bì àwọn à ń retí ọjọ́ tí ṣẹlẹ̀ ńlá kan ó ṣẹlẹ̀ ní wọ́n ń díbọ́n ní ìsìn wọ́n fẹ́ẹ́ dá ilé ìdúró kódà Ọlọ́run wà bẹ́ẹ̀ náà ni ẹjí àdọ́dọ̀ mọ́ mi Dorcas Jálò wọn ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣálẹ́ yìí ìbà Ọlọ́run kábíyèsí ìbà rẹ o Olúwa ṣeun nítorí àánú rẹ̀ dúró títí láéláé mọ́ mi yin Ọlọ́run lógo àwa náà jọ yín wọ́n mi ò Yẹmí Sàlá wọn ni mo kí yín Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ìlú wọn èmi náà kí yín padà gbogbo àwọn eléré orí ìtàgé yìí náà pẹ̀lú àwọn oní ìpolongo ìdìbò fún Tinubu àmọ́ wọn dára ibi kan ló bọ́ra rẹ̀ sí òwò lọ́jọ́ sí tó ń rè gbé kinní rẹ̀ níwájú Yemọja àti ẹ̀gbúrò rẹ̀ mọ́ bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ àti Olúrẹ̀mí Àbíòye wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbà Ọlọ́run ló ń bá wa ṣe bẹ́ẹ̀ ni o kì í ṣe èèyàn ẹ kú iṣẹ́ takuntakun Aláàfin Ọ̀yọ́ kò rí nǹkan kan sọ nínú gbogbo ohun tó ṣẹlẹ̀ nílùú àfi sùúrù Ọlọ́run á dájọ́ fún gbogbo wọn wọ́n sọ̀rọ̀ lánàá wọ́n ní kíjọba mọ́ gbà fún USA Bámi Akínyẹmí òní wọ́n ní ẹ̀ lówó ilé ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí wọ̀nyí òpònú ni wọ́n ṣé àwọn báńdíìtì ló sọ fún wọn pé àwọn ń bínú báwo ló ṣe gbọ́ báwo ló ṣe mọ̀ Ọlọ́run á tú wọn láṣìírí Akínyẹmí òní from USA báàmí òkè ńlá Adédọ̀tun àtẹ̀léra yín ni wọ́n ní Bobby olùkọ́ mi báàmí mò ń jẹ́ kó yẹ kí ọ̀rọ̀ Aláàfin jẹ́ kàyéfì fún wa síbi ọjọ́ mẹ́ta sẹ́yìn ló wà pẹ̀lú Satan of Iwo àti àwọn Northern Satans níbi 10th year anniversary coronation Satani Olúwo ṣùgbọ́n ṣá ọjọ́ kan ń bọ̀ tí ilẹ̀ àmọ́ bá gbogbo àwọn àríjẹ ní mọ̀dàrú tí wọ́n ń gba billions láti ọwọ́ Saudi tí wọ́n fi ń da rúkèrúdò sílẹ̀ ní Nàìjíríà ẹ kú ètò jàre ọ̀rẹ́ mi love you ẹ sùn kí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Ọlọ́run ní tó bá mi mọ̀ ẹ̀yin náà mọ̀ Báàmí Lámìdí wọ́n ní ọmọ Yorùbá Oòduà Nation now free Sunday Igboho now Àǹbànjẹ Akíntóyè free now alálẹ̀ ìdìde ẹ bá wa pàṣẹ àṣìṣe ìparun fún gbogbo àwọn ọ̀tá Yorùbá láti òní lọ àṣẹ Èdùmàrè. Báàmí Fọlọ́runṣọ́ta Adémọ́lá kò sí èèyàn kan kò sẹ́dá kan o àná tá a lò gan-an a tètè mọ́ gbàgbé àwọn ẹ̀dá òní tá à ń lò lọ́wọ́ gan-an
kò sí inú ọpọlọ wa ọ̀la láwà àmọ́ ọlọ́run ló mọ̀ la wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ ẹ má ṣe jẹ́ kí wọ́n gbé amópétàn INEC chairman ọmọ ìlú mi ní o Jésù kò ní gbàṣẹ ikú àmì àdúrà yín ti gbà lórí gbogbo àti lórí amópétàn wọn ní gbé mọ́ mi Mọ̀dínà Solomon wọn ní ewì ló ń ké lójú èmi o the senior boss of criminals he is a bandit boss is negotiated with them. That's the problem of their elite. He deserves to lock up. I don't care what anybody says. Gumi deserves to be jailed. Mọ́ mi bínú tán. At Kemo Blonsky wọ́n ní imagine bí wọ́n ṣe ń kó owó wa wọ́n ò lè fún àwọn ológun wọn ní ohun ìjà gidi. Mọ́ mi láwọn gbọ́n orí fún wọn àwọn mi orí fún wọn shaking my head. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ á lọ sọ́dọ̀ Abíọ́dún Adéyẹmí wọn ni ẹ ò parọ́ jàre. Òmíràn yóò tún ṣẹlẹ̀ my brother Ọ̀gbẹ́ni Bobby mi mo tún gbàdúrà fún yín àti gbogbo ìdílé aláyọ̀ yìí yóò dára fún gbogbo wa àmì o wọ́n ní mo gbàdúrà fún yín àti òkè wọ́n tún kọ èmi náà ti bá yín yóò dára fún yín bá mi wọn ò ní wá yín tì. At Amazing Grace mọ̀mọ́ sojanu wọ́n ní Ọ̀gbẹ́ni bí ẹ dákun ẹ má fẹ́ lẹ́hà obìnrin Fúlàní méje ni kí ẹ bá wa fẹ́ o bóyá ọwọ́ yóò tẹ ọ̀gá wọn Stables mọ̀mọ́ sojà àgbà Canada kí n rè fẹ́ obìnrin Fúlàní méje àmọ́ mi mú sẹ mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́ mi ni. Mọ́ mi dọ̀kásì náà dá sọ̀rọ̀ ìwọ́n ní ẹlẹ́yàkẹ́ brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby ọkọ àwa ò pé ké wọ́n tẹ lọ́ọ̀sì àti rose flower. Àti Olúyọ̀mí Olúwọlé bá mi nù Rotarian wọ́n ní my good friend Bobby how are you today? I'm fine. From my observation in Mama Fayoshe's pleading, the situation is already out of hand. They are in social media. With this, the powerful and the mighty, the monarch, pastors, imam, afars, etc. can come together to settle the issues. Even if it is not natural prayers, can make a difference. Yoruba Nation going back. Rotarian Oluwole Olúyọ̀mí, Houston, Texas. What a love here. At Toinori, honestly, Kanu is a strong and bold man. We can't take it away from him. He's bold. Kò rán èèyàn kankan ntẹ́ bá fẹ́ ṣe lẹ́ṣẹ̀ wọ́n bá sọ̀rọ̀ bold is bold. Báàmí alákàrà ọ̀pọ̀ ẹbí wọ́n ní báàmí Bobby ẹ kú iṣẹ́ takuntakun o máa bá sẹ́rẹ̀ lọ Yorùbá Nation ogun máa gbowó ṣà náà ní Ọ̀gbẹ́ni Bobby the Lord is your strength amen. Wọ́n tẹ nǹkan ọ̀pá àti love ṣá. Mọ́ọ̀mí fọ́nmi ti Abradins wọ́n ní brother Ọ̀gbẹ́ni Bobby ò ní í ṣe ọ̀rọ̀ sọ àmì o mo gbà fún yín èmi náà gbà fún yín mọ́ọ̀mí wọ́n tẹ love sí mi. Mọ́ọ̀mí ó yá ẹ kẹ́rù wọlé ẹlẹ́hànú ẹlẹ́hà tuntun. Mọ́ọ̀mí Stella Odele wọ́n bú sẹ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o ẹ̀yìn àtàwọn ìyàwó ẹ̀yẹ fọ́ wa lórí o bíbẹ̀ kọ́ máa ní káwọn boys wá ṣàlù àwọn kán wá ṣàlù wọn kán gbà wọ́n mọ́ yín lọ́wọ́ ó dà ẹran wọn wá ìjà wà ìjà ò sí always guiding wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Clement Ọ̀làdẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o bá mi òun kí yín o mú sọ fún yín nígbà kan wípé rí náà fẹ́ kọ́ rí wípé there is a saying that a chronic disease requires a drastic measure. Please, I want you to investigate this. I heard early this morning that 4 soldiers were dismissed. Pé wọ́n yìnbọn lu Boko Haram. Bí bá gbé kan wá bá mi ní last week tó ń sọ̀rọ̀ ní radio station kan tó sọ wípé torí pé wọ́n mọ̀ pé òun máa ń pa Boko Haram ọwọ́ òun máa ń sùn sniper ni pé wọ́n sì ń wá ẹ̀mí òun náà wọ́n yìnbọn fóun látẹ̀yìn. Tán bá tiẹ̀ dismiss wọn kékeré nìyẹn wọ́n ń wá àti pa wọ́n ni bí bọ̀bọ́ yẹn ṣe sọ kò ní ìdí confirmation bá mi ẹ correct. Bẹ́ẹ̀ náà ni àti Abíọ́dún Adéyẹmí wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby mi bá mi Abíọ́dún Adéyẹmí mi mo kí yẹn ẹ̀ka alẹ́ wọ́n ní sẹ́ rí ìdájọ́ tí òní yìí ẹ̀kọ́ pọ̀ ń bẹ fún ẹni tí ó bá fẹ́ kẹ́kọ̀ọ́. Yorùbá pa òwe wọ́n ní ìgbéraga ní síwájú ìparun àbí kò tán báyìí Ọlọ́run ọba jẹ́ kí wọ́n kọ́ ọgbọ́n bí bẹ́ẹ̀ kọ́ orí ọ̀fẹ́ kò sí fún wọn yóò dára fún yín àmì o Yorùbá Nation no going back. Àti Ìyáàfin Fálàì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ikú tó ń pa ojúgbà ẹni òwe ló ń pa á sí ni o àwọn Fúlàní yìí ti ṣe ọṣẹ́ ní Kwara ṣé ilẹ̀ Yorùbá kò lè kọ́ ló kàn yìí ẹ̀yin ọba wọ̀nyí ẹ jí nínú oorun ń bo àmọ́ ti jí ni àràbà tún ra mú odò ń gbárèrè o Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o Yorùbá Nation no going back wọ́n tẹ love sí from Canada. Mọ́ọ̀mí Mọ̀dínà Alájà Solomon wọ́n ní upon everything no remorse. Kanu ò ní remorse kankan nú ẹ̀jẹ̀ rẹ̀ àbó ti remorse ni. Mọ́ọ̀mí Dọ́lápọ̀ Akins wọ́n ní good voice láfi wọlé lónìí o what a nice song Mr. Obi báwo ni my brother dáadáa ni mọ́ọ̀mí
To my own side, Mr. President Tinubu knows about all this, Ipaniyan, because he did not say a word. What a shame. We need independence in Nigeria. Ó ti di woro sí woro báyìí o. Government USA náà sọ wípé wọ́n wà complicit. It's better now to let President Trump come quick. Báwo ni weather lọ́dọ̀ yín o? Ó ń sá gan-an ni lótùtù. Wọ́n ní ẹni ẹlẹ́hàá ní next wife. Ẹ ṣọ́ra o kí wọ́n má fi ọkùnrin sí obìnrin fún yín o. Wọ́n ó sí ojú wọn. Ẹlẹ́yà tèmi bá máa fẹ́ mi ní ń hà fúnra mi. Ire o my brother Dolly from Dallas, Texas. Peace. Atademola Samuel, wọ́n ní Bobby Ibà Sanawole, Olúwa á túbọ̀ máa kọ ìmọ̀ ṣe àmì ẹ̀ ní sísọ lórúkọ Jésù àṣẹ Ìdùmarè àṣẹ wà. Tinubu ti wọ bàtà Buhari ló ṣe ń ṣe gbogbo nǹkan tí ó ń ṣe. Ilẹ̀ Yorùbá ò lè fararọ àfi tí wọ́n bá lọ bá gbogbo àwọn ọba àti gbogbo àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá. Kí náà fẹ́ lọ ṣe? Kí náà yẹn fẹ́ dán lára? Oduduwa Nation la fẹ́ from Providence, Rhode Island, USA. Ayọ̀ ní o, ayọ̀ rẹpẹtẹ wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Bámi Oríọlá Oris, wọ́n ní ibà bàbá tó gba nùnù yẹn lo ọgbọ́n àgbà ní o. Màmá Fáwọ̀ṣe kò jẹ̀bi o. Àwọn ọmọ aláìníròònù tó kó ìyá oníyà síta ní o. I also hope Kanu's case is going to be reversed. Oríọlá Oris from Dallas, Texas. Owó aláwọ̀ wọ́n fẹ́ fi play politics. Ó dá ẹ káàbọ̀ padà o, ẹ wá nǹkan jókòó lé, ẹ wá nǹkan fìdílé ká wá fàfẹ́ lójú kóyè rẹ̀ lè yé wa dáadáa lórí ọ̀rọ̀ ti Amẹ́ríkà yìí. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà. So ti yín bá wọn, Ọlọ́run tó ń ṣiṣẹ́ rẹ̀, tó ń ṣe ọbẹ̀ kò kúrò nídìí àrò lórí ọ̀rọ̀ wípé s'Amẹ́ríkà ń bọ̀ àbí wọn ní wá. Ẹ kọ́kọ́ wá nǹkan panu náà kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjíjà. Ẹ fọkànbalẹ̀, thank God it's Friday. Ẹ wá nǹkan jókòó lé, ẹ fi nǹkan panu, ẹ jẹ́ àjọ fojú sunukun wò ó. A mú àwọn fọ́nrán kan wá fún yín. Bẹ́ẹ̀ náà ni báyìí rẹ̀ báyìí ẹ bá pín kókálé kókákó. Ìròyìn méjì péré la ní lónìí tá a fẹ́ lójú tó jẹ́ ìròyìn gbòógì. Torí ẹ̀ ní gbogbo eléyìí tẹ́ rí l'Abala Sanawole la ṣe sáré mú gbogbo ẹ̀ wá. A fẹ́ concentrate lé lórí. Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ilé náà torí ilé láti kẹsàn-án ròde. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti Benue níbi tí gómìnà wọn ti ganu sí Mike lánàá tó ti sọ wípé kò sí ní tó ń jẹ́ genocide. Ìbá ṣe tẹlẹ́sìnmẹ̀sìn, ìbá ṣe tẹlẹ́yàmẹ̀yà pé kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ti kátólíìkì tí wọ́n ń dá lóhùn báyìí. Ìkan lára wọn ń jọba ẹni pé Reverend lòun náà, Prince Chidi Philip ní jẹ́. Ó ní Reverend Father Ayinsati alias is a total disgrace to the Catholic priesthood. Tòró náà wọ̀ṣọ wọn. Even though he is no longer in union with the church because of his political ambition, choosing a political over priesthood vows the mark of ordination never disappears. We once a priest, always a priest. And because of that, we expect truth, courage, and moral clarity from him, not political gimmicks. While communities in Benue have been wiped out, churches burned, farmers, obìnrin, ọkùnrin, wọ́n bá àwọn èèyàn sùn rẹpẹtẹ, wọ́n lé wọn kó village wọ́n juná sí wọn ní gọ́vnà alias sì lè jáde, ó sì lè wojú àwọn èèyàn, ó sì lè sọ wípé kò sí tó ń jẹ́ genocide ní Benue. Terry Siwa, a Catholic priest trained for years to defend the weak, now turns around to defend the power. Láti fìyà jẹ the weak tó yẹ kó defend. A man ordained to speak the truth now speak like a man terrified of losing his political seat. Èmi náà rí inú ọ̀rọ̀ rẹ̀ pé bí ìgbà tí ó ń bẹ̀rù láti kó lórí ipò politics. Ṣebí yóò fi bẹ̀ẹ́lẹ̀ lọ́jọ́ kan. Kó lè rí èèyàn dìbò fún mọ́ láyé. Ìyá rẹ̀ ó sì jẹ́. Only tell me what could be more shameful than a shepherd who denied the suffering of his own flock. Ó dá àwọn àgùntàn rẹ̀ lẹ̀. Nàìjíríà yìí ẹni tí ò bá fi lè fi kọ́gbọ́n. Only the church was right to forbid priests from holding political office. Political demands compromise. Priesthood demands truth. And when a man tries to mix both, truth is always the first casualty. Ó ní òtítọ́ ní ìyà ó jẹ. Instead of standing with the persecuted, he stands with those who want the world to believe nothing is happening. Instead of crying out for his people, he cries out to protect his government relationship. Instead of defending the church, he defends the narrative that benefits the politicians. Mo ní ojú ayé nù bẹ́ẹ̀ bá ní ojú ayé lóde, ojú ayé gan lẹ́tí rí lóde. In your state, I am very disappointed, and people of Benue State should be ashamed. My greatest worry is that how did these fools getting ways to get into power? You call yourself a reverend. You are a shame and a disgrace to the body of Christ.
please stop describing yourself as a pastor because you are not in any way near being referred to as a pastor. You are a complete disgrace and a mundus in your state. Ní báyìí ẹ kọ́kọ́ bá ń ṣàdúrà fún òyìnbó tó ṣe kámẹ́rà ṣe tó tún ṣe fóònù tó ṣe íńtánẹ́ẹ̀tì tó ń jẹ́ kí àṣírí wọn tú. À ń lọ sọ́dọ̀ gómìnà yẹn gangan á lò lánàá á tún lò mo fẹ́ kẹ́ ẹ tuntun gbọ́ á wà á lọ sí ọ̀rọ̀ tó sọ níbẹ̀rẹ̀ ọdún yìí níbi tó ti fẹnu ara rẹ̀ sọ wípé religiously wọ́n ń persecute àwọn pé gbogbo tágẹ́ẹ̀tì wọn àtáàkì tán ṣe ń pa àwọn èèyàn àwọn níbẹ̀ nù wípé ó àtáàkì mọ́ ó connect mọ́ religion òun ló fẹnu ara rẹ̀ sọ àwọn olubi làwọn ará bí o. Take a look. I am a reverend father, so being in governance does not take that away from me. I am still a reverend father. I came in as a governor, as a reverend father. I am working with the fear of God and the compassion of Christianity and humanity. And at the end of the day, I'm still going back to the church as a reverend father and a good Christian. So that is for the record. We need to understand this. In my state of Benue, we don't have any religious, any ethnic, any racial, any national or state genocide. We don't have that. Do we have a number of insecurities in the state? Yes, we do. But it is not a genocide. All right. Well, a few months ago in April. Ó dá o ẹja wa lọ síbi tí àṣírí rẹ̀ ti tú o kẹ́ ẹ bá mọ̀ wípé tán bá ti wọ politics báyìí bí ìgbà tí wọ́n ti ta sóòlù wọn ẹ̀mí wọ́n ti tà á fún Sátánì. Wọ́n ràn yín mọ́ kò sí ẹbẹ̀ mọ́ rí tàjẹ̀ sílẹ̀ ọ̀dájú ni wọ́n bí ìgbà tó jẹ́ pé wọ́n mọ́ mi ò mọ bóun ṣe lè sọ. Àwọn olórí yín wọ́n dá o ẹ̀jẹ̀ á gbọ́ níbẹ̀rẹ̀ ọdún yìí nígbà tán pààyàn yé wátà ẹ̀jẹ̀ á gbọ́ ohun tó sọ. This is a siege. Barely 1.5 months ago, we didn't have it easy to repel the terrorists in Kwande axis. So if this is not a siege, what is it? The federal government must up this game in our support and in fighting this insurgency. It is targeted, it is planned, and religiously it is being executed. They are terrorists, period. And we strongly believe that their endpoint, their aim, is to land grab. All right. I mean, sẹ́yìn náà ti rí ẹ̀ń yàgbé ti gbàgbé ẹni tó kó lọ́wọ́ rẹ̀ ń ti gbàgbé pòun sọ̀rọ̀ sínú kámẹ́rà kò lè rántí mọ́ ń lò jẹ́ wípé onírọ́ náà máa bí lọ́rọ̀ wípé náà máa bí ní nǹkan lánàá tó tún máa bí ní òní tí ìdáhùn ẹ̀ ó yàtọ̀ onírọ́ nìyẹn tó bá wà lórí òtítọ́ ìbéèrè tán bí ọ lánàá wọ́n bá tún ọbí lónìí àti lọ́la kò yẹ ó yàtọ̀. Different quarters, whether there is Christian genocide. The other day it was the African Union that said there was no Christian genocide. But we also had a PDP governor from Benue State saying that these attacks are ethnic cleansing or even religious cleansing. A quick comment. Yeah, very quick. I ended my last statement saying that two truths can exist at once. Does Nigeria have an insecurity challenge? Absolutely. Terrorism, banditry. The SGF was able to dimension this in his statement. The other part is that are Christians being targeted, or are some of these attacks religiously motivated? Absolutely. You only need to speak to the people who are living there. And it's instructive to note that the cries of these people have been on for many years. It didn't just start in 2025 nor 2024. However, what amplified their voices is because America got into the fray and then we all started to scramble and people started speaking up. I hope that, I don't know as a Reverend Father if the governor of Benue State belongs to the Christian Association of Nigeria, because Christian Association of Nigeria have come out to say that there is a Christian genocide. PFN, Pentecostal Fellowship of Nigeria, have come out to say these are people who have members and who have churches reported and members that they have records. I said it earlier based on the SGF's position that until the Nigerian government can give us credible and verifiable numbers and data, then they cannot demonstrate to the Nigerian people that they have an understanding of what is happening, therefore cannot tag what is happening without understanding the issues. A lot of people who live, who work, who are members of the society and who have come out to say their own part with evidence. Reverend Dachomo talked about the mass graves they've had to organize. Let the Nigerian government give us counter verifiable facts saying that to negate the position of these people. Empirical. Until they are able to do that, they cannot, by all rights, there's no Christian genocide. I'm sorry to say. And I must mention that yesterday, like I said, the Christian community rose up and started posting because they saw what was happening. I'm talking about the Christian community in the South. We had more pastors, more leaders coming out to say that, oh, let the government fix it. I hope that they will not sleep on this. One person said, perhaps this is the prayer of the salvation they have been asking for many years, that finally we can deal with the problem. It's not apportioning blame. At the end of it all is, can we fix the problem? Can we ensure that Christians, Muslims, or whatever religion they practice can freely enjoy the freedom of religion? That's what we're asking for. Sorry, wá jọ wá lójú ni. Ó ti di politician yẹn tẹ́ ṣe rí nǹkan kan wà lára ipò yẹn.
ipò yẹn bó o bá ti débẹ̀ torí ẹ̀ ló ṣe yà mí lẹ́nu nígbà tí mo gbọ́ àwọn ọba ńlá méjì ní Ọ̀yọ́ state náà sọ̀rọ̀ lánàá lórí ọ̀rọ̀ yẹn ìkan yin Sultan of Sokoto kan sọ fún ìjọba wípé kán mọ́ gbà kí USA wá ìjọba sì ti gbọ́n ìjọba yà ń rọra ń fi ẹ̀rọ wẹ̀lẹ̀ wọ́n fi ń kébù sí ara wọn wọ́n rí ìyanjú ọ̀rọ̀ ara wọn wọ́n sàsọmọ́ wọn síbẹ̀ wọ́n sá lọ ibẹ̀ náà là ń lọ ní ìsìn àádọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ nígbà ẹja wa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí láti ìgbà tí wọ́n ti wá ṣe kọ́ngírẹ́sì lánàá náà kan wà tá a fi hàn yín lánàá nítorí ìròyìn yẹn ti gùn kó mọ́ gùn jù bẹ́ẹ̀ lọ a kàn jọ lónìí a wà fẹ́ lójú ní ìsìn ẹ kọ́kọ́ bá ń tẹ́tí arábìnrin tí ó gbọ́mọ dání tó ń give testimony bí àwọn ọmọ márùn ṣe kú tán wá pa wọ́n àti bí ọkọ rẹ̀ ṣe kú bóun ṣe gun ibì kan lọ tọ́lọ́run ṣàyọ òun mo sì wójú obìnrin yẹn náà mo rí wípé látìgbà tí ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀ sí wọn kò ní olùrànlọ́wọ́ kò jọ ẹni tó jẹun kánú sí ọ̀rọ̀ àwọn ará bí òwà ṣe pé ìjọba wà complicit IDP camps mélòó lẹ ṣe fún àwọn tán ti displaced tán ti lé kúrò ní ìlú wọ́n bá ti ẹ̀jẹ̀ pé wọ́n wá pa wọ́n lásán wọ́n lọ agbọ́yún wọ́n jó ṣọ́ọ̀ṣì wọ́n jólé ẹ̀ sì kíà pẹ̀lú wọn náà tó ti jẹ́ settlement tẹ́lẹ̀ níbì kan ẹ̀ sì kíà nípa wọn ebi Kanu ní Kwara àti Kogi tán yẹn ṣe padà sí àdúgbò wọn ní Yagba wọ́n tún ti bẹ̀rẹ̀ sí jíyàn bẹ̀m̀bẹ̀ wọ́n fẹ́ rí wọn bẹ̀ ni wọ́n fẹ́ lé wọn wọ́n fẹ́ gbàbẹ̀ kíbẹ̀ dáwúrú gbogbo èròjà genocide náà sì rè ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ jágbọ́n lẹ́nu arábìnrin. Good afternoon, good evening. It depends on where you're watching us from. I am Reverend Father Philip Apple, the coordinator of the Foundation for Justice, Development and Peace, FJDP, of the Catholic Diocese of Makurdi, Benue State, here in Nigeria. I am here with one of the survivors of the Yilwata massacre of 13th of June 2025 here in Nigeria, where we lost over 200 lives in a single night. So she is here to be witness as one of the survivors of that grave attack. So we'll listen to her. That her name is Nsushima Akwen. That when they went into sleep that fateful night, around 9 p.m., the Fulani terrorists attacked them where they were sleeping. That they were locked inside the camp at Yilwata, and they were butchering them with cutlasses and shooting guns as well. When they thought all had finished at some point in time, they poured petrol on the building, and most of them, majority of them, were set ablaze. That in the course of this action, she saw a tree up when she lifted up her eyes, and she raised her hands, head on the tree, climbed up where she was able to hit herself. That her 5 children that she left below were crying, and in her presence they were by the terrorists. Okay. That she ran out into the bush at some point, and those who came for rescue would now bring her out of that place at some point, and she was able to witness the whole drama. And when the people came, they were now relocated to a new camp. So thank you very much. Ó rẹ̀ káàbọ̀ padà náà lẹ́tí gbọ́n ẹja wá lọ sọ́dọ̀ wọn níbi tó ti ń jọ ń fà kó lè tóra wọn àti tàwọn ti Trump àti tàwọn ti Democrat. Ó ṣe wà yé wa gbangba wípé tó bá ní ìjọba Amẹ́ríkà kò sí dáadáa fún Nàìjíríà, ìjọba Amẹ́ríkà kò tá nǹkan ogun fún Nàìjíríà, ìjọba Amẹ́ríkà wọ́n gbàbọ̀dé fún Nàìjíríà, ìjọba Amẹ́ríkà wọ́n ṣe lé wọ́n lọ Sudan wọ́n dógun lẹ̀ wọ́n dá wàhálà lẹ̀. Ẹ wo ẹjẹ́ àyànnà náà dáadáa. Ó kàn dàbí bí àwọn ẹgbẹ́ òṣèlú ṣe ń gbàjọba lọ́wọ́ ara wọn. Ṣé ẹ rí Democrat àti Republican ní Amẹ́ríkà wọ́n yàtọ̀ síra wọn o.
Democrat sì ni ìjọba Nàìjíríà bá ṣe wọléwọ̀de jù. Ọ̀rọ̀ ẹ̀sìn náà sì wà ń bẹ torí ìjọba Democrat America ó ń jọba ẹni pọ́n gbàgbàkúgbà gan-an lábẹ́ ìṣèjọba wọn náà ni wọ́n fọwọ́ sí kọkùnrin mọ́ bọ́kùnrin lò kíkiní mọ́ ṣe kinní kan tí Trump yarí nígbà tó dé. Ṣùgbọ́n ẹ jẹ́ á mẹ́nu létà àwọn tí wọ́n ṣe lòdì sí ọ̀rọ̀ yìí tó ń jọba ẹni pé wọ́n ń kín ìjọba lẹ́yìn ẹ̀yìn ìjọba Nàìjíríà làwọn wà nù wọn. Arábìnrin tá a mú wá lánàá ó yà yín lẹ́nu pé àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin congressman kan l'Amẹ́ríkà ń tako ìgbésẹ̀ Trump láti wá sí Nàìjíríà. Ẹ má jò yà yín lẹ́nu o. Ibi náà sá láti gbọ́ tí Haúsá kan sọ wípé Tinubu náwó nára fún Kamala láti gbéná kojú Trump nínú ìdìbò ààrẹ tó kọjá. Ààrẹ wọn kan dìnnà ẹ̀ wọ́n láwọn Democrat ló wà nídìí gbogbo ìlà ìlò Nàìjíríà jàre tẹ́ ẹ bá ń dá Amẹ́ríkà lẹ́bi tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ nítorí ó fi hàn kedere pé àwọn aṣòfin Democrat yìí ló fẹ́ dá nǹkan rú. Ẹ jẹ́ ká fẹ́ lójú bí ìjíròrò ọ̀hún ṣe ń lọ àti ohun tí Department of State tí wọ́n fẹnu kò sí ká tó lọ síbi tán fẹnu kò sí lórí ọ̀rọ̀ tax force tán náà fẹ́ dálẹ̀ torí ẹ̀rù ń bà yá wípé àwọn òun náà fẹ́ kó síbẹ̀ tó bá lọ jẹ́ àwọn State Department yìí tó jẹ́ tán gbà fún Democrat náà kó sí kínní pé ọ̀rọ̀ yìí ò lè lójútùú o torí wọ́n fẹ́ dìídì dá ọ̀rọ̀ Trump àti ìgbésẹ̀ rẹ̀ dúró lórí gun blazing tó ní òun fẹ́ kó nǹkan ogun wá dojúkọ àwọn ará bí. Mo wá wò pé kí ló tún lè máa ba àwọn Democrat lẹ́rù kó yẹ kó bà wọ́n lẹ́rù ṣe bí ìrànlọ́wọ́ èyí náà ti gbà pé Nàìjíríà ní ìdí ìrànlọ́wọ́ kí ló wá dé tẹ́ ebi wọ́n fẹ́ wá dojúkọ àwọn agbésùmọ̀mí ni sọ̀rọ̀ yóò yé wọn ni ṣùgbọ́n ìkànnù wọn fẹ́ lójú fún wọn ẹ jẹ́ amúsáìdì méjèèjì wá fún yín ẹ kọ́ bá ń tẹ̀ sí ìkànnù wọn tí ó tún gbèsè yín ìjọba Nàìjíríà ká tó wá lọ sọ́dọ̀ àwọn tó yeye lórí ọ̀rọ̀ yìí. Public opinion surveys overall in Nigeria indicate a public consensus on the seriousness of the security challenges in the country, with many Nigerians valuing their diverse communities and believing in shared national unity over divisions. Now allow me to offer some concrete recommendations. First, to the United States government. It's important to engage deeply and broadly with communities across Nigeria. The U.S. can play a constructive role, but it must avoid selective intervention and address the concerns of all Nigerians across all religions to prevent worsening sectarian divisions. Two, it's important to rethink reactive quick-win actions that may seem beneficial to Nigerians, but could have larger and far-reaching negative impacts. If the Trump administration proceeds with unilateral military action in Nigeria, it could endanger the Christians it aims to protect and worsens divisions along religious lines. Third, prioritize security governance to help tackle the violence. The U.S. should reassess its security cooperation with Nigeria, focusing on building a program that prioritizes security governance and ties military support to tangible reforms. This renewed partnership should extend beyond military aid to include intelligence sharing, rule of law, and governance. Ara wọn rèé o, ara àwọn ọmọ Nàìjíríà tí ó ní àǹfààní láti dá sọ̀rọ̀ ẹ̀, ara àwọn ọ̀dẹ̀, àwọn òmùgọ̀ tó di ìró ẹja mú, wọn rórí ẹja dì mú, tí wọ́n bá ti gbóyìnbó báyìí, wọ́n máa ń rò pé bóyá òyìnbó ló dọ́gbọ́n. Abẹ́ ìrókọ rẹ̀ náà òye gbunu àbí kí ni ń jẹ́ ọ̀dẹ̀ burúkú. Ta ló ránṣẹ́ pé ẹ kò rè mọ́ sọ pé nǹkan báyìí ni tó ń profile solution tó ọmọ nǹkan pa ẹ̀. Abẹ́ ìbọn ogun tí ń sọ anyway gbogbo ohun tó sọ náà ni wípé ó máa léwu tí Trump bá gbé ìgbésẹ̀ yẹn tó dá gbé ìgbésẹ̀ láì involve ìjọba Nàìjíríà kó mọ̀ tán kò sì máa rọ̀bá ìjọba Nàìjíríà tán ti involve rí ó dà ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ó lóye jùlọ torí wọ́n fún l'opportunity ni ṣùgbọ́n ọwọ́ ọ̀tún ló fi gbà á ó fọwọ́ òsì dànù ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu àwọn tó yeye àwọn òyìnbó gangan. ó dá ogbó ẹ̀ náà lẹ́tí bí wọ́n yẹn jẹ́ wá lọ sọ́dọ̀ àwọn tó yeye gangan náà náà fẹnu sí ọ̀rọ̀ yìí wípé ó yé àwọn ju bó ṣe yé ẹ̀yin lọ báyìí kàṣà báyìí káwòdì pé òun gan tún ìkànnì wọn tiẹ̀ sọ bó ṣe dùn tó ó ní òun farahàn lórí iléèwé ìròyìn kan Nàìjíríà tó jẹ́ Arise TV pé àwọn jihadisi ọwọ́ wọn ń lè ibẹ̀ náà látún ti rí ìtàn tún sọ nípa ti Kwara ẹ bá ń tẹ arákùnrin yẹn sí ẹ ti mọ àwọn tí wọ́n ní action lórí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ náà ni wọ́n fi yé wa wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn yìí wọ́n náà ní decision wà lọ́wọ́ wọn torí àwọn ni Trump rán níṣẹ́ wọ́n ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ gbogbo àwọn tọ́rọ̀ òye àbáwọn tán ń gbé síjọba Nàìjíríà lẹ́yìn wọ́n ní wọ́n tó àwọn ti Trump
tí wọ́n lẹ́nu ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Rìpọ́ọ̀tù ni ìgbésẹ̀ Trump wọ́n ní kò báwí. Wọ́n wá sọ ní ìsìn ẹ kọ́kọ́ bá ń tẹ́tí arákùnrin sí ká tó wá ṣe sọ́mùrì ibi tán fẹnu kò sí. I went to school with kids from Nigeria. I've got neighbors who've been missionaries there, who have family there, who have friends there, who know this is going on. Yet we've got not just the mass media, we got people within Congress denying that this is happening, or certainly de-emphasizing it. It ought to be outrageous that it is Christians, moderate Muslims, anyone being terrorized by these radicalized Islamists in Nigeria, and we've got the Tinubu government sitting back and not doing enough. And I recently just was interviewed by Nigerian television, Arise TV, and that was really their question. Is the Tinubu government doing enough? And I had to answer, no, they are not. And I do not understand how a delegation can come here to the United States and downplay and come up with all of these other excuses as to why this is allowed to happen. It should be rejected and should be called out for what it is. And I've got a couple of other questions that my time has expired that I'm going to have to go and ask for them in written responses. But one of them I need to highlight is in Benue State, there's 1.4 million people who are considered internally displaced. Understanding that the administration has supported refugee assistance in dozens of other countries since taking office, what humanitarian assistance support are you providing or plan to provide to the IDPs in Benue and Taraba states, where many of those Christian communities reside? And I'll have to take the answer in writing. And Mr. Chairman, with your... Oh no, let's gbọ́ yẹn o, ẹjẹ́ kó lọ́dọ̀ ẹjẹ́ dé ọ̀dọ̀ arábìnrin kan náà àgbàlagbà tí ẹ̀ lárábìnrin ta fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀ níbi tó náà ti ń sọ̀rọ̀. In fact orí mi wú gan, ó ní àwọn Nàìjíríà ṣoríire gan láàrin gbogbo àwọn tó ń immigrate wá sí ìlú àwọn wípé kí ló wá rọ́ọ̀lù wọn. Ó ní ó ń jọ bí ẹni pé nǹkan méjì lòun rí òun tòun, ó ló ń jọ bí ẹni wípé ààrẹ Tinubu ó mọ̀ sí ìpànìyàn Nàìjíríà tàbí kó kàn mọ̀ kó mọ̀ wòran pé àti pé kò dá sí o àti pé ó ń wòran o wípé ó mọ̀ sí náà nìjẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àgbẹ̀rọ̀ lẹ́nu ẹ̀, inú mi dùn sí ìyá yìí. Oh, thank you for your question. I think that Nigeria wants and needs the United States. And I think that many Nigerians have come to this country and continue to come to this country for education, for investment reasons, or to live. And they are among our most successful, if not the most successful immigrant group. So I think that they have a lot to gain, and they know that from a relationship with the United States. I think I'm encouraged that the Nigerian government has an extremely high-level delegation over here talking to the Trump administration about how to improve relations. Case for Nigeria's CPC designation last March. Thankfully, President Trump listened. And he made his decision based on two criteria. One, under the International Religious Freedom Act, that these were severe violations of religious freedom, and that the government of Nigeria, President Tinubu, was either actively engaged or tolerating these violations. Those are the criteria of the IRF Act. Abẹ́rí pé nǹkan kẹsẹ̀ ràgó wọn ní nínú kó jẹ́ pààrẹ Tinubu wọ́n mọ̀ọ́mọ̀ wòran wọ́n ń tọlọrẹ́ẹ̀tì ẹ̀ pé kó ṣẹlẹ̀ ẹ pa wọ́n tàbí kó jẹ́ wípé wọ́n lọ́wọ́ ń bẹ̀ pé wọ́n mọ̀ sí yẹn àwọn ò ní gbà àwọn ò ní gbọ́. Ṣùgbọ́n wọ́n wà lenient díẹ̀ torí oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ kọ́kọ́ try Nàìjíríà, wọ́n fẹ́ bọ́n lájọṣepọ̀ náà wípé ó dáa ẹjẹ́ á fi try yín wò. Kì í ṣe pọ́n náà ò gbọ́n, kì í ṣe pọ́n náà ò rántí ọjọ́ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú Boko Haram àti àwọn ọmọ ogun Amẹ́ríkà tán wá ń gbà náà tán fẹ́ rè é gba àwọn Chibok girls sílẹ̀. Wọ́n rántí òun ló wá dífá fún bí tá à ń lọ ní ìsìn torí wọ́n fẹ́ fòkò kan pẹ̀yẹ méjì ní oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ plead fún arákùnrin tí Fúlàní herdsmen fẹ́ lọ pa. Abẹ́rẹ́ borúkọ Fúlàní ṣe bàjẹ́ káàkiri àgbáyé bóyá torí ẹ̀ lára ṣe ń kan wọ́n báyìí wọ́n ń foró yaró gidi ni àgékù ejò ní wọ́n sọ̀rọ̀ bí àgbọ́n. Ṣùgbọ́n inú wa ti ẹ̀dùn wípé gbogbo àgbáyé ti mọ tí ń ṣẹlẹ̀. Ẹ já wá wò ó bọ́n ṣe rọ gọ́ọ̀mẹ̀ntì wípé ẹni tẹ́ ẹ fi blasphemy law dájọ́ ọkú fún torí pé ó defend ara rẹ̀ ẹ túlẹ̀ o bóyá lẹ́yìn tán bá wá sọ ọ̀rọ̀ ìtàn tó bá rí bẹ́ẹ̀ tán gbà torí òun náà sọ pé òun mọ̀ pé kò ní easy láti rí kíní yẹn gbà lọ́wọ́ ìjọba ṣùgbọ́n tán bá lè ṣe á jẹ́ wípé a ti defend ara èèyàn yóò easy gan Nàìjíríà. Ẹ̀rù ó sì mọ̀ bá wọn ará bíi wípé àwọn kìrìsìtẹ́nì wọ́n ti rí èèyàn sábà. Wọ́n á sì mọ̀ wípé gbogbo mentality wípé wọ́n bá gbá ní etí ọ̀tún kọ́ tó ṣíṣí wọ́n á mọ̀ pé kò rí bẹ́ẹ̀ mọ̀. Wọ́n á mọ̀ wípé kìrìsìtẹ́nì náà wọ́n lẹ́ni lẹ́yìn, ẹ́mbásì lẹ́ni lẹ́yìn, ajá tó bá lẹ́ni lẹ́yìn jàre wọ́n ní yóò pọ̀ bọ̀
ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bó ṣe rọ ìjọba in anger Nàìjíríà. against Christians. But in any event, this seems to be something that, obviously, I'm not saying it's easy, but it is something that they should be doing, they should be looking at. And while I got just a couple seconds left, I would urge the Nigerian government to take a look at pardoning Sunday Jackson, who is an individual who was fighting for his own life, defending his life against one of these Fulani militants. That Fulani militant lost his life in that struggle, and now that person, Sunday Jackson, is facing the death penalty. Now, where's the justice in that? Where is the justice in that? And all these Fulani militants are breaking the law. They are breaking Nigerian law. And abẹ́rẹ́ pẹ́nu ti ń kọ́ àwọn Fúlàní gan báyìí orúkọ wọn ti bàjẹ́ káàkiri àgbáyé àwọn náà nìkan lo òkú kan fi pẹyẹ méjì ni pẹ̀lú pressure tán fún Nàìjíríà tán bá lè concede sàn lọ́wọ́ irú arákùnrin tí wọ́n ti dájọ́ kú fún nítorí pé ó defend ara rẹ̀ lọ́wọ́ Fúlàní tó fẹ́ pa á tí ó sì jẹ́ wípé Fúlàní gangan ló gbèrò kú sí i bó lẹ́sẹ̀ wá dájọ́ kú fún un blasphemy law lẹ́sìn lò òun náà sì ni àwọn ará bí ìkorò ojú sí wípé bó lẹ́sẹ̀ máa lo blasphemy law fún àwọn ọmọ Nàìjíríà lòdì sí àwọn Fúlàní táwọn gbọ́ pé wọ́n ń pa wọ́n pélé yóò lè ṣeé ṣe tán bá lè lo opportunity nínú gbogbo pressure tán fún Nàìjíríà náà kán fi tú arákùnrin ilẹ̀ wọn ni kò bá àdì rárá ẹ gbọ́ èmi náà fọwọ́ sí i. ó dẹ̀ káàbọ̀ padà náà lẹ́tí bẹ́ẹ̀ lára bí tán fẹnu kò sí wọ́n ní the US Nigeria to form task force on Christian persecution allegation State Department official yálò ń fara mọ́ wípé ìyẹn ó tiẹ̀ dá ìbẹ̀rù sí wọn lọ́kàn wípé ṣùgbọ́n kán mọ́ yọ orúkọ wọn kúrò nínú ìwé CPC o pé ó dìgbà tí wọ́n bá rí dájú wípé Nàìjíríà ṣe kíni wọ́n dúró tìrì wọ́n dìde láti gbèjà àwọn aráàlú pé wọ́n bẹ̀rù kí n tó ṣẹlẹ̀ ní Sudan mọ́ ṣẹlẹ̀ pé ọwọ́ ara wọn náà fi ń fàjọ ọ̀lọ̀ wọ́n ní ìdí ìrànlọ́wọ́ gbogbo wọn fẹnu kò sí báyìí pé Nàìjíríà ní ìdí ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n jẹ́ kó tún yé gbogbo bá ṣe fà sọ́tún sósì wọ́n tún fìdí ẹ̀ múlẹ̀ wípé Kìrìsìtẹ́nì nìkan kọ́ náà ń pa mú ní Trump náà sọ bẹ́ẹ̀ wọn ará bí ìlú kan fẹ́ mọ́ lo diplomacy àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ní ìsìn wọn náà ti gbà láìpẹ́ ní ìdí ìrànlọ́wọ́ wọ́n sì ti gbà wípé Trump ó correct wọ́n sì ti gbà wípé wọ́n ti gbà pọ́n ní ìdí ìrànlọ́wọ́ ṣùgbọ́n wọ́n fẹ́ yí ọ̀rọ̀ wípé wọ́n ń pa Kìrìsìtẹ́nì dátà tán fún àwọn èèyàn kò ó ń dínkù sí iye tán pa wọ́n lọ túdí ara wọn síta mọ́ ní so ẹ mọ́ bẹ̀rù ẹ̀yin èèyàn mi ó ti fi díẹ̀ múlẹ̀ báyìí wípé wọ́n ní gbọ́wọ́ kúrò lórí ọ̀rọ̀ Nàìjíríà ṣùgbọ́n wọ́n fẹ́ bá Nàìjíríà ní àjọṣepọ̀ ṣùgbọ́n àwọn èèyàn wọ́n wọ̀nù wọn wípé ṣé ẹ sáàmọ́ tójú yín rí lọ́jọ́ sí nígbà ayé Jonathan tí ẹ bá ìjọba àti iléeṣẹ́ ológun Nàìjíríà ní ọ̀rọ̀ ọ̀dàkọ́ńkọ́ pé bójú bá yọjú kóhùn mọ́ yẹ̀ tóhùn rè yẹ̀ ń ta nígbà tẹ́ dé ọ̀dọ̀ àwọn Boko Haram tẹ́ fẹ́ lọ eliminate tẹ́ rí pé tẹ́ fẹ́ lọ fi eliminate wọ́n ti lo kíní gáàsì tán fi mọ́ protect gáàsì sí mú gáàsì lẹ́sìn fẹ́ lò tẹ́ fẹ́ fi mú wọn pé kán sùn lọ ọ̀run nígbà tọwọ́ ọmọdé mo ní ẹ ṣọ́ra yín o bẹ́ẹ̀ bá da nǹkan pọ̀ bẹ́ẹ̀ dòwò pọ̀ ẹ ti ṣeré ẹ mọ̀ ṣe mistake wọ́n wá sọ wọ́n ní the United States say it will partner with Nigeria government to develop a joint task force aimed at addressing allegations of Christian persecution in the country wọ́n náà fẹ́ gbé task force dìde wọ́n ló dáa àrètí yín Jonathan Pratt, a senior official at the U.S. State Department Bureau of African Affairs, disclosed this on Thursday while testifying at a congressional hearing held in Washington, D.C. Pratt said the move follows a directive from Secretary of State Marco Rubio èèyàn ti Trump náà ni lórí ọ̀rọ̀ yìí ṣé ẹ rí tèmi rí sọ̀rọ̀ yìí ni pé wọ́n kàn fẹ́ fi lè ṣe ẹ mọ̀ pé àpè yín o ẹ mọ̀ láàfin yín lọ́rọ̀ sọ ń tèmi o ń tèmi bílífù nìyẹn pé ẹ mọ̀ sọ pé Trump kàn dédé gbégbèsè ó kàn lọ sí kinní kan ó rè dá wọn mọ bá ṣe máa ṣe tán bá fẹ́ ẹ mọ̀ lọ Iraq ńgbà yẹn ó lè jẹ́ pé ogun gidi náà rè já ń bẹ̀ wọ́n kán rè mú Saddam Hussein àbí kí ló kọ ẹni tán mú gbà náà ṣe wọ́n lọ wọ́n sì mọ bá ṣe ẹ sì mọ̀ wípé tán bá ń sọ̀rọ̀ òṣèlú l'Amẹ́ríkà Democrat àti Republican wọ́n mojú ogun wọ́n mọ owó ogun wọ́n mọ̀ ń pa ogun ju Democrat lọ Democrat ní ìfẹ́ lọ kìíní ṣùgbọ́n kùrùkẹrẹ wọn Democrat gan-an ló wà lẹ́yìn gbogbo wàhálà
tẹ́ ẹ bá gbọ́ pé Amẹ́ríkà lọ́wọ́ ń bì kan wọ́n sì dáadáa ń bẹ̀ wọ́n ní ẹ̀rì iye ọwọ́ àwọn Democrat wọn o àwọn akọ́lá sọ bẹ́ẹ̀ bọ̀dà rẹ́mìrẹ́mì ṣé lóòótọ́ ni wọ́n ní early this week Nigeria sent a high-level delegation to the US to discuss the allegations after President Donald Trump redesignated Nigeria as a country of particular concern, CPC. The delegation is led by Nig Govt. Only Pratt told lawmakers that the Nigerian team is scheduled to meet with the State Department officials as well as officials from the Department of War following the Trump's instruction to prepare possible military action. Wọ́n ní ẹ má kó ọ̀rọ̀ Trump dànù o. Wọ́n ní Nig Govt, ọ̀gá ológun àti ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn míì ìtànjọ kọ̀wọ̀rìn àti Minister of Justice Abala Lerefe tó tún jẹ́ Attorney General wọ́n ní gbogbo wọn náà jọ máa ṣe ìpàdé pẹ̀lú Department of War l'Amẹ́ríkà. Ó sì ti hàn gbangba pé wọ́n náà nídìí ìrànlọ́wọ́ nígbà tó sì ti nídìí ìrànlọ́wọ́ ẹ̀mí ti State Secretary ẹ̀mí ti àwọn tó wà ní Department of War náà ó sì di dandan ìtumọ̀ ẹ̀ náà ni wípé ẹ ti mọ̀ sí ní ìsìn ẹ lè fẹ̀sùn kan ìjọba Amẹ́ríkà tàbí Trump mọ́ wípé wọ́n á fẹ́ invade yín àbí ọ̀fíṣíálì ẹ ti lọ ọbẹ̀ wọ́n sì ohun tó ń tí Trump ó ṣe wà nù rẹ̀ so kò sẹ́ excuse kò sẹ́ni tí ó blame Trump mọ́ ní ìsìn ó ṣe é ṣe kó jẹ́ ó dà kó nìna náà máa meet mo ní abalajọ tá a sì rí wọn ní Congress. Ó ní the strategy would be largely diplomatic pé diplomatic relationship ni yóò kún sọ́sọ́ jù nínú gbogbo wọn táwọn fẹ́ wọ̀nyí pé but ó máa ní security cooperation, policing, economic assistance and other support programs. This would span from security to policing to economy. We want to look at all of these tools and have a comprehensive strategy to get the best result possible. Wọ́n ní ẹmọ́ mi kan wọ́n ní tiyín làwọn ń ṣe o to get the best result. Pé kó wọ́n dàbí ẹni wípé àwọn fojú Nàìjíríà gbolẹ̀ àwọn ò fẹ́ dógun lẹ̀ ní orílẹ̀-èdè yín èyí tó wà nílẹ̀ náà fẹ́ bá yín kojú ṣùgbọ́n àwọn fẹ́ fún yín ní ààyè àwọn fẹ́ fún yín benefit of doubt. Mo ní ẹ má jẹ́ kán confuse yín o ìtọ́ wà ń ta àwọn congressman náà ò dákẹ́. Jacob Maji, Deputy Assistant Secretary in the State Department Bureau of Democracy, Human Rights and Labour, described the CPC designation as a conversation starter that is expected to increase engagement with Nigeria, noting that ultimately this is their responsibility. Lọ́rọ̀ kan wọ́n ní ẹ má retí task force yóò àwa àmọ́ bóyá àwọn ológun náà kò sí task force yóò ẹ má jẹ́ àmì kan ṣètìbọ̀ Ọlọ́run ló wà lójú iṣẹ́ Ọlọ́run ni ó jẹ́ orí báyìí ṣùgbọ́n èmi kàn ń rọ ìjọba Trump ní gbogbo ọ̀nà tó bá máa gbà nígbà tán ti rí wípé ìjọba Nàìjíríà náà wọ́n ti jọ lájọṣepọ̀ wọ́n ti jọ ní ìfọ̀rọ̀wérọ̀ ní ìsìn wọn ní bẹ̀rù mọ́ àwa àmọ́ gbọ́ àbọ̀ táwọn èèyàn wà fún wa bóyá wọ́n sọ wípé wọ́n ti yọ orúkọ wọn ni bóyá Trump ó fún wọn condition ni bóyá yóò sì dédé yọ orúkọ wọn kúrò ní CPC àmọ́ wò ṣùgbọ́n àwọn olórí ẹ̀sìn tọrọ ìkan ní Middle Belt wọn dákẹ́ o bẹ́ẹ̀ náà láti gbọ́ tán sọ wípé ẹrùbùbá ìkànnú àwọn prọfẹ̀tì wọn bẹ̀ tó tiẹ̀ tún jẹ́ Fúlàní wọn lòun náà ló ń fẹ́ ṣèwọ́de òun sì fi ń tó gbé yàrá ìpínlẹ̀ àwọn létí. People are losing their lives, family are being displaced and communities are living in fear. We are speaking out not for attention but for survival. This is about justice. Pé kẹ́ on the 29th of November ó ní òun máa jáde síta gbogbo eléyìí táwọn expect kẹ́ àwọn olórí gangan táwọn fojú wò lórí ọ̀rọ̀ ẹ̀sìn Nàìjíríà kan wọ́n ṣe lọ́jọ́ sí láyé ìgbà Jonathan ẹ̀rù ló ń bá wọn ní ìsìn ààrí kankan nù àti ẹ̀rù jìjì wọn débi pé ààrí wọn. Ó ní on the 29th November I will be out on the street of Jos to stand and speak against injustice, violence and silence, genocide in our nation. You can join too. Location under the Secretariat flyer. 9 a.m. prompt. Only black t-shirt or white with green. Ìyẹn kọ́lọ̀ ti Nàìjíríà pẹ̀lú scarf wẹ̀ ní kẹ́wọ̀ o. Ó ní we won't give up until freedom comes. Ó ní kì í ṣàtẹ̀ǹṣàn àwọn fi ń wá. A tó sì jẹ́ pé lálẹ́ àná máàárọ̀ iná wọ́n tún ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ iléèwé lọ. CNN náà ti gbé onímọ̀ wòye. Wọ́n ti ẹ̀ṣẹ̀ gbé tí wọ́n time tí wọ́n ń káròyìn CNN náà ti gbé. Wọ́n ní just in ìyẹn breaking news. Police in Nigeria's North Central
Niger State, reported that a group of armed bandits invaded a private Catholic school early on Friday, abducting an unknown number of students from their hostels amid widespread outrage over ongoing concerns about violence against Christians in the West African nation. Sí ọ̀rọ̀ wa mọ́ kò tí mọ́ sọ́ra rẹ̀ báyìí. Sí Trump ó sì dákẹ́ yọ́ mọ́ òwòrán báyìí náà. Kó náà jọ kó tètè gbé ìgbésẹ̀ torí ìgbésẹ̀ tó fẹ́ gbé ló fà táwọn ará bí ìtúnṣe ń lé fúrútùtè. Sọ́ọ̀sì náà wọ́n fẹ́ kọ́ ń dẹ̀ ní báyìí wọ́n dúró dè wọ́n challenge kó challenge ẹ̀ kó náà tètè ó gba àwọn Democrat kìíní tó ń sọ̀sọ̀kúsọ lẹ́nu yẹn àwa náà ti mọ̀ tẹ́lẹ̀ wípé bó lè yàn ó ṣe wà tó gbé adúró owó lẹ̀ fún Kamala tí ìṣòro wá dé tí àwọn ti Democrat náà ní wá rally round wọ́n sì jáde wá dínà ẹ̀ pé àwọn ògbówó lẹ̀ fún Kamala. Ẹ jẹ́ àkóńdé ẹ jẹ́ á lọ sí yóò níyànjú ẹ fọkàn balẹ̀ Ọlọ́run wà lórí ìtẹ́. Ẹ jẹ́ á lọ sí orí ìròyìn ti Kanu gbàgbó slata náà olórí ọ̀rọ̀ tí Nnamdi Kanu Yorùbá ti rógun báyìí lọ́wọ́ Ìgbò ìkórira èyí tí wàá lékè nǹkan ó gbọ́ rẹ̀gẹ̀jigẹ̀ sí lọ́kàn wọn Awólọ́wọ̀ lọ́tà wọn nígbà Biafra àkọ́kọ́ báyìí Tinubu ó ti kàn wọ́n léwu ó ti kàn wọ́n léwu báyìí lẹ́lẹ́kejì ṣé wọ́n rán Yorùbá sáwọn ni ọ̀rọ̀ tán sọ nìyẹn wọ́n ní adájọ́ tó dájọ́ náà pé Yorùbá ni agbẹjọ́rò ìjọba náà Yorùbá ni ṣé ẹ ti wá rí i pé kò lè sí unity báyìí yóò ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu agbẹjọ́rò ìjọba níbi tó ti sọ wípé èèyàn kan sọ létí òun nínú ilé ẹjọ́ nígbà tó ń dájọ́ Kanu wípé Yorùbá náà fi dájọ́ Kanu Yorùbá sì ni bàbá yìí náà wọ́n kọlà báyìí ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn bá para rẹ̀ ká tẹ̀ iwájú. I know that political insinuations or perspective will be put into this matter. I was in court in there when somebody was saying, oh, Yoruba, oh, Hausa, oh, Igbo. We are all Nigerians. We must love one another. We must not compromise the security of the country on the basis of those primordial sentiments. So I congratulate Nigeria today for seeing the end of this, and let it be a warning to those who may think they are bigger than Nigeria. Of us, the law is bigger than every one of us, and the law will take its course to deal with miscreants, to deal with terrorists, to deal with criminals. You know, all of us are victims when we keep quiet. All of us are victims when we don't do what we ought to do. Ẹ jẹ́ kó lọ́dọ̀ àwọn ibi tá a fẹ́ lò náà níbi tó ti sọ̀rọ̀ Yorùbá kì í ṣe gbogbo story tán sọ yìí. Ó dẹ̀ káàbọ̀ padà náà lẹ́sìn gbọ́n yẹn o ṣùgbọ́n àyà ní ọ̀gá mi. Ó náà wọn Ìgbò tètè máa ń gbàgbé nǹkan pé ṣe bí Nàìjíríà yìí náà làwọn gómìnà wọn kan ti jáde pé àwọn ti bá ààrẹ sọ̀rọ̀ pé kí wọ́n fi ilé ẹjọ́ sílẹ̀ kó kọ́kọ́ dájọ́ náà pé lẹ́yìn náà ẹ̀rí ń tààrí ó ṣe pé púpọ̀ nù wọn ò fẹ́ kòkòrò Kanu dénú pé púpọ̀ nù wọn èèrà wọn ò fẹ́ kòkòrò Kanu dénú pé ìdí kó lè bàjẹ́ náà wà ẹ jẹ́ agbá tó tónu agbẹjọ́rò Nnamdi Kanu náà nítorí EndSARS náà sì fi Kanu sẹ́wọ̀n pé ọ̀rọ̀ lásán ni Kanu sọ o ọ̀rọ̀ ni àwọn tó ń gbébọn wọn mú wọn o ẹ jẹ́ agbọ́ bó sì sọ bàbá paradì ká tẹ̀ wájú. First of all, this is a classic case of someone being convicted solely on words he had uttered from elsewhere, not even from Nigerian soil. For instance, the judge reeled out what was purported to be broadcasts made by Nnamdi Kanu from his location in the UK during the EndSARS protest. And the judge relied or pivoted on that as one of the bases upon which he granted the conviction. But guess what? A lot of people died during the EndSARS. A lot of them were innocent citizens. Notably, a lot were massacred at Lekki Toll Gate. And the EndSARS report from Lagos State, mainly, and from Abia State, never indicted Mazi Nnamdi Kanu or any member of IPOB or anything IPOB. But you see, the judge just went too far in extrapolating that EndSARS incident and blaming it solely on Mazi Nnamdi Kanu and not on any overt act, any physical act that he committed on the soil of Nigeria, but solely on speeches or broadcasts he made or utterances he might have made from his location in the UK. So that one is number one. Number two is that the judge also made references to utterances Mazi Nnamdi Kanu made in the United States as far back as 2014, before the World Igbo Congress event. That was 9 years ago. And then, just a statement that one could say was mere puffery. We need guns, we need this and all that. And then suddenly, all of a sudden, 9 years later, you said
he now grounded a conviction on the claim that that statement led to the death of someone in Nigeria. You see, they have thousands of IPOB or so-called IPOB, alleged IPOB members in detention, and none came forward. They never extracted any confession, which was tendered in court, linking Nnamdi Kanu's utterances of speeches or broadcasts to any actual violence or crime or act of terrorism in Nigeria. None whatsoever. Okay. Well, I want to start by commending the people of Southeast, the Igbo people, for listening to us yesterday. We are calling inside the court, calling from courts, chatting that nobody should take laws into their hands because 80%, if not 90% of the people of Southeast, the Igbos, they are with Mazi Nnamdi Kanu. They know that Mazi Nnamdi Kanu is not a criminal, is not a terrorist. I want to commend them. That one is on that. Then secondly, Dr. Bat, you said that you know all that transpired yesterday. I beg to disagree. You don't know all that transpired yesterday because what you people, just like Vimbai commended the judiciary for allowing to stream the judgment live. Now you ask yourself, what stopped the judiciary from streaming the trial live so that people will understand what happened? But that one is a different problem. Just a moment. I didn't say that I know what transpired. I was not in the court. When did I say I know all that transpired yesterday? Okay. I just asked you to react to what happened yesterday. I didn't say so. Okay, sorry. Yeah. Okay, sorry. I was not in open court. Sorry, I would have known. I withdraw it. Yeah. Okay, sir. Okay, sir. Sorry, sir. Now, I also want to call all well-meaning Nigerians to join hands into this matter so that the Court of Appeal will set aside this judgment. Dr. But I want to tell you that as at yesterday, when the judgment was given, there in America, where our delegates were facing the U.S. Congress, one of the congressmen now raised this issue. He narrated the kind of injustice Mazi Nnamdi Kanu have suffered in the hands of Nigeria, as if the man is a Nigerian. So most of the times when we are talking, these people get information more than you. Let me just start by saying that Nnamdi Kanu has suffered the highest injustice any other person can suffer in the whole world, here in Nigeria, in his own country. One, he was enjoying his bail. Government, the prosecutor, who is prosecuting him, went to his house in Afaruku, unprovoked, and they 38 persons and left with 13 cops as we speak. As we are talking about, as a result of that, he lost the parents. Now, as if that one is not enough, Mazi Nnamdi Kanu ran away. And he posed affidavits from Israel. My Lord, I'm in Israel. Look at the circumstances that made me to run away. The affidavits who have it is in the court file. Please, if my Lord can guarantee my security, I will come back to face my trial. While that one was on, he was unlawfully brought back to Nigeria here. And the United Nations, through their special rapporteur, gave a decision saying that Mazi Nnamdi Kanu never is not a terrorist, Mazi Nnamdi Kanu never jumped bail, that as a matter of urgency, that Nigeria should release Mazi Nnamdi Kanu. They refused that judgment. Federal High Court in Umuahia look at all the whole matters we filed, and they said that Mazi Nnamdi Kanu should be released, and that federal government should pay Mazi Nnamdi Kanu 50 billion naira as we speak to you. The federal government has not complied with that judgment. The same thing applied to Enugu High Court and what have you. I'm not talking about that of Kenya. Coming back to Nigeria here, we continue with the trial. Then Court of Appeal unanimously discharged Mazi Nnamdi Kanu, and they said that no court should try Mazi Nnamdi Kanu. Federal government refused to comply with that order, and they kept Mazi Nnamdi Kanu unlawfully for 9 days before they now filed what they call a motion for stay in a criminal matter, the first in history. Now, when they filed the motion for stay, the matter gets to Supreme Court. Supreme Court, in looking at all these things, Supreme Court made an decision. One, that Mazi Nnamdi Kanu never jumped bail. That court ought not have revoked his bail, and they condemned the attitude of military, sending Operation Python dams in his house and massacred many people there. Right. And they directed the Federal High Court, let me finish, let me make this submission, and they referred the matter back to Federal High Court to continue with the trial, with the intention that the matter will continue with the Honorable Justice Binta Nyako's court. So when we get there, Binta Nyako now recused himself. The matter now gave back to Justice Omotosho. Mazi Nnamdi Kanu took a fresh plea. That plea Mazi Nnamdi Kanu took before Justice Binta Nyako is no longer effective. He now took a fresh plea in a fresh court, starting de novo. Okay, now that was where the issue of repeal law comes in. Ó rẹ̀ káàbọ̀ padà ọ̀nà lẹ́tí gbọ́ lẹ́nu agbẹjọ́rò ẹni tó yẹ kó jẹ́ agbẹjọ́rò rẹ̀ ṣùgbọ́n tí Kanu jáwèé fún àwọn kan tí ẹ̀ ń sọ wọ́n ní ká ló fààyè lẹ̀ kán ràn lọ́wọ́ ní kán bá gba ẹjọ́ rẹ̀ rò wọ́n ní ìbámọ́tò yìí wọ́n lè mọ́ fi sí life imprisonment bó jẹ́ pé ìkan náà àwọn ọmọ ẹgbẹ́ ISWAP gan tán mú lọ́rùn ọwọ́ wípé ara àwọn tí ń gbébọn tí ń ṣe gbogbo ẹ̀ tán pààyàn rè 20 years náà fóun bóun náà ṣe wá fún Kanu tẹ́ pọ́rọ̀ lásán ló fi ju àdó olóró lẹ̀ tán ṣe wá fún ní life imprisonment tán ṣe wá fún ní ẹ̀wọ̀n gbére. Wọ́n ní ìjọba ń lé fùrù tètè mọ́ Nnamdi Kanu tí wọ́n bá ṣe báyìí serious pẹ̀lú àwọn agbésùnmọ̀mí gangan tó ń gbébọn ọ̀rọ̀ lásán ní Nnamdi Kanu sọ tó fi rẹ́wọ̀n yìí o.
wọ́n ní tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí pé àwọn sponsor agbésùmọ̀mí gangan àwọn Gumi and Co kí ló dé tí wọn ò gbé wọn tíjọba ò mú wọn pé ìjọba gan-an ń fa káwọn èèyàn sọ̀rọ̀ wípé wọ́n sojú ṣáájú lórí ọ̀rọ̀ Nnamdi Kanu pé ó gbọ́ àwọn sponsor àwọn ará bíi kò sí èyí kankan tẹ́ ẹ mú ṣé ẹ̀wọ̀n gan ló yẹ kẹ́ ẹ mọ́ fi wọ́n sí ni ebi ẹjọ́ ọkú lẹ fẹ́ dá fún Nnamdi Kanu tẹ́lẹ̀ tẹ́ ẹ wá jáde tẹ́lẹ̀ have mercy on him náà ní lọ́wọ́ lóòótọ́ ṣùgbọ́n yìí gan ẹ di ẹrú ìkànnì wọn láwọn tó yẹ kẹ́ ẹ mú kọ́lẹ̀ mú wọn ní ẹ jẹ́ kí justification wà fún ẹjọ́ tẹ́ ẹ dá Kanu nítorí àwọn tó yẹ kẹ́ ẹ dá lẹ́jọ́ oró gan ẹ̀ fún wọn lánẹ́sìtì ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn analyst yìí. Of times Kanu did not comport himself, hence to even the point where he had to recuse his lawyers and became a lawyer to himself. But Emmanuel Anitoma, this is what I would say. Nnamdi Kanu's case shows that if the state is serious about handling any matter, it can so do. Now, whether it is rightly or wrongly, the fact that the state stayed on the issue since 2015 up until today, I'm asking the government to spread that kind of focused energy to other critical matters in this country. For instance, insecurity. If they could stay on a matter of one person up until now, and finally this is what we've seen, it means the state can handle issues if they really want to handle it. And so let's not be shying away from matters because probably it affects me or my brother or sister or somebody I know or have relationship with is enhanced in sort of, let's go all out to handle and that is why a lot of people have been calling that who are those sponsoring the issue of banditry in Nigeria? Exactly, we need to know because them. We've not they seen. Need to be brought to book and prosecuted. If Kanu is jailed for saying what he said and it borders on the charges of terrorism, then the boys who are carrying guns and having a free field day around the country, people actually are not then being handled by the government like we've seen Nnamdi Kanu's case now. Then it calls a lot of questions. It gives some level of legitimacy to the argument of some people saying that a faction of the country is marginalized. It's because we're seeing this kind of thing. I don't want us to put in cultural background to all of this. But that's what is out there. Okay. We need to see that level of energy as well. I understand. I understand. ọ̀rọ̀ gidi ni arákùnrin sọ o nítorí kò sí káwọn èèyàn mọ́ sọ̀rọ̀ ẹ̀kan ní sẹ́ńtímẹ́ǹtì ní kì í ṣe sẹ́ńtímẹ́ǹtì nígbà ò jẹ́ pé àwọn kan wà tó yẹ kán mú tán mú tán kábọ̀ mọ́ lọ́wọ́ ṣe bó ń ṣe amnesty táwọn yẹn ń kó ìbọn sára níbi ìpàdé alálàáfíà ọ̀ràn tán ń ṣe kiri lágbára o ṣùgbọ́n èmi náà ti sọ wípé ẹni tán bá fẹ́ sun tóun náà fi epo para déwájú wọn gbọ́n lẹ́tọ̀ọ́ mọ̀ wípé òfin tán ní òsì Nàìjíríà tí ò ṣiṣẹ́ fún àwọn cronies wọn àwọn tán ń rán níṣẹ́ bí iṣẹ́ ẹ̀dẹ́ tòrutòru yóò ṣiṣẹ́ fún ẹni tán fẹ́ sun epo tó náà fi fara yóò mú yá ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá ń gbọ́ lẹ́nu sọ̀rọ̀ ẹ̀ báyìí òun náà ló jẹ́ àmọ́ oní secretly ní o oníkẹ́ mọ́ sọ fún yẹn o ó ní wọ́n ti transfer Kanu lọ sí Sokoto ó náà fẹ́ mọ̀ fìyà jẹ ni láàrin àwọn Haúsá pé one of the most notorious prison pé bẹ́ẹ̀ náà gbé lọ o pé wọ́n ní táwọn amúdó ń kùjẹ́ èmi náà gbọ́ lẹ́nu adájọ́ yẹn wọ́n ní àwọn Ìgbò sọ̀bẹ̀ di nǹkan mi ṣùgbọ́n adájọ́ yẹn ò sọ bẹ́ẹ̀ o Sowore náà ló wá ń sọ ilé fún wa o bẹ́ẹ̀ náà la gbọ́ wọn ní Gumi náà ti sọ̀rọ̀ pé inú òun dùn bá ṣe dájọ́ ẹjọ́ gbére ẹ̀wọ̀n gbére fún Nnamdi Kanu mo ní kí ṣẹ̀bi rẹ̀ ṣẹ̀bi Gumi wá ni ó ga o. ṣé bí èròǹgbà burúkú tán ní fún aládìkún ọmọ aládìkún rèé tọ́lọ́hún ò gbà fún wọn. ó dé káàbọ̀ padà o ṣùgbọ́n látàná náà ti wá ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tá à ń sọ̀rọ̀ pé à ń sọ̀rọ̀ sí Kanu tó yẹ ká mọ̀ gbèjà rẹ̀ mo ní wọ́n ló dàbí ẹni wípé púpọ̀ nínú ọmọ Yorùbá tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu pé lẹ́yìn tí wọ́n dájọ́ fún un pé wọ́n ní Kanu ní lọ́wọ́ ó di ẹ̀rù àyá ní yàtọ̀ sí Sowore pé Sowore ọmọ Yorùbá náà ni wọ́n ní kì í sọ ọmọ Yorùbá lọ́dọ̀ tèmi o wọ́n ní Ondo State tó ti wá wọ́n ló ti súnmọ́ Delta ní àti Delta àtọmọ orí omi ní Ondo ọmọ Yorùbá náà ni wọ́n ní ilé ẹjọ́ sá ti dájọ́ Professor Doyin Yorùbá náà náà fẹnu sọ̀rọ̀ ẹ̀ wọ́n ní kò sí yàtọ̀ sí ohun táwọn ọmọ Yorùbá ń sọ o wọ́n ní ó sọ ibi tí Nnamdi Kanu ti get it wrong àìgbọràn agídí ìgbéraga wọ́n ló wà lára rẹ̀ mo ní kì í sára rẹ̀ nìkan ó wà lára gbogbo wọn lẹ̀ Ìgbò ni ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí bàbá dé ká wá lọ sọ́dọ̀ àwọn ọmọ Ìgbò náà torí àní gbọ́rọ̀ lẹ́nu ọmọ Yorùbá nìkan ká má sọ pé a tún sojú ṣáájú. If you recall, Nnamdi Kanu did not call any evidence. So if he doesn't call an evidence, there will be no need for him to file or argue a final written address. So there was nothing wrong with that procedure. I think all along he had an erroneous belief that he's been tried under a repealed law. And I don't think he was listening to his lawyers at any point. Because if I must say, he had one of the best legal teams anyone can have who have handled similar cases in the past.
And if you recall, he also made a 360-degree turnaround to say that he wants the court to expunge the plea earlier took, wherein he pleaded not guilty to the charges for which he was brought to court, despite the fact that his lawyers were present in court when the plea was taken. I think he also believed that by the decisions of the Supreme Court and the Court of Appeal, earlier in a case he filed against the federal government, that no court in Nigeria is precluded from trying him. I think those were the illusions that he had, and those are the things that really confused him in the course of trial. I think so, because the judge is a very matured person. He didn't allow the behavior in court to any way affect his demeanor, and the judge really handed down that decision in accordance with the law. I think the next option applicable and available to him now would be to appeal that decision. And he can also explore the prerogative of mercy option by allowing the president to pardon him. I think the issue of political option cannot be foreclosed at this point. Ó dẹ káàbọ̀ padà ó sùn ọgbà náà la mọ̀ wípé wọ́n ń play script ni Tinubu tó ń bú iná orí tébù rẹ̀ náà ni gbogbo ẹ̀ padà sí báyìí ẹ̀bẹ̀ náà wá ń bẹ̀ báyìí wọ́n ti ń bẹ̀bẹ̀ pé kí Tinubu jọ kó jèbù rẹ̀ awó olùbẹ̀bẹ̀ mo ló da ẹ bá wọn fi mayonnaise sí o kó lè dùn lẹ́nu wọn ìbúrẹ́ ìdùn o wọ́n ní sí oúnjẹ lè bùrẹ́ ni èmi wọ́n ń ṣeré tèmi ẹ já wa lọ sọ́dọ̀ Cubana chief priest mọ̀ dáadáa tóun àti Davido máa ń ṣe wọléwọ̀de wọ́n ló sọ̀rọ̀ ó kọ lẹ́tà sáàrẹ̀ olódò ẹjẹ́ ń kà á ó ní as long as Nnamdi Kanu remains in jail ó ní you cannot and will never mo ní ṣe lẹ́tà ìbẹ̀sì rèé àbòndúnkòkò máa rẹ̀ you will never get up to 10,000 votes in the southeast ní gbogbo ilẹ̀ Igbo ó láàrẹ Tinubu ó ní kọ́mọ̀ jẹ́ kẹ́nibọ̀dì tán gbogbo àwọn olóṣèlú tán rọ̀gbà yẹn ká ó ní kò lè gẹ́ẹ̀tì tó 10,000 ó ní 2027 ó ní I will not lie to you papa ó pe ààrẹ Tinubu papa as a friend of your government I have no reason to whitewash you ó ní Nnamdi Kanu is the supreme leader of Southeast. His detention has caused us so much setback and I'm so surprised that all your useless ministers from Southeast can't even tell you the truth because they are all cowards. Ololenia, none of them has capacity and can do anything to make the people love and respect you. As for governors, they will all disappoint you because what will they tell us? Absolutely nothing. Only Nnamdi Kanu release can save you. Wípé gbogbo àwọn tó gbójú okùn lé òjá yáda gbogbo àwọn gómìnà àti mínísítà tó yí ààrẹ Tinubu ká ààrẹ Tinubu ní báwí o wípé wọ́n ń tàn yín ní ẹnu dídùn wọn pé wọ́n lè dìbò fún yín láyé pé ẹ mọ́ tanra yín mi náà wò bí ẹgbẹ́ APC ti jákulẹ̀ ní Anambra ìdìbò Anambra lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n sì jákulẹ̀ ó ní wọ́n lè save yín ó bẹ́ẹ̀ náà ló tún táàgì Ṣèyí Tinubu tó jọrẹ̀ rẹ̀ ó ní all those people on that table with you at Deborah Hotel the other day are just bags of deceit including me ó lóun tán ọ ní o wọ́n náà jọ wà ń bẹ̀ ní o they can't do anything for you they can't even go to their hometowns because of Nnamdi Kanu detention pé wọ́n lè lọlé torí àwọn aráàlú wọ́n ń dúró dè wọ́n pé wọ́n ti bà Ẹ̀dẹ̀ jẹ́ nígbà tán lọ Ẹ̀dẹ̀ wọ́n lè padà sí Ẹ̀dẹ̀ torí ọ̀rọ̀ Kanu pé wọ́n mọ gbogbo wọn pátápátá tán fi ọ̀rọ̀ Kanu ṣòṣèlú including òun fúnra àwọn mo rò pé Ṣèyí Tinubu náà ń bá gbogbo orin tí ń rìn kiri kí bàbá rẹ̀ lè wọlé ní ilẹ̀ Haúsá ní ilẹ̀ Ìgbò ni ó ní kó má jẹ́ kí wọ́n tàn òun pé òun wà lára àwọn táwọn jọ jókòó lọ́jọ́ náà páwọn ń tàn ọ́ ní wo àti bàbá rẹ̀ ẹnu bí àwọn ọmọ Ìgbò gan pẹ̀lú wọn sì release Kanu ó ní they only want land from you to develop and sell you know me I don't need anything from you villa na hotel na few more days you check out time go reach and only Nnamdi Kanu can guarantee your real vote from Southeast. Look out for Governor Alex Oti. He can convince people genuinely. Also, I was surprised to read Alex Oti wà lẹ́yìn Kanu. Only I was surprised when you missed his invitation to commission his project in Abia where Nnamdi Kanu is from. Asiwaju sent the incompetent minister a failure and betrayal of Southeast ìyẹn minister tí mo ṣe lẹ́kiri tí mo gbalẹ̀ kiri a man who has done nothing for us to worsen it. The weak deputy speaker won't stop attacking our own favorite Governor Oti.
Only to my father, he hope Uzodinma, you have done well, but you will be a complete loser if you don't get Nnamdi Kanu out. Your legacy will be swept under the carpet if you don't get it right. I believe your tactics, but with Nnamdi Kanu sentence, I'm weak. His detention has messed up all our achievements. Please, Governor General, do it, Papa. Help our Asiwaju well. Without Nnamdi Kanu outside, everything shall fall into pieces. Asiwaju gave me access to the villa, gave me my first presidential handshake. I will never forget. Talk more of watching him fail. Appeal this judgment and get it right, or get ready to check out of the villa come 2027. Bó ṣe ń dọ́gbọ́n bẹ̀bẹ̀ náà ló ń dọ́gbọ́n fohùn lẹ̀. Ó ní South East belong to Nnamdi Kanu. This is the words of God. Play with it at your own risk. Ó ga o kẹ́ẹ̀bá mọ̀ wípé Ogbeni tí sì ń sọ̀rọ̀ iná olówó ara olówó wọn ni. Mo sì mọ̀ pé bí kan náà wọ́n bá ṣe sọ̀rọ̀ báyìí ọ̀pọ̀lọpọ̀ wọn mentality wọn ló fi sọ̀rọ̀. Ó dùn wọn gan. Ṣùgbọ́n àwọn olórí wọn kan náà sì ń sọ fún wọn wípé tactics ni. Àwa náà sì ń rò bẹ́ẹ̀ wípé ààrẹ olódòdó ó tó túlẹ̀. The best opportunity fáàrẹ olódòdó ẹnu lóòótọ́. Politically o, wọ́n bá fẹ́ play politics. The best opportunity. Timing ni wàá mọ̀. Bóyá ń dúró de 2026 ni tán bá máa bẹ̀rẹ̀ kìíní wọn kàn túlẹ̀ ní nínú àwọn ará Ìgbò àwọn ará mi ó bá dùn kìíní kan kìíní kó yẹ dìbò fún kó sábà tiẹ̀ lọ ṣùgbọ́n ó dọ́gbọ́n sọ̀rọ̀ sí ó sì sọ ó ní Aso Rock tẹ̀ ń wù ó ní hòtẹ́ẹ̀lì ni wọ́n check in ní fọ́dún 4 wọ́n á tún tó check out tán bá wá fẹ́ remain bẹ́ẹ̀ fún another ọdún 4 ó ní kan tún Nnamdi Kanu lẹ̀ o ó dáa àti ẹ̀dùpẹ́ òun ò mẹ́nu lé ọ̀rọ̀ ti Yorùbá àní rí jù báyìí lọ nínú gbogbo ìròyìn tòní ìwọ̀n bá tá a fẹ́ lójú bí tá a fẹ́ lójú dé yìí àdúrà ni ẹja mọ́ gbà ó lórí ọ̀rọ̀ ti Amẹ́ríkà bó bá sì jẹ́ pé Ọlọ́run náà ló wà ń díẹ̀ tó kàn fẹ́ fi dá kinní lẹ̀ tó kàn fẹ́ fi jẹ́ kí gbogbo ayé rí àṣírí Nàìjíríà ayé ti rí ṣùgbọ́n bó láti dẹ́kun ọ̀rọ̀ yìí báyìí nítorí àwọn ọmọ Haúsá wèrè tàn kó wáyé àwọn ọmọ Fúlàní àwọn mìlítì àwọn èyí àwọn Boko Haram àwọn agbésùnmọ̀mí àwọn nǹkan àlùmọ́nì wọn torí wọn ní nǹkan àlùmọ́nì mi lójú tèmi nǹkan àlùmọ́nì wọn náà rí tó lásìkò gòjà torí ọwọ́ wọn lè lára wa ọwọ́ wọn lè ẹ fi ìran Yorùbá lẹ̀ ẹ mọ́ jà sọ̀rọ̀ níbẹ̀ disappointment ilé nu èyí tó sọ̀rọ̀ nù wọ́n sọ̀rọ̀ lòdì èyí tí ò sọ̀rọ̀ náà ó ń wòran àwọn olórí ẹ̀sìn náà tó dọ́gbọ́n sọ̀rọ̀ diplomacy ni gbogbo wọn ń lò ìmí ìrè ń gbàdúrà àdúrà ní ẹjẹ́ wọn ṣé gbogbo nǹkan làdúrà ni bí wọn bá gbàdúrà tán kò ní mọ́ retí ọjọ́ òmùṣẹ tí ó sì ṣiṣẹ́ tọ̀ tí ó jáde tí ó múra pé ọjọ́ oore òun ti dé tí ó jáde tí ó múra pé ọjọ́ oore òun ti dé bó sáńgẹ́lì gan ní gbé èsì àdúrà wà bọ̀ ó múradé ọkọ ìyàwó fẹ́rẹ́ dèwúdà ní rí jù báyìí lọ́nù ìròyìn tòní bí abala ń bára ìbá wà àyà òjì àmọ́ èmi ti ń dábìrì torí inú ń bí mi díẹ̀ lórí ọ̀rọ̀ yẹn ọlọ́njọ́ kọ́rọ̀ ìníyànjú torí tí opportunity bá fò Nàìjíríà rù ó dà á fi pàdé lọ́la bínú yín bá yọ ẹ bá ń pẹ́ fáwọn olólùfẹ́ wa ẹ bá ń kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section. God bless you. I see you in Abala. Ẹ jẹ́ àjọ pàdé ní Abala Ẹ̀ńbára yìí. Bá àyàbára yìí fún wa ni o. Bí ròyìn bá wà ń bẹ àmọ́. Ọ̀gá mi ti bínú ó dánú Abala Ẹ̀ńbára yìí lónìí. Ẹ jẹ́ ń fi yín lẹ̀ pẹ̀lú Minister of Information. Gbogbo ọ̀rọ̀ tó sọ níbi tó ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ gbogbo gúlégúlé wọn gbogbo fùrùtètè tán lé tẹ́lẹ̀ wọn pa Kìrìsìtẹ́nì wọn ṣe kinní kan ó ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ o. Ó láwọn ò sọ bẹ́ẹ̀ ó níjọba ò sọ pé wọn tàgẹ́ẹ̀tì Kìrìsìtẹ́nì. Ó ní ìjọba ò sọ pé wọn pa Kìrìsìtẹ́nì ó ní ṣùgbọ́n kán mọ̀ wá gbèjà Kìrìsìtẹ́nì nìkan mo ní arógo láì wọ̀sẹ̀lẹ̀ tẹ́ ẹ bá rí ṣe bó ṣe fi ọ̀pá pọ̀ lọ́pọ̀ lọ́fun tó fi ń tò wọ́n béèrè list àwọn sponsor tán ní àwọn náà sponsor Boko Haram àtàwọn agbésùnmọ̀mí ṣé ìjọba tó lọ Buhari ṣó mú list lọ sọ́run ni ṣé ò mú list lẹ́yìn lọ́wọ́ ni ṣé bí ìjọba APC náà ni wọ́n ní ẹ kò easy bá ṣe ń wò yẹn pé it's not simplistic kìkìkìkì mo ní ẹ ń ṣe èrè mo lẹ́ ń ṣe èrè ó dà ẹ jẹ́ àjọgbọ́ o. Who carry these orders? You see, we have lived side by side, Muslims and Christians in this country. There are always religious tensions. We're not denying that. We've acknowledged that these tensions
do exist. But we're very careful, and this narrative of pushing this as an attempt by one ethnic group or one religion to lord it over the other, by exterminating the other religion, is what the government flatly, rejects. We reject that characterization. There's no way government will, on its own. It's even not practicable. It's not possible. Nigeria, our country, our constitution guarantees, freedom of faith for everyone to practice. Ẹgbọ́n wọn ní bí wọ́n bá ṣe rere ara kì í àyà ọ ṣé wọ́n ní wọ́n fẹ́ exterminate other religion ni ṣé wọ́n ní wọ́n fẹ́ exterminate Muslim ní Islam ṣé báwọn jihadis yẹn ni wọ́n pọn wọ́n tẹnu mọ́ láti so ẹ̀rù ń bá wọn ọwọ́ wọn ò mọ́. The Trump government did not just wake up all by itself and realize that there is an alleged or claim of Christian genocide in Nigeria. There are those who feel directly, who feels that this is happening to them. And they say, he who wears the shoes nowhere it pinches the most. So if a group of people say, we're being targeted, and I've had a former SGF on this program who says, there is a direct target at Christians in this country. How do you dispel it? What are the figures that you have? What are the facts to that narrative? What can you tell us differently from the voices of those who said, my brother, my sister, my church member, my uncle, my auntie, in their hundreds? What do you have to say to counter that narrative if there are facts to it? Again, let me say, government has never denied that people have not been targeted or people have not been killed. We've never denied that. And we know that people have... You recall that the president was single water when the issue of the Benue State... ṣé iná ti gbọ́n tó sọ òun náà nìyẹn o àbẹ́mi nìkan mo gbọ́ ó ní àwọn ìgbà kan sọ wípé wọn pa Kristẹni àwọn ò sọ pé wọn target wọn. Never saying that people are not being killed, Christians are not being killed. The government would never say that, of course. I mean, we're seeing what is happening. I mean, how do you deny that? But the point that is being made is that characterizing this as an attempt to exterminate one particular religion, being done by worshippers of the other religion. We do have people from, the Muslims, I mean, who claim to be Muslims, who are also... Ṣé iná ti wá rí báyìí wípé kò sí olùgbàlà fún Nàìjíríà tó láwọn ń ṣiṣẹ́ takuntakun láti gbà yín ńlá nìyẹn o. Amẹ́ríkà ò sì sọ wípé àwọn ń bọ̀ wá bá mùsùlùmí láyéláyé. Wọ́n sọ wípé àwọn ń bọ̀ wá dáná yá mùsùlùmí. Wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ̀rù ló ń bà wọ́n. Wọ́n sì ní ẹni ò bá jẹ gbì kò ní kú gbì. Ẹ̀nà jẹ gbì wọ́n mọ̀ sí ọwọ́ wọn. Wọ́n sì mọ̀ pé ẹni tó lóun ń bọ̀ tó ń lérí mọ́ wọn pé òun bọ̀ yìí. Ó ní intelligence, ó ní àṣírí àwọn lọ́wọ́. Abẹ́ẹ̀rí Abala Lerefe ni ẹ ti asáré gbàgbé. Wọ́n sì kó sójà ńlẹ̀ láago 3:45 wọ́n sì wọ́n rè dáná ya wọn. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ àlùfàṣẹ́nu rẹ̀ síwájú sí torí wọ́n fẹ́ mọ yí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí wọ́n fẹ́ mọ yí mọ́ Trump lẹ́sẹ̀ pé láti ìgbà tó ti sọ̀rọ̀ ni àwọn arábí tó ti ń dáná ya wọn. Wọ́n fèèlì o ẹ mọ̀ kí ọmọ fèèlì kó wá délé kó wá mọ̀ ní kì í sóun nìkan ló ń fèèlì gbogbo àwọn ọmọ kíláàsì ló fèèlì bọ́rọ̀ gọ́ọ̀mẹ̀ntì yìí ṣe rí nìyẹn. People in their mosques chanting Allahu Akbar, going to the mosque early morning. These people are praying, and they're Muslims. So why are you also killing them? Now, if you go to Benue State, for example, and you go to Plateau State, chances are that because in Benue you have predominantly you have more Christians in those areas where this has occurred. And historically there's always been this tension. So what we are saying is that it's a combination. The drivers to this conflict, are not just one. There are many drivers. We have religion part of it. We have the economics part of it. Ẹ jọ̀ọ́ ẹ tún bá ń ṣàdúrà fẹ́ tó ṣe fóònù àti íńtánẹ́ẹ̀tì lẹ́ẹ̀kan sí tó ṣe kámẹ́rà. Ṣé rí pé ibi tó ti parọ́ náà ti wá ń kò tiẹ̀ tí ì pẹ́ rárá. N rò pé itọ́ ta túlẹ̀ ti gbẹ. Ẹni deny ẹ̀. Kí ló wá dé? Tẹ́ ẹ̀ sọ fún Amẹ́ríkà nígbà yẹn wípé Amẹ́ríkà ẹ̀wá ó tiẹ̀ da Kristẹni tó wá bá yín òótọ́ náà sọ o. Àbí wọ́n ti láwọn ò deny ẹ̀. Túmọ̀ ń sọ náà ni wípé Kristẹni tó náà ń pa wọn òótọ́ náà sọ ṣùgbọ́n àwọn ò fẹ́ gbà wọ́n sọ pé kì í ṣe genocide o ṣùgbọ́n àwọn ò ní gbà pé wọ́n rò pé kán máa pe mùsùlùmí lórúkọ ìjà tí mínísítà yín wá jàre lórí àgbàgbé pé wọ́n fẹ́ exterminate ẹ̀sìn kejì ìyẹn ti mùsùlùmí wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ bò níṣẹ̀ṣe àwọn minority t'Amẹ́ríkà fúnra wọn tí ì ṣe aláṣẹ ìlú yín tán mẹ́nubà wípé àwọn tán fẹ́ wá gbèjà nìyẹn bóyá k'Amẹ́ríkà náà sì tún script kọ bóyá tó ń dùn wọ́n nìyẹn wípé we are coming to protect the Christians, the Muslims and the minority bóyá yóò tẹ́ wọn lọ́rùn torí tí ń dẹ́rù bá àwọn òye mi. We have the social, we have the ethnic, we have common criminality. Where this government is being accused of complicity is what it is doing. Poor, reactive, and not enough.
Let me say this. It is very easy. Does this government feel guilty in that regard? No, it doesn't. That you are not doing enough? No, that you are complicit by keeping quiet or looking away? And that there are a particular ethnic and group of people. How difficult is it to identify those who are innocent Nigerians? Well, it's sometimes difficult. You remember that this is not a conventional warfare. These people come into where there is a large concentration. In some cases, some soft targets. They come to areas where, people are largely unarmed and they perpetrate this crime and then they run away. But in most cases, they have been apprehended. I think sometimes we forget about some of the successes that we have recorded in the fight against these, bandits, criminals, and some of these jihadists. We've had a lot of progress in that direction. From May of 2023 to date, over 13,500 of these criminals, these are figures from the security agencies, have been neutralized or taken out of our society. 13,500. Over 17,000 of them have been apprehended. Many of them, even as we speak today, some of them have had their days in court. Some of them have been sentenced. Last week, the masterminds of the crisis that we've had in the past, the conflict we've had, some of them have already been, Ansaru leaders that were abducted, internationally, wanted by the Americans, by everyone, through the coordination by our security agencies. These people have been apprehended. Sentences have been given. I think that we should recognize but that. But the past government says they have the list of terror funders, financiers in Nigeria. Did they pass the list to this government? Why is it difficult to release the list of those who are perpetrating? If the terrorists are being financed by a group of people, they say some of them are highly placed, they are politically exposed, and they're the one financing this. Why is this government keeping it, or you don't have the list? Let me say this. The government is a continuum. I mean, if remember that even the government that went before this one is an APC government. So it's not a question of having the list or not having the list. But it's not as simplistic as that. Investigations have to be conducted. People have to find out. In some cases, there are merits in what they say. In some others, I mean, you don't, because pronouncements have been made, you just say, okay, let me take you to the court direct. There must be sufficient investigation being carried out. Unfortunately, when you're fighting this kind of battle, it's not something that you just sort out within a day or two. And that is why all the time, we are calling on our partners within and outside this country. Let them partners understand the complexity and the diversity of the situation that we have. Ṣe rí gbà míì ó yẹ kí èèyàn méjì máa ṣe interview nírú situation báyìí. Ṣeun àwọn interview kan wà tó jẹ́ pé tí Ṣeun bá ń ṣe ó máa gbàgbé láti béèrè question according to bí ẹni yẹn bá ṣe kọ́kọ́ dáhùn question tó kọ́kọ́ béèrè. Ẹ wo bí arákùnrin ṣe dáhùn question bẹ́ẹ̀ nígbà tán béèrè list àwọn sponsor lọ́wọ́ ẹ̀. Kì í ṣe ìgbà Buhari nìkan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í sọ àṣírí àwọn onítàn sponsor Boko Haram. Ó ti pẹ́ o. Wọ́n àti ìrí kankan ṣe sí i. Ó wá sọ wípé gbogbo list yẹn náà ó láwọn kan wà meritorious, àwọn kan wà lè gbà wọ́n gbọ́, àwọn kan wà wọ́n merit kẹ́ ẹ gbà wọ́n gbọ́. Eléyìí tó wá merit kẹ́ ẹ gbà wọ́n gbọ́. Question tí mo expect pé kí ṣe ń bí nìyẹn. Àwọn tó merit eléyìí tí ẹ gbọ́dọ̀ tójú bọ̀ mélòó lẹ ti múnú àwọn sponsorship tó ń sponsor àwọn ará bíi lọ́pọ̀lọpọ̀ wọn náà agenda burúkú tán gbé dání rèé ó ń fẹ̀ lójú sí àwọn náà wora wọn ràn wọ́n sì mọ̀ọ́mọ̀ fẹ́ fi ṣe àwọn ọmọ Nàìjíríà ni wọ́n á sọ ní kò easy it's not that simple kí ni ò simple ìgbà mélòó náà fi ń ṣe investigation years upon years ẹja kò lọ́dọ̀ ẹ̀ ó ti tó bá ń ná ó ti tó bá ń kó mọ̀ múnú bí a ṣe ọ̀gá mi ẹkú ti bínú tẹ́lẹ̀ ó dá owó gbogbo ẹ̀yin ará ilé àyá ní kí yín o á fi pàdé lọ́la o bó bá dénú yín ẹ̀ bá wa pín ẹ mọ̀ sí bá wa kọ kọ́mẹ́ǹtì yín n ó bínú èmi àyá ni mò ń sọ̀rọ̀ n ó bínú sẹ́ni tó bá kọjú 5 lines lọ mo ń sí ẹni n ò lè bínú sí